Matundo, Amamadu, Matundo. Lode ya oni bakontun ko wasi oko matundo. Ote iko ni bosi. Ketunda wasi oko eru. Ote iko ni bosi. Momo alado, Matundo. I wanna baba e jati, I wanna buy ile Yoruba Matunde. Ote ati abushi won fe ko omo alade soko eru Matundo. Matundo, omo alado, Matunde. ote iko sheshe kontum omo alade soko eru. Ko sheshe, ote iko sheshe. I wanna die inu ile Matundo. I wanna labosi Matundo. Dembe hypocrisie, want to divere, want fe como ala de shoko eru. I wanna kotileta Matundo. What I Gbe si e ton fe fito no mo ala de wala e ko sheshe. Ile ti ko sheshe. One kora monjo ni me manji. One kora winjo ni dozi. One beta kwa mfani ele dumare tofu mdo ala de. Woni aye amuni sini a won fe malo. Wonda ebe Gbe sile wonda ebe abosi sile wonda ebe hote sile wonda ino hote sile. Alakale ti ele dumare fumo dupe oni tiri ami ola ni ombi woni uni onfo won lori. Oluwa ti se ise o bi ebinu juba ilo. Oluwa ti se ino alakale ti ele dumare to fonono alade iye ti se ode tunti busi imole ti de okun queen parada awon were ala se ti won ti ko ara wonjo won fe pano okun dron alade awon lofu won ko are wonjo won sheleya won ko ni kon she won bera bosi won wiwa odale lori omdo alade ele dumare ti you won lo omdo alade ti kuro ni oko eru indigenous Yoruba people ni wa Democratic Republic of the Yoruba ni luwa omdo alade dumare lo se yo Oluwa lo se yi o ti se yo adupe.
Oni ai amunisini awon fe malo ele iko sheshe. Wonda egbeke kosile. Wonda egbabo sisile. Wonda egbe ote sile. Wonda ino ote sile. Ele iko sheshe. Alakaleti ele dumare fon modu pe onitiri amiolani ondi woni nuni on fo won lori. Oru ati she ise o biye binu yuba ino. Oru ati she ino. Alakaleti ele dumare tofuna mo alade yenti sheshe. Ode tunti busi. Imole tire okunkon parada. Awon were ala shiti wontiko ara wonyo. Won fe pano go gondo alade. Ongolo fu wonko ara wonyo. Won shele a wonko nin kon she. Won be abosi won uiwa odale lori ondu alade. Ele dumare ti ju wonlo. Ondo alade ti kuro ni oko ero. Indigenous Yoruba people niwa. Democratic Republic of the Yoruba ni luwa. Ondo alade dumare lo shei yo. Luwa lo shei. Ochi shei yo. Adupe. Ochi shei yo. Adupe. Wo matunde o. Omno alade wo matunde o. Lote iya onyiba kontunko washi oko eru wo matunde o. Orte iko niboshi. Ketunta washi oko eru. Orte iko niboshi o. Wo matunde o. Omo alade wo matunde o. Awon oba yeje ati awon abaya ile. Yoruba wo matunde o. Won tun bere ati abushi won feko. Omo alade shioko eru. Wo matunde o. Won tunde omo alade. Lote iko sheshe kontu. Omo alade shioko eru. Ote iri kosheshi yo. Awon ota inu ile matunde yo. Won tunde. Awon alabosi matunde. Dembe hypocrisi yo. Yeah. Won tunti be. Won fe komo alade shioko eru. Awon akoti lelta matunde yo. Waja ebe keke sile. Moa. To all indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, concerning certain laws and regulations in DRY. Concerning the international community. 1. The international community already is aware that the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba have been delivered from the bondage, their darkness and the poverty of the no-nation arrangement called Nigeria. The international community are at this time only waiting for us indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba to start our own process of governance, which is the reason we are now focusing on the work to possess our possessions. 2. Once we possess our possessions, the international community would come to us so they can relate with us in accordance with our own rules. 3. Any country that does not recognize us shall then close down its activities with regards to DRY territory. To all indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba,
DRY, concerning certain laws and regulations in DRY. Concerning due process. 1. Everything shall follow due process with regards to the time frame within which goods being shipped from other countries to Democratic Republic of the Yoruba must compulsorily have arrived on the shores of DRY before the new rule shall begin to be applied. The same shall apply with regards to the time frame within which Yoruba, as the official language, shall be enforced. Compulsorily Yoruba dressing shall be enforced, and so on. However, this time frame shall be very short. 2. However, with regards to goods that are offensive to our Yoruba culture, as well as goods are injurious to human life and existence, there should not be any time frame given for such. They must stop immediately. 3. Previous announcements regarding activities in Democratic Republic of the Yoruba shall be regarded as having taken effect from the day of such announcement. Therefore, the countdown to the day of executing such activities shall not begin when we have possessed our possessions, but are now counting down. 4. Deadline on importation before our own DRY regulations come into effect means the latest day by which any good or property you are bringing from another country must have already arrived at the shores of Democratic Republic of the Yoruba. To all indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, concerning certain laws and regulations in DRY. Concerning buildings. 1. No indigenous Yoruba person, IYP, is allowed to build a personal house, a residential house, either for personal occupancy or for rentage, through procurement of a loan of any kind, not from a bank, neither from an individual, even if that individual is a blood relation of yours. 2. IYP may take a loan to build a business premises, but not to build a personal residence or rental apartment. 3. There shall be various building designs approved by DRY, which must be strictly adhered to for various places for the purposes of conformity. Moa, to all indigenous Yoruba people, IYP, a Democratic Republic of the Yoruba, DRY, concerning certain laws and regulations in DRY. Concerning Ifa divination. Nobody shall speak evil of Ifa divination. Tiri Aviola, Moa, to all indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, concerning certain laws and regulations in DRY. Concerning marriage. 1. Intending IYP couples shall be required to think deeply and discuss thoroughly about their marriage intention, and thereafter sign an agreement together. 2. In Democratic Republic of the Yoruba, there shall be no room for maintaining concubine. 3. In Democratic Republic of the Yoruba, there is no room for keeping boyfriend or girlfriends. 4. In Democratic Republic of the Yoruba, intending couples are required to have sat down to seriously discuss what type of marriage ceremony they intend to have, traditional or church or Islamic or any other. There's absolutely no room in Democratic Republic of the Yoruba for multiple type ceremonies. You must be specific, choosing only one type of marriage ceremony. 5. Whichever mode or type of marriage ceremony you decide upon, nothing said in the course of the entire marriage ceremony shall be in any language other than the Yoruba language. 6. In Democratic Republic of the Yoruba, there should not be any premarital sex. 7. A man may have more than one wife if he so desires. However, both the incoming wife as well as the in-house wife or wives must have sat each other down with the band in order to discuss the man's intention. 8. In Democratic Republic of the Yoruba, there is no room for fornication, no room for having sex with anyone to whom you are not already married. 9. There is no room for divorce in Democratic Republic of the Yoruba. 10. A widow may remarry if she so desires. 11. In Democratic Republic of the Yoruba, DRY, a man may be married to any number of wives he so desires.
However, all his wives must live in the same house with him. 12. A man who chooses to marry more than one wife must be certain that he can take care of all of them. 13. A male shall in no way discriminate among his wives with respect to the gifts that he gives to them. A gift bought for any of her wives must be the same type and manner of gift given to each one, both in type, quality, and quantity. 14. If by any way you have sex with a girl or woman, you shall automatically marry her. 15. No parent in Democratic Republic of the Yoruba shall fail to report any case of their daughter being raped. 16. In Democratic Republic of the Yoruba, a girl should not fail to report any case of her being raped. 17. All women who have given birth to any child or children for a man shall live in the same house with the man. If such a woman chooses not to live with the man, she shall give the reason or reasons why. 18. No woman in Democratic Republic of the Yoruba shall return to live in her father's house after once having been married. 19. Every child fathered by a man shall live under the roof of the man. 20. All wives of a man in Democratic Republic of the Yoruba shall live in love with their husband. 21. Any woman who by any reason of unruly behavior, causing upset to her husband and by reason of which the husband sends her back to her father's house, shall not be able to remarry. 22. No landlord in Democratic Republic of the Yoruba shall be allowed to offer rented apartments to any woman whose husband has set her out of his house. Number 23. No landlord shall offer rented apartments to a single mother. 24. No single girl or lady in Democratic Republic of the Yoruba shall live alone. Every single girl shall live under the roof of her parents till she goes to her husband's house. 25. No landlord shall offer rented accommodation to a single girl in the Democratic Republic of the Yoruba. Moa. To all indigenous Yoruba people, IYP, a Democratic Republic of the Yoruba, DRY, concerning certain laws and regulations in DRY. Concerning unruly people. 1. Those who have been opening bank accounts, unauthorized by Her Excellency, Modukte Onitiri Aviola, Moa, in asking for donations from indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, are committing a crime and shall face the full weight of the consequences of their crime. Closing the account shall not in any way excuse you from the consequences of the crime committed. Everyone connected with the opening of such an account shall face the consequences. 2. Anything done in the name of indigenous Yoruba people, or of Democratic Republic of the Yoruba, or any of the symbols, terms, terminologies, etc., that are associated with the indigenous Yoruba people of the Democratic Republic of the Yoruba, without the authorization of Her Excellency, Modupe Onitiri Abiola, Moa, constitutes a crime. 3. Her Excellency, Modupe Onitiri Abiola, Moa, is the only person under God who has the authority over everything, names, symbols, logo, terminologies, etc., relating to the indigenous Yoruba people, IYP, and relating to the Democratic Republic of the Yoruba, DRY. 4. Anybody who forms any so-called group in the name of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, whereas Her Excellency Moa has already prohibited formation of such a group or organization, is guilty of the crime. 5. Anybody who speaks against Her Excellency, Modupe Onitiri Abiola, concerning her role in carrying out her God-given mandate and assignment, with regards to the indigenous Yoruba people, IYP, and with regards to Democratic Republic of the Yoruba, DRY, is automatically guilty of a crime. 6. Anybody who commits to be an indigenous Yoruba person, IYP, after evidences of you having been against or opposed to the divine leadership provided for indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, in the person of Her Excellency, Modupe Onitiri Abiola, Moa, such a person is automatically guilty of a crime and shall face the consequences. Onítìrí Abíọ́lá Moa, olórí gbogbo ọmọ ìbílẹ̀
ìbílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá DRY pẹ̀lú gbogbo IYP ti DRY. Ìkéde yìí lọ sí gbogbogbò ènìyàn lónìí ọjọ́rú ọjọ́ 5 oṣù Ògún 2024 nípa bí òyìnbó amúnisìn ṣe gba ìjẹ́ èèyàn wa tí kò bá ṣe nísìnyí tí Olódùmarè dá padà fún wa. Àwọn ènìyàn tí wọ́n bá jẹ́ ìran kan náà wọ́n máa ń ní ìjẹ́ èèyàn tiwọn, èyí tí a fi máa ń dá wọn mọ̀ káàkiri àgbáyé yàtọ̀ sí ìran mìíràn. Ìjẹ́ èèyàn yìí ni a máa ń rí ní ti pé wọ́n ní èdè tiwọn, àṣà tiwọn, ohun ẹ̀mí tí wọ́n ní tàbí tí wọn kò ní. A tún máa ń rí ní bí ìgbé ayé ìlú wọn ṣe máa ń rí, àwọn ìṣe wọn pẹ̀lú bí wọ́n ṣe ń bá àwọn ará wọn gbé papọ̀. Bẹ́ẹ̀ náà ni a máa ń rí ìjẹ́yàn wọn yìí nínú irúfẹ́ oúnjẹ wọn, irúfẹ́ aṣọ tí ìran náà máa ń wọ̀, bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjẹ́yàn wọn yìí ni ohun ìdánimọ̀ wọn lórí ilẹ̀ alààyè àti pàápàá lórí ilẹ̀ àjogúnbá tiwọn gangan. Ètò ìmúnisìn tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì British tí wọ́n mú àwa ọmọ ìbílẹ̀ Yorùbá sìn lórí ilẹ̀ wa, àwa tí a ti wá di Democratic Republic of the Yorùbá báyìí, ètò ìmúnisìn tí wọ́n mú wa sìn tí wọ́n pè ní colonization, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti mú wa sìn. Ètò ìmúnisìn yìí ti gba ìjẹ́yàn wa gẹ́gẹ́ bí ìran Yorùbá, ó ti gbà á lọ́wọ́ wa, tí kì bá ṣe nísìnyí tí Ọlọ́run Olódùmarè ti wá dá ìjẹ́yàn wa padà fún wa. Àwọn ibi tí colonization tí àwọn British colonize àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ àjogúnbá wa, ilẹ̀ tó jẹ́ tiwa láìní àbùlà, tí wọ́n tún kó wa papọ̀ bákan náà pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn, èyí tí wọ́n pè ní amalgamation, tí wọ́n fi wá pé àpapọ̀ ètò àìlẹ́tọ̀ọ́ tí àwọn Gẹ̀ẹ́sì ọ̀hún kó papọ̀ tí wọ́n pè ní Nàìjíríà. Àwọn ibi tí iṣẹ́ ìkà, iṣẹ́ burúkú wọ̀nyí tó sì jẹ́ ìgbógun ti ìjẹ́yàn wa, àwọn ibi tí nǹkan wọ̀nyí ti já ìjẹ́yàn wa gbà kúrò lọ́wọ́ wa, lára wọn nìwọ̀nyí. Colonization àti amalgamation, ìyẹn ìmúnisìn àti ìfipásọni papọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn. Àwọn aburú wọ̀nyí wọ́n gba èdè abínibí wa lọ́wọ́ wa. Wọ́n fi tipá mú wa ká gbà wípé èdè Gẹ̀ẹ́sì, ìyẹn English, ní èdè gidi. Bẹ́ẹ̀ èdè Gẹ̀ẹ́sì kìí ṣe tiwa, èdè àwọn ẹ̀yà mìíràn ni. Ìjẹ́yàn àwọn ẹ̀yà mìíràn ni, kìí ṣe ìjẹ́yàn tiwa. Ti àwọn ará England ni. Wọ́n wá fi sínú ọpọlọ wa pé sísọ èdè tiwa tí Olódùmarè fún wa, èdè Yorùbá, pé ohun àbùkù ni. Ọ̀pọ̀ ìgbà pàápàá ni ó jẹ́ pé tí a bá sọ èdè wa, èdè Yorùbá, lórí ilẹ̀ wa, wọ́n á fi ìyà jẹ wá, ìyà lílù àti nínà bí arúfin. Wọ́n wá ń pe èdè tiwa ní vernacular, ọ̀rọ̀ ìwọ̀sí gbáà, ohun àbùkù, òun ni wọ́n fi ń pe èdè tí Ọlọ́run fún wa. Aṣọ wíwọ̀ wa ńkọ́? Káṣà ní díẹ̀ péré ló kù tí wọ́n ti fi gba gbogbo ìwọṣọ àti ìmúra ìran Yorùbá kúrò lọ́wọ́ wa. Aṣọ òyìnbó ni wọ́n gbélé wa lọ́wọ́ ká máa wọ̀. Eléyìí mú kí a pàdánù àṣà ìwọṣọ wa. Oúnjẹ wa ńkọ́? Wọ́n fi colonization, ìmúnisìn yìí, wọ́n fi gba ìjẹun sí wa lọ́wọ́ wa. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí ọdún ṣe ń gorí ọdún, wọ́n mú wa máa faramọ́ oúnjẹ òyìnbó, pàápàá oúnjẹ Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ náà ni wọ́n mú wa ṣe ìṣe òyìnbó nínú bá a ṣe ń jẹ oúnjẹ ọ̀hún gan. Bí ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, ṣe di ohun tó jẹ́ èèwọ̀ nìyẹn, tó di ibi tó jẹ́ pé ẹni bá ń ṣe bí òyìnbó nínú ìjẹun sí ẹ̀ ni a gbà pé ó jẹ́ ọ̀gá nínú àwùjọ. Bí a ṣe kọ oúnjẹ ìbílẹ̀ wa gẹ́gẹ́ bí Yorùbá àti bí a ṣe ń ṣe oúnjẹ, gbogbo nǹkan tó jẹ́ ti ìbílẹ̀ ní ti jíjẹ, bí a ṣe bẹ̀rẹ̀ sí ní fi ojú ìwọ̀sí wò ó nìyẹn, tí a wá gbé èyí tó bá ti jẹ́ ti òyìnbó lárugẹ. Èèmọ̀, ọ̀rọ̀ náà burú débi pé
bí ọdún ṣe ń gorí ọdún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá wá kọ àwọn ohun tiwa sílẹ̀. A ò fi ìkòkò alámọ̀ ṣe oúnjẹ wa mọ́, a ò gúnyán nínú odó mọ́, a ò lọ ọta lórí ọlọ mọ́, àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ ni a kọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ tó sì jẹ́ pé àwọn nǹkan tí Olódùmarè ṣètò ẹ̀ fún ire wa ni, fún ìlera àti ìwòsàn ara wa. Àwọn ohun tí kò ní jẹ́ ká pàdánù ìjéèyàn wa àti àṣà wa. Àwọn nǹkan tí Ọlọ́run ti ṣètò fún wa láti ràn wá lọ́wọ́ ká lè wà ní ìbámu àti ìrẹ́pọ̀ àlàáfíà pẹ̀lú ilẹ̀ àjogúnbá wa àti pẹ̀lú ìjéèyàn wa. A kọ gbogbo àwọn nǹkan wọ̀nyí sílẹ̀. A fẹ́ sọra wa di òyìnbó. À ń rò wípé nígbà tí a bá ń ṣe ìṣe òyìnbó yẹn, nígbà yẹn ni ayé wa dára, tàbí pé nígbà yẹn la gòkè àgbà, tàbí tí a lajú tí a ń ṣe tìgbàlódé, tàbí tí a jéèyàn láì mọ̀ wípé nígbà yẹn gan ni a sọ ìjéèyàn tiwa gangan nù. Ìgbé ayé ẹ̀mí spirituality wa tún jẹ́ ohun pàtàkì mìíràn ọ̀tọ̀ nínú ìjéèyàn wa, tí colonization àti amalgamation tó gbà lọ́wọ́ wa, tí kì í bá ṣe ìsìn yìí tí Olódùmarè ń dá padà fún wa. Àwọn òyìnbó amúnisìn wọ̀nyí fúnra wọn gẹ́gẹ́ bí ìkan nínú wọn pàápàá, Macaulay, bó ṣe sọ ní 1835, wọ́n pinnu pé àwọn máa pààrọ̀ ìgbésí ayé ti ẹ̀mí spirituality tí a jogún láti ọ̀dọ̀ àwọn baba ńlá baba wa. Wọ́n ti mọ̀ pé ní kété táwọn bá ti lè ṣe yẹn àti àwọn nǹkan míì gbogbo tán ní àwọn máa pààrọ̀, àwa wá di bí wọ́n ṣe fẹ́ kárí, àádìí ẹni tí ó wà lábẹ́ wọn ní gidi. Bí wọ́n ṣe wá ṣe é nìyẹn tó fi jẹ́ pé káṣá ní tìpátìkúùkù ni wọ́n fi mú wa láti fi àwọn ìṣe ohun ẹ̀mí tí a ti jogún látọ̀dọ̀ àwọn baba ńlá wa, tí a fi àwọn ohun ẹ̀mí náà sílẹ̀. Bẹ́ẹ̀ àwọn ìṣe ohun ẹ̀mí wọ̀nyí ni àwọn amúnisìn ọ̀hún fúnra wọn ti jẹ́rìí sí tẹ́lẹ̀ o, pé àwọn ohun ẹ̀mí wa, àwọn àṣà wa ni ó mú wa jẹ́ ẹni iyì, ẹni ológo, tí ìwà ọmọlúàbí wa tó fi ga. Ṣùgbọ́n wọ́n gba gbogbo ìwọ̀nyí lọ́wọ́ wa. Wọ́n mú wa gba tiwọn tí kò lágbára, kò sì ní ògo tó tiwa. Ṣùgbọ́n torí pé ó wá láti òkèèrè, wọ́n jẹ́ ká rí bíi pé òun ló dára jù. Ètò ẹ̀kọ́ wa tó jẹ́ ti àdáyébá, tí àwọn amúnisìn ọ̀hún fúnra wọn pàápàá ti jẹ́rìí sí pé ó ga jù, òun ni wọ́n tún gbà lọ́wọ́ wa o, tí wọ́n sọ pé kò tó tiwọn, bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé irọ́ ni àwọn ń pa. Wọ́n wá gbé ètò ẹ̀kọ́ tiwọn, ètò ẹ̀kọ́ òyìnbó Gẹ̀ẹ́sì amúnisìn, wọ́n gbé yẹn lé wa lọ́wọ́. Ètò ìgbéyàwó wa nípa ti ìbílẹ̀, èyí tí a ti jogún látọ̀dọ̀ àwọn baba ńlá wa, pẹ̀lú gbogbo bí ìran Yorùbá ṣe máa ń ṣe ìgbé ayé lọ́kọláya, òun ni àwọn òyìnbó amúnisìn yìí wá sọ fún wa pé ó kùnà, pé kò dára. Wọ́n tilẹ̀ tún sọ pé ti ará oko ni. Wọ́n wá mú wa gbàgbọ́ wípé nígbà tí a bá gba tiwọn, èyí tí wọ́n pè ní white wedding, ìgbà yẹn ni a ṣe nǹkan tó dára jùlọ, tó sì wá jẹ́ mímọ́. Káṣá ní gbogbo ọ̀nà tó tún kù pátá ní ìgbésí ayé ọmọ ènìyàn, òun ni wọ́n ti gba ìjéèyàn àwa ọmọ ìbílẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ wa, tí wọ́n mú wa fúnra wa kọ nǹkan wa sílẹ̀ nípa gbígbé ohun tó bá ti jẹ́ ti òyìnbó lárugẹ. Ṣùgbọ́n nísìnyí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó ti wá dá ìjéèyàn ìbílẹ̀ Yorùbá padà fún wa. Mo kí gbogbo ọmọ aládé pátápátá kú dédé àkókò yìí o, àkú bójú ọjọ́ ṣe rí. Mo kí wa káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ aláyọ̀ yìí. Mo sì kí gbogbo indigenous of Yorùbá nílé lóko ní ìrìn àjò wípé a kú òní ọjọ́ ajé o, ajé ò ní dágbére fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ káàbọ̀ sí orí ètò bó ṣe fẹ́ tó Àdùkẹ́ TV. Mo kí wa káàárọ̀, mo kí wa káàsán, mo kí wa káalẹ́. Mo kí wa pé a kú ọ̀sẹ̀ aláyọ̀, ọ̀sẹ̀ ìfọ̀kànbalẹ̀, ọ̀sẹ̀ ìtẹ̀síwájú àti ọ̀sẹ̀ ìṣelógo. Òun ni ọ̀sẹ̀ yìí máa jẹ́ fún gbogbo wa. Wàhálà ò ní dé bá wa lágbára Ọlọ́run. Àsìkò ìpalẹ̀mọ́ ìbọ́sí ipò ẹ̀tọ́ wa, ìgbà ohun ẹni ẹni padà, ọgàn Yorùbá yìí ti kọ́ra wọn. Gbígba ohun ìní wa, ẹ káàbọ̀, ẹ sì kú ìpalẹ̀mọ́ fún gbígba ohun ìní wa padà lọ́wọ́ àwọn amúnisìn àti àwọn jẹgúdújẹrá. Mo kí gbogbo ọmọ aládé pátápátá, a kú bójú ọjọ́ ṣe rí. Á dára fún wa, á rọ̀ wá lọ́rùn, á tù wá lára.
ajé ò ní dágbére fún ẹnì kọ̀ọ̀kan wa, ajé àfilé wa ṣe bùgbé o. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò bó ṣe fẹ́ tó. Àdùkẹ́ TV ẹ bá wa pín ètò yìí lógúnlógún o, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àkí gbogbo oríṣàdá wípé ẹ káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun, á dára fún wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní kó ṣeé ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ lọ́wọ́ aláwùrábí ọba tó dá wa sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run onílẹ̀ ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹlẹ́dàá gbogbo ọmọ aládé pátápátá. A dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá wa tó yàn wá. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní àlàáfíà, tó fún wa ní ìkẹ́ àti ọlà àti ọlá, tó tún wá sọ pé ní déédéé ìgbà yìí, déédéé àkókò yìí o, ká padà sínú ìgbáyé gbádùn tó kọjá tàtẹ̀yìnwá lọ, tó tún wá sọ wípé ògo tàtẹ̀yìnwá yẹn ó ní ògo tí àkókò yìí tún máa dáa ju ti tàtẹ̀yìnwá lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń jẹ́ èmi ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣèlérí tó mú ìlérí ṣẹ. A sì dúpẹ́ fún ìlérí àti májẹ̀mú Ọlọ́run tí Ọlọ́run mú ṣẹ fún àwa indigenous of Yorùbá ní àkókò yìí. A gbé Ọlọ́run ga nínú ayé wa. A dúpẹ́ àánú ọjọ́ gbogbo. A dúpẹ́ àánú ọ̀sẹ̀ gbogbo. A dúpẹ́ àánú ojoojúmọ́. A dúpẹ́ àánú wákàtí. A sì dúpẹ́ àánú ìṣẹ́jú. A dúpẹ́ gbogbo àánú tó ti fi ń bá wa rìn láti ìgbà tí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró láti ogúnjọ́ oṣù kọkànlá 2022. A dúpẹ́ títí di wákàtí yìí. A sì ń dúpẹ́ níbi tí Ọlọ́run bá ètò náà lọ. Ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run o. A dúpẹ́ lórí màmá wa tí Ọlọ́run ń lò fún wa. A dúpẹ́ lórí gbogbo àwọn bàbá wa, àwọn màmá wa àti gbogbo àwọn sisters wa tí Ọlọ́run ń lò. A tún dúpẹ́ lórí sister wa bíbí ọmọ Yorùbá. Ọlọ́run tó jẹ́ ká máa gbúrò wọn láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run tí ò jẹ́ ká burú ṣẹlẹ̀ sí gbogbo indigenous of Yorùbá tó dúró tán. A fi ọpẹ́ àti ìyìn fún ẹ̀yin Ọlọ́run wa. A tún ti wá dé sórí ìkànnì bó ṣe fẹ́ tó. Àdùkẹ́ TV ní wákàtí yìí. Ọlọ́run tó ní wákàtí yìí, ẹ gba ìṣàkóso. A dúpẹ́ ọ̀sẹ̀ tuntun yìí. A dúpẹ́ ayọ̀ tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ ire gbogbo tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ fún ohun tuntun tẹ́ ó ṣe fún wa nínú ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ pé nínú ọ̀sẹ̀ yìí àti láti wákàtí yìí lọ, ìgbàpadà ohun ìní ẹni òun ló kàn báyìí, torí pé kí ni ìpele ẹ̀ ládé yìí. A dúpẹ́ nítorí pé ẹ ti gbà fún wa. Ẹ ti dá gbogbo ìjẹ́ èèyàn wa padà. Àwọn tó sùn nínú ọ̀dọ̀ ẹ ti jí wọn. Àwọn tá a ti lò ẹ ti dá ayé wọn padà fún wọn. Àwọn tó ti sọ ìjẹ́ èèyàn nù, gbogbo ẹ̀ pátápátá lẹ ti dá padà, torí pé ẹ̀yin ni Ọlọ́run gbogbo ẹran ara. Kò máa sọ ohun tó ṣòro fún yín láti ṣe. A dúpẹ́ nítorí pé ẹ ti gba ìjẹ́ èèyàn ẹnìkọ̀ọ̀kan wa padà. Ẹ ti gba ògo wa padà. Ẹ ti gba ọlá wa padà. Ẹ ti gba iyì wa padà. Ẹ ti gba ìtẹ̀síwájú wa padà. Bẹ́ẹ̀ lẹ gba àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ẹ gbà padà fún wa. Ẹ tún wá gba ààbò tí ò láfiwé. Ẹ gbà fún wa padà nílẹ̀ Yorùbá. Ẹ tún wá gba gbogbo seaport wa. Ẹ gba gbogbo landport wa. Ẹ gba gbogbo airport wa. Ẹ gba gbogbo secretariat wa. Ẹ gba gbogbo ọ̀tún àti òsì àti iwájú àtẹ̀yìn àti gbogbo ọrọ̀ ajé wa pátápátá lẹ ti gbà padà fún wa. Ọlọ́run wa dúpẹ́ gbé yín ga. Eléyìí la ṣe mú ọpẹ́ wa tá a mú ìyìn wá o. Olódùmarè ẹ gba ọpẹ́ wa o. A tún ti wá dé bá a ṣe ń dé sórí ìkànnì bó ṣe fẹ́ tó. Ẹ gba ìṣàkóso Olódùmarè. Ẹ máa jọba nìṣó. Ẹ máa yin ara yín nìṣó. Ògo ni fún ẹ̀yin Ọlọ́run wa, nítorí tí a béèrè ní orúkọ Ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá àwọn baba ńlá wa. Àṣẹ ní tèdùmarè. Mo kí gbogbo ọmọ aládé, mo kí gbogbo indigenous of Yorùbá. Mo kí wa pé ẹ káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò bó ṣe fẹ́ tó. Àdùkẹ́ TV òní ọjọ́ 10 oṣù kẹjọ 2026. A kí gbogbo wa wípé a dára fún wa o. Ẹ ó ní ṣẹ̀ṣẹ̀ nínú wa ń dùn. Àyọkúnú ọkàn wa nítorí pé àjọmọ́ òmìnira. Torí Olódùmarè ti ṣèyanu. Àyọkúnú ọkàn wa, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti ṣèyanu fún ọmọ aládé. Ẹja fọkàn wa balẹ̀, ṣùgbọ́n ká máa múra sílẹ̀, torí pé ìgbàkígbà ló lè jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé nígbà tí Ọlọ́run bá dé, ó ní bí olè lóru ni. Ṣùgbọ́n tí àwa indigenous of Yorùbá títí wa ò ń ṣe bí olè o, nítorí pé kí ni ó ní nígbà tí Ọlọ́run bá dá ìkólọ, ó nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, ó ló dàbí pé wọ́n ń lálàá. Ṣé ẹ wá rí títí wa yìí bí eré a mà ti débẹ̀ nìyẹn ọmọ aládé, bí àwàdà a mà ti ṣàṣeyọrí mà nìyẹn. Gbogbo àwọn tán ní kò ní ṣe ṣe, gbogbo àwọn tán níbo la ó gbé gbà, gbogbo àwọn tán ní a ó máa wò ó, ibo ni wọ́n gbà ṣe é, ọ̀nà wo ni wọ́n gbà gbé gbà. Ṣebí gbogbo àwọn tó tẹ̀lé wọn, àwọn náà látún ti kó mọ́ra yìí, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé bí ènìyàn kọ́ ni Ọlọ́run ṣe rí. Bí Ọlọ́run bá ń ṣe ohun tuntun, ènìyàn á máa rò pé òun lágbára lórí nǹkan ni, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá gbé ògo ẹ̀ jáde, ènìyàn wá padà mọ̀ wípé àṣẹ láìsí Ọlọ́run kò sí ènìyàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run òmìnira. A dúpẹ́ lọ́wọ́ indigenous of Yorùbá people, àwa tá a dúró lórí òtítọ́ tá a gba Ọlọ́run gbọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá wípé
kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o ọmọ aládé ẹ̀já múra sílẹ̀ ó ti dé tán o díẹ̀ ló kù bẹ́ẹ̀ ni díẹ̀ ló kù o ó ti súnmọ́ wa bí ọjọ́ ṣe ń súnmọ́ wa tí à ń lo ọjọ́ tuntun ìgbà tuntun gbogbo àkókò tuntun bẹ́ẹ̀ náà ni ìgbà padà ohun ẹ̀tọ́ ẹni bẹ́ẹ̀ ló ń súnmọ́ wa o torí ẹ̀ mo kí gbogbo ẹ̀yin IYP indigenous of Yorùbá people mo kí gbogbo wa pátápátá mo kí gbogbo IYP ST team mo kí yín ẹ kú iṣẹ́ ọmọ ọkọ ṣe ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè yín ẹ sì kú àṣeyọrí ẹ kú ìgbà ohun ìní ni padà torí pé kí ni àwa gbàgbọ́ wípé Ọlọ́run ti gbà fún yín ẹ lágbára Ọlọ́run ọba a ò wá nífẹ̀ẹ́ lòmíì ṣe yín o Ọlọ́run á wá gbọ́wọ́ yín á ṣiṣẹ́ agbára Ọlọ́run á gba ọwọ́ yín á ṣiṣẹ́ ògo Ọlọ́run á gba ọwọ́ yín á ṣàṣeyọrí ìran Yorùbá àwa náà wá máa dúpẹ́ lọ́wọ́ yín pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ ẹ̀yin bó ṣe máa rí nìyẹn o àwa tún sọ pẹ̀lú májẹ̀mú tí Ọlọ́run fi ń jẹ Ọlọ́run pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ tí Ọlọ́run fi dá ayé àti ọ̀run tí kò sì yí padà tó sì jẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ náà lòun Ọlọ́run pàápàá tún sọ pé òun ní ọ̀rọ̀ òtítọ́ àti òdodo tó bá wá níbi àdúró lórí agbára àṣẹ ọ̀rọ̀ náà ní wákàtí yìí wípé gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo ló máa ń kó jáde pẹ̀lú ènì gbogbo ẹ̀yin IYPST team tẹ́ ẹ̀ máa jáde àti gbogbo ẹni tí kì í ṣe ọmọ Yorùbá pàápàá ṣùgbọ́n tó nífẹ̀ẹ́ sí ohun tá a fẹ́ ṣe yìí tó sì ṣetán láti tẹ̀lé ìran Yorùbá gbogbo yín pátápátá lẹ máa lọre tẹ́ ẹ máa bọ̀ọ́re má jiyàn má yẹun láfàwọ́dá pẹ̀lú Ọlọ́run tó nílẹ̀ Yorùbá ẹ máa lọre ẹ máa bọ̀ọ́re ìkọ́kan kì í kọ́ bá lá bẹ́ẹ̀ ni ọ̀nà kì í díkọ́ méjì ó máa rìn o ẹ̀yin máa ṣèyí láṣeyọrí alẹ́ ti ṣe láṣeyọrí sẹ̀ kò sí ohun tẹ́nikẹ́ni lè ṣe sí kò ságbára kankan nítorí pé kíni ó níta ló ń wí nígbà tí Ọlọ́run kò wí pẹ̀lú àṣẹ tí Ọlọ́run fi ń jẹ Ọlọ́run sẹ́ gbogbo ẹ̀yin IYPST team tẹ́ ẹ máa jáde láti lọ gbẹ̀tọ́ wa àti gbogbo àwọn tó máa tẹ̀lé yín lọ àti gbogbo ẹni tí kì í tiẹ̀ ṣe ọmọ Yorùbá ṣùgbọ́n tí wọ́n nífẹ̀ẹ́ sí ìran Yorùbá gbogbo yín pátápátá lẹ máa lọ re o tẹ́ ẹ máa bọ̀ re orí yín ò ní gbàbọ̀dè bẹ́ẹ̀ ni kẹ́ni ò ṣeé sọ fún àgbàrá pé bí báyìí ló lè gbà kọjá níwájú ilé òun bẹ́ẹ̀ ni kò ní sí ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó máa lè dọ̀nà dè yín o ẹni bá gbìyànjú ẹ̀ á filẹ̀ ṣaṣọbora ẹni bá gbìyànjú ẹ̀ ilẹ̀ á gbé mì ẹni bá gbìyànjú ẹ̀ afẹ́fẹ́ á gbé lọ ẹni bá gbìyànjú ẹ̀ iná á jó lájòrun ẹni bá gbìyànjú ẹ̀ omi á pàdánù gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tó bá dènà dè yín ìṣọkùnrin ìṣobìnrin ilẹ̀ gbọ́ láti òní lọ di àṣẹ gbogbo ẹni tó bá ní báwo ló ṣe ṣe gbogbo ẹni tó bá ní kò ní ṣe ṣe gbogbo ẹni tó bá ní kò ní ṣojú òun gbogbo ẹni tó bá ní kò sọ́nà tí wọ́n gbégbà gbogbo ẹni tó bá sọ wípé òun ní ọgbọ́n kan tàbí àìdíà kan tàbí ọ̀nà kan tóun fẹ́ gbà á pẹ́ ìwọlẹ̀ lónìí má jẹ̀mú ni látòní lọ nítorí pé ọmọ onílẹ̀ ọmọ fi ẹnu onílẹ̀ mo fi sọ lónìí wípé gbogbo ẹnikẹ́ni tó bá dọ̀nà di ẹ̀yìn IYPST ìṣọba ìṣèjòyè ni kílẹ̀ ó máa lanu kó máa gbé wọn mì ní o ìṣọmọdé ìṣàgbà ni kílẹ̀ máa lanu kó máa gbé wọn mì ní o ẹnikẹ́ni tàbí ohunkóhun kílẹ̀ máa lanu kó máa gbé wọn mì ní o má jẹ̀mú kí má jẹ̀mú tàbí àṣẹkáṣẹ mo ní kílẹ̀ máa lanu kó máa gbé wọn mì ní o má yẹun àti má jiyàn òun la fawọ́dá o ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá jáde láti lọ gba ohun ìní ni padà láti padà wálé ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí ẹ máa kẹ́rù ẹ máa kọ́lá ẹ máa kógo ẹ máa kó yí padà ẹ sì máa kó àlàáfíà wá bá wa ni bó ṣe máa rí nìyẹn kò ní yí padà lọ́lá àwọn tó ṣílẹ̀ kọjọ́ òní orí bẹ́ẹ̀ ó ṣẹ bẹ́ẹ̀ àṣẹ́gun tó itọ́ kan kì í balẹ̀ kó padà sẹ́nu èyí tí mo wí lónìí ó di àṣẹ bẹ́ẹ̀ ni kò yí padà eléyìí la béèrè ní orúkọ Ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá àwọn baba ńlá wa àṣẹ ní tèdùmarè mo kí gbogbo ọmọ aládé pátápátá pé a kú dédé àkókò yìí a kú bójú ọjọ́ ṣe rí mo kí gbogbo ẹ̀yin bàbá wa ẹ bá wa pín ètò yìí o ẹ bá wa pín lógúnlógún ẹ má gbàgbé ẹ bá wa tẹ love ẹ bá wa tẹ like màmá wa ní ká kí gbogbo ọmọ aládé bẹ́ẹ̀ ni wọ́n ní bí a bá débi iṣẹ́ wọ́n ní iṣẹ́ la máa ń ṣe o ẹ̀já ṣe pápápá torí pé kí ni wọ́n ní lọ́jọ́ Monday ilẹ̀ Yorùbá ò ní gbàgbà kú gbà o lóòjọ́ Monday iṣẹ́ la máa fi ṣe lóòjọ́ Tuesday iṣẹ́ la máa ṣe lóòjọ́ Wednesday iṣẹ́ la máa ṣe lóòjọ́ Thursday a máa fi ṣeré a máa wá lọ fún vacation ìyẹn ni pé tá a bá ti ṣiṣẹ́ lọ́jọ́ Monday tá a ṣiṣẹ́ lọ́jọ́ Tuesday tá a ṣiṣẹ́ lọ́jọ́ Wednesday tá a ṣe ti Thursday tó bá ti yá di Friday báyìí ìgbádùn bẹ̀rẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní kó rí bẹ́ẹ̀ ògo ni fún Ọlọ́run mo kí gbogbo ọmọ aládé pátápátá màmá wa ní ká kí gbogbo ọmọ aládé wọ́n ní ká kí wa o
wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo indigenous of Yorùbá wọ́n ní ẹ ṣeun pé iná ò ní tọ́wọ́ yín o gbogbo ẹ̀yin tẹ́ ń donate fún ìran wa gbogbo ẹ̀yin tẹ́ ń yá ìran wa lówó àti gbogbo ẹ̀yin tẹ́ ti yá wa lówó wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ yín pé lágbára Ọlọ́run ọba ẹ ò ní ṣàṣe dànù màmá lẹ́ẹ̀ ní ṣubú dànù màmá lójú ò ní tì yín o màmá ní ayọ̀ wa ti dé wọ́n ní gbogbo wa pátápátá lájọ máa jẹ ayọ̀ àti ìgbádùn náà wọ́n ní ire ibẹ̀ àwa indigenous of Yorùbá la ní o wọ́n ní kò sì ní ń wọn ẹnìkankan wa wọ́n ní agbára Ọlọ́run ọba wọ́n ní gbogbo indigenous of Yorùbá tó dúró tán lótìtọ́ àti òdodo màmá lẹ́ẹ̀ ní rí bànújẹ́ lágbára Olódùmarè mo kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan sí màmá wa bẹ̀rẹ̀ báyìí iṣẹ́ rántí wípé mẹ́sẹ̀gì tí mo fẹ́ dìlíva yìí màmá ti rán mi papọ̀ wọ́n ti rán wa papọ̀ pẹ̀lú ti ọjọ́ sátidé a ò jẹ tán ni bẹ́ẹ̀ ni a ò parí iṣẹ́ yẹn ni ọ̀lẹ́ mo ṣe ọ̀mẹ́lẹ́ mo ṣe ọ̀lẹ́ torí pé àsìkò wa ti lọ lọ́jọ́ yẹn kò jẹ́ ká dìlíva a dẹ̀ fẹ́ ṣe ní gìrìgìrì kó má lọ jẹ́ pé a máa lọ míìsì àwọn páàtì tó bá jẹ́ pé ó ṣe kókó níbẹ̀ ìdí nìyẹn tá a ṣe kí fẹ́ ro papọ̀ fún wa torí pé tá a bá ní ká kó gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà ọ̀pọ̀lọpọ̀ ni ó máa gbàgbé nǹkan míì àwa tá a fẹ́ jẹ́ iṣẹ́ yẹn gan ibi tá a bá ti ń sáré sọ pé jẹ́ ń sáré ṣe ìmíì tó bá yẹ ká sọ a máa skip ẹ̀ ni kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ torí pé kí ni a fẹ́ kí gbogbo ẹ̀ ńkọ́ kó lè yé gbogbo wa kó má bàa sí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa la máa míìsì àwọn ibi tó bá ṣe kókó níbẹ̀ ìdí nìyẹn tá a ṣe kí n fẹ́ gbé gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan náà mo kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá wa ẹ̀pín ètò yìí o ẹ̀pín ó yáyáyá ẹ jẹ́ ń dúró ní ìṣẹ́jú kan ká fi máa gbọ́ lára àwọn ọ̀rọ̀ ìṣítí wa ká fi sáré pín ètò yìí ó yáyáyá ẹja àpín ní ìṣẹ́jú kan péré ní. Excellency Modupe Onitiri Abiola, MOA, Leader of the Indigenous Yoruba People, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, and from all IYP of DRY, to the general public, today Wednesday 5th of August, 2026. Concerning provocation and confrontation, 1. To provoke, is to cause an unpleasant attack or assault on another person or entity, contrary to that other person's or entity's rights. To provoke is to cause an unwarranted discomfort to another person or entity. 2. Since Sunday the 20th of November, in the year 2022, when we the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba declared our independence out of the colonial arrangement called Nigeria, and, more so especially since Friday the 12th of April in the year 2024, when we the indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, proclaimed our sovereignty as a distinct government and nation, separate from the colonial arrangement called Nigeria, the Nigerian government and its various operatives, the Nigerian elected governors, as well as the Nigeria police, army, and other operatives, have continually provoked we the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, provoking us right on our own ancestral sovereign land. 3. First and foremost, this provocation of we the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, by the Nigerian government and their operatives, consist majorly in the fact that the Nigerian government and its operatives, the Nigerian elected governors and uniformed men, have stubbornly remained on the premises and in government properties throughout Democratic Republic of the Yoruba, despite the offices of the Nigerian elected governors as well as the office of the President of the Federal Republic of Nigeria having been already informed that the said governors are required to vacate office for the incoming Democratic Republic of the Yoruba government. Major among the acts of provocation are the following. A. The continued presence of the Nigerian elected governors in the secretariats and government houses throughout Democratic Republic of the Yoruba, operating with the tools of Nigeria on the sovereign territory of Democratic Republic of the Yoruba, has subjected the general populace of the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba to being denied the commencement of direct governance of DRY territory by DRY government. This means the denial of the indigenous Yoruba people of the enjoyment of the benefits of the divine blueprint for indigenous Yoruba people, under the leadership of Her Excellency Modupe Onitiri Abiola, Moa. B. The physical presence of Nigeria's uniformed men, police, army, etc., are a present and continual form and source of fear and intimidation,
as these men in Nigerian uniforms carry out the desires of the encroaching Nigerian government and enforce the laws of the encroaching Nigerian government on the sovereign territory of we the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, making us to succumb to being ruled by the laws of Nigeria, contrary to our choice and our will as the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. We are made to suffer abuse, including physical abuse, if and when we challenge and or refuse to be treated as Nigerians and governed as Nigerians. Because we are not Nigerians, we are the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Aki gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo ọmọládé mo kí wa kú iṣẹ́. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, á dára fún gbogbo wa. Màmá wa ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Màmá ní ká sọ fún gbogbo indigenous of Yorùbá pátápátá wípé gbogbo ẹnikẹ́ni tó bá máa bẹ̀rẹ̀ business yẹn ni pé tó o bá fẹ́ gbé business kalẹ̀ yálà ilé iṣẹ́ ló fẹ́ dá kalẹ̀ ni àbó fẹ́ máa tajà ní ilẹ̀ Yorùbá ni o gbọ́dọ̀ ṣe business registration. Nínú business registration yẹn o láti submit business registration ní wípé yálà wọ́n gbé ọjà fún ẹni o bọ́ yálà o fẹ́ dá ilé iṣẹ́ kalẹ̀ ní o kò sí ẹnikẹ́ni ní Democratic Republic of the Yoruba tó gbọ́dọ̀ gbé business yálà kékeré ni àbí ńlá o gbọ́dọ̀ rí dájú wípé o ní business registration kó o tó lè ta ọjà tàbí láti lè dá ilé iṣẹ́ sílẹ̀. Tí o bá wá gbé ilé iṣẹ́ yẹn kalẹ̀ bóyá ní ìsìn ọjà ló ń tà àbí o ṣí ṣọ́ọ̀bù o gbọ́dọ̀ gé bóyá wá irú yìí tí wọ́n máa ń ṣe ní North Nation tí ẹni tó ní ṣọ́ọ̀bù máa gba ìsọ̀ tó máa wá gé ibi kéékèèké fáwọn èèyàn bíi pé wọ́n á gba ṣọ́ọ̀bù ní ìsìn ó wá lè fi iwájú ìta níbi iwájú ẹ̀ kó fi rẹ́ǹtì fáwọn èèyàn kó ní kó gbé tébù síbẹ̀. Màmá ló lè ṣe ní Democratic Republic of the Yoruba o lè ṣí ẹ̀ ibi tó o ti fẹ́ ṣe bísínẹ́sì pẹ̀lú ẹnikẹ́ni. Ìyẹn ni wípé oníkálukú gbọ́dọ̀ ní tiẹ̀ kálukú ló gbọ́dọ̀ ní business registration ní Democratic Republic of the Yoruba. O lè gba ìsọ̀ ẹyọ kan kó o wá gé ibì kan níbẹ̀ kó o wá sọ wípé bóyá o fẹ́ gé bẹ̀ kékeré fábùrú ẹ̀ tó máa lò àbó o fẹ́ kọ́ọ̀tì ibì kan bóyá fún ọkọ tàbí ìyàwó tàbí kó o wá wò wípé mo lè gbà kíyàwó ẹ̀gbọ́n mi tàbí ìyàwó àbúrò mi kó wá gbé káńtà sí bíbẹ̀ kó máa tajà àbí mo fẹ́ fún ní ilẹ̀ kékeré kó gbé kíọ̀sì síbẹ̀ tàbí kó gbé kọ̀ńténà síbẹ̀ kò sí ohun tó jọ ní Democratic Republic of the Yoruba o lè share business space yẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ìwọ tó o bá níbẹ̀ ìwọ ló máa níbẹ̀. Tí ẹni tó bá fẹ́ lo anywhere òun náà láti padà lọ ṣe rí business registration tiẹ̀ kó lọ gba ibi tóun náà ti máa ta ọjà tiẹ̀. O lè mú ibi tó o bá ti ń ṣe òwò kó o gé sí méjì pẹ̀lú ẹnikẹ́ni. O sì lè fi káńtà rẹ́ǹtì fún ẹnikẹ́ni. O dẹ̀ gbọ́dọ̀ fi iwájú ìta kó sọ pé kẹ́ni yẹn wá gbé káńtà dúró síbẹ̀ o lè ṣe ní Democratic Republic of the Yoruba o. Màmá wa ní nípa pé ìpè àṣẹ bẹ́ẹ̀ gbogbo bí tó o bá ti máa ta ọjà o lè tajà lójú títì o lè gbé bísínẹ́sì kalẹ̀ lójú títì kó ló fẹ́ máa ta ọjà níbẹ̀ o dẹ̀ lè tajà ní bus stop bí kó wá lọ gbé káńtà sí bus stop ń sì kó máa dákàrà àti dùndú tàbí kó máa lóun tẹ̀pà ní bus stop tàbí kó máa lóun ta pure water ní bus stop tàbí kó máa lóun ta òun ta pàrágà o lè ṣèyẹn ní Democratic Republic of the Yoruba torí pé gbogbo ibikíbi tí ẹ bá ti gbé ọjà kalẹ̀ ẹ gbọ́dọ̀ rí i dájú wípé ààbò ń bẹ níbẹ̀ fún yín fún ẹni tó fẹ́ tajà àtẹni tó máa rajà ààbò gbọ́dọ̀ wà fún yín níbẹ̀. Ẹ dẹ̀ gbọ́dọ̀ rí wípé ibi tẹ́ ẹ ti ń tajà yẹn yàtọ̀ sí pé ó ní ààbò nínú ó tún gbọ́dọ̀ jẹ́bi tó wà ókè fún ìgbé ayé yín láti dúró kò gbọ́dọ̀ jẹ́bi tó dọ̀tí kò sì gbọ́dọ̀ jẹ́bi tó jẹ́ wípé ẹ̀ mánéèjì. Màmá ní kò sí ohun tó ń jẹ́ mánéèjì ní Democratic Republic of the Yoruba o. Àwa máa mánéèjì ṣọ́ọ̀bù yìí a ò tí ì parí ẹ̀ ṣùgbọ́n tó o bá ti bẹ̀rẹ̀ sí ní tajà ńbẹ̀ tó bá yá tá a bá ti gbowó lọ́wọ́ àwa parí ẹ̀ o ò lè ṣèyẹn ní Democratic Republic of the Yoruba o. O ò lè sanwó fún yàn kó má ti parí ṣọ́ọ̀bù kó o lọ gbà á. O ò dẹ̀ gbọ́dọ̀
lọ gba ṣọ́ọ̀bù tó rí wípé wọn ò tí ì ṣe final finishing ẹ̀ yẹn ni pé ṣọ́ọ̀bù tí ò bá parí ò lè gbà á ṣọ́ọ̀bù tí ò bá tí ì parí ò lè gbà á ibikíbi tó o bá máa tajà ó gbọ́dọ̀ jẹ́bi tó jẹ́ wípé ó dáa fún ìwọ fúnra rẹ̀ tó yẹ pé tí wọ́n bá rí e àwọn èèyàn tó bá rí ẹ gan mọ̀ wípé yes ibi tó wà yìí ibi tó dáa ni ibi tó dẹ̀ tó ti fẹ́ tajà yẹn ó gbọ́dọ̀ ní ààbò fúnra ara ẹ̀ màmá wa ní yàtọ̀ sí business registration nọ́mbà kan tún máa wà tí gbogbo ẹni tó bá fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ yálà ó fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ ni yálà ó fẹ́ máa tajà ni yàtọ̀ sí business registration tó máa jẹ́ pé document nọ́mbà kan tún máa wà nọ́mbà yẹn máa dúró àwa tá a bá wà nírú ibi tí mo wà yìí wọ́n máa ń pè ní tax ID nọ́mbà yẹn dúró fún nọ́mbà business yẹn ni wípé ìwọ tó o bá máa gbé business kalẹ̀ ní Democratic Republic of Yorùbá yàtọ̀ sí business registration document yẹn o tún láti ní nọ́mbà tó jẹ́ wípé tí àwọn èèyàn bá fẹ́ wádìí irú kí ló ń tà nílé iṣẹ́ láì wá síbẹ̀ nọ́mbà yẹn tó bá ti lọ sí orí ibikíbi tó ti fẹ́ lọ yẹ̀ wò nọ́mbà yẹn ni wọ́n máa fi dá ilé iṣẹ́ yẹn mọ̀ nọ́mbà yẹn ni wọ́n máa fi dá mọ̀ wípé nǹkan báyìí ni wọ́n ń tà níbi báyìí kì í ṣe pé wọ́n nídìí láti ẹ̀ṣẹ̀ máa wá sí ilé iṣẹ́ wá wo ohun tó wà ńbẹ̀ torí pé ní abẹ́ nọ́mbà yẹn ibẹ̀ ni gbogbo information all information pátápátá nípa business place tó o bá wà ó máa wà níbi tí à ń sọ yìí ìyẹn ló ṣe láti ní nọ́mbà yẹn ò kì í ṣe business registration o business registration number ọ̀tọ̀ nọ́mbà kan tún máa wà tó jẹ́ wípé ẹni tó bá fẹ́ yẹrù ohun tó gbé kalẹ̀ nínú ilé iṣẹ́ ẹ wò bóyá tiẹ̀ wá wò pé bóyá yádrẹ́sà ló pe rẹ̀ kó wá wò pé irú irun wo ni wọ́n ń ṣe ní ṣọ́ọ̀bù yádrẹ́sà yẹn nọ́mbà yẹn ló máa fi ṣàwárí ọ̀ndà nọ́mbà yẹn ló máa wà ṣé o wá rí ní ọ̀ndà nọ́mbà yẹn ẹni tó bá wà níbikíbi káàkiri àgbáyé ó lè fi wò ó pé òkè irú sáfíìsì wo ló ń rẹ́ńdà nínú ṣọ́ọ̀bù yádrẹ́sà ẹ̀ bóyá o máa ń ṣe pedicure mọ́ ni o bóyá o ń ṣe màsáàgì mọ́ ni o ibẹ̀ yẹn ló ti máa mọ irú sáfíìsì tó ń rẹ́ńdà ń bẹ̀ gbogbo irú business tó ń ṣe bó o ṣe ń ṣe business yẹn irú bó o ṣe ń ṣe pẹ̀lú customer á lọ wò níbẹ̀ torí pé kí ni review gbogbo customer tó bá wá sí ọjà sí ṣọ́ọ̀bù ẹ wọ́n lè lọ síbẹ̀ káwọn náà lọ fi kọ́mẹ́ǹtì síbẹ̀ pé ìgbà tí mo lọ sí ṣọ́ọ̀bù lágbájá o ó ṣe àlejò mi dáadáa o bọ́tì ẹ̀ ṣe ń kíyàn bọ́tì ẹ̀ ṣe ń wẹ́kọ̀mù èèyàn bọ́tì ẹ̀ ṣe ń báyàn sọ̀rọ̀ ó jọ tọmọ nfa wọ́n fi tọmọlúwàbí hàn níbẹ̀ so irú ibẹ̀ yẹn ni nọ́mbà yẹn máa wà gbogbo ẹni tó bá fẹ́ ṣẹ́ẹ̀kì bísínẹ́sì tó o bá ní tàbí ẹnìkan tiẹ̀ wá wò pé jẹ́ ń tiẹ̀ wo ilé iṣẹ́ yìí tí mò ń gbọ́ orúkọ ẹ̀ kí náà ń ṣe níbẹ̀ abẹ́ nọ́mbà yẹn ló máa wà o nọ́mbà yẹn yàtọ̀ sí business registration o màmá ní gbogbo oníkálukú ló gbọ́dọ̀ ní nọ́mbà yẹn nọ́mbà yẹn dúró fún nọ́mbà yẹn ló máa gbé gbogbo information gbogbo tẹ́ ẹ bá ń ṣe ní bísínẹ́sì yẹn gbogbo tẹ́ ẹ ń ṣe ní ilé iṣẹ́ tẹ́ ẹ gbé kalẹ̀ yẹn bóyá aṣọ lẹ̀ ń ṣe níbẹ̀ ni o bóyá ẹ ń ṣe àdìrẹ níbẹ̀ ni o ẹ tún ń ṣe kàmpálà ni o ẹ tún ń ṣe aṣọ òkè ni o ẹ tún ń ṣe àǹkárá ni o gbogbo information yẹn máa wà ńbẹ̀ ibẹ̀ lẹ́ni yẹn ti máa ní orí ọ̀fẹ́ láti lọ ṣẹ́ẹ̀kì pé kí lẹ̀ ń ṣe ní ilé iṣẹ́ yìí màmá ní sọ kí gbogbo wa mọ̀ wípé yàtọ̀ sí business registration o tún máa ní nọ́mbà ìdánimọ̀ ilé iṣẹ́ tó gbé kalẹ̀ torí pé business registration ni pé wàá rẹ́gísítà pé mo fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ ṣó o wá rí nọ́mbà ilé tá à ń sọ yìí ó wà different kì í ṣe business registration tó lòun o nọ́mbà yìí yàtọ̀ ṣùgbọ́n nọ́mbà yìí máa wà fún gbogbo ẹnikẹ́ni tó bá dá ilé iṣẹ́ kalẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ṣe bísínẹ́sì ní Democratic Republic of Yorùbá ló gbọ́dọ̀ ní nọ́mbà yìí màmá níṣẹ́ wá rí wípé wọ́n níṣẹ́ ti wá rí wípé Ọlọ́run ló gbé eléyìí kalẹ̀ fún wa wípé tẹ́ ẹ bá wo ẹ̀rí wípé ó yàtọ̀ sí gbogbo ibikíbi pé ṣe rí wípé ó kọjá bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wo bí Ọlọ́run ṣe gbé e kalẹ̀ ẹ mọ̀ wípé lótìtọ́ àti òdodo Ọlọ́run ló gbé ìtọ́sọ́nà ìmọ́lẹ̀ eléyìí fún wa wípé ká máa lò ó fún ìgbésí ayé wa ni wọ́n ní tí ẹ ti ń rí báyìí wípé lótìtọ́ àti òdodo ìtọ́sọ́nà
ìmọ́lẹ̀ eléyìí Ọlọ́run ló gbé kalẹ̀ lóòótọ́ torí pé kí ni ẹ máa rí wípé ó yàtọ̀ sí gbogbo ibikíbi. Wọ́n wá ní ìbáàjẹ́ bísínẹ́sì kékeré ló fẹ́ gbé kalẹ̀ àbí bísínẹ́sì ńlá, registration business yẹ dídán ni o. O ò dẹ̀ gbọ́dọ̀ gbé bísínẹ́sì kalẹ̀ láì rí wípé o ti gba business registration àti nọ́mbà tá à ń sọ yìí. Tó o bá tí ì ní business registration, má lọ gbìyànjú láti gbé ilé iṣẹ́ kalẹ̀ kó o máa tajà o. Má ṣe àṣìṣe kó o wá sọ wípé ṣebí wájú ìta ilé mi mo ṣì ń tà á, tàbí kó o wá níyẹn ṣebí mo ti ń ta kinní yìí tẹ́lẹ̀ kí Democratic Republic of the Yorùbá tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹjẹ́ ń sì máa tà á lọ, tó bá yá màá wá lọ ṣe business registration. Màmá ní kò ṣeé ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tó máa gbé ọjà kalẹ̀, yálà ọjà ńlá ni tàbí kékeré ni. O gbọ́dọ̀ rí dájú pé business registration o ti gbà dání before kó o tó start ọjà rárá. O lè jẹ́ barber saloon, o lè jẹ́ hairdresser saloon, èyíkéyìí tó o bá tún wá jẹ́ ń bẹ̀. Màmá ló gbọ́dọ̀ fi price yẹn ni pé oye tó o máa charge àwọn customer, torí pé kí ni a gbọ́dọ̀ ní price control. Màmá ní gbogbo ẹnikẹ́ni tó bá ní yálà saloon ni o, either barber saloon ni tàbí hairdresser saloon ni àbí tailor ni ẹni, àbí tomato ló ń tà ní, àbí ata ló ń tà ní, gbogbo ẹ̀ ló máa ní price control. Wọ́n ní DRY, gbogbo ẹ̀ pátápátá ọjà kọjá tó bá wùn kó máa tà, ó gbọ́dọ̀ ti fi price control ẹ̀ yẹn sínú business plan yẹn kó o tó gbé wá rárá. Ó dẹ̀ gbọ́dọ̀ submit business plan yẹn kó o tó gba business registration. Ìyẹn ni wípé kó o tó lè gba business registration o máa submit business plan. Business plan ni wípé mo fẹ́ máa tata o, wàá kọ́lẹ̀. Tomato tàtàṣé àlùbọ́sà ni mo fẹ́ máa ta o, mo dẹ̀ tún máa ta rodo, wàá kọ́ sí. Oye báyìí ni mo máa tà á, wàá kọ́ sí. Tó bá di oṣù mẹ́ta mo máa fi oye báyìí kún, o máa kọ́ sí. Bí mo ṣe gbé kalẹ̀ yìí o, oye tí mo ń ta yìí lèmi máa tà á lọ, wàá kọ́ síbẹ̀. Tí n bá tà fódìdí ọdún kan o, tí n bá wo bí bísínẹ́sì yìí ṣe lọ o, bóyá kò wá pé mọ́ mo máa tún foye báyìí kún, o máa kọ́ síbẹ̀. Màmá nítorí price control gbọ́dọ̀ wà ní Democratic Republic of the Yorùbá. Kó o tó lè gbé ọjà kalẹ̀, o láti kọ business, o láti ní business plan. Under business plan yẹn price control gbọ́dọ̀ wà níbẹ̀. Gbogbo nǹkan tó bá máa tà ní Democratic Republic of the Yorùbá ó gbọ́dọ̀ ní price control. Yẹn ni wípé oye tó o máa tà á ó gbọ́dọ̀ wà níbẹ̀. Màmá wá ní lẹ́yìn tí o bá kọ business, tó o bá gbé price control tiẹ̀ wá, ìyẹn ni pé nígbàkigbà tí individual bá gbé price control wá, government Democratic Republic of the Yorùbá àwọn náà máa ní price rate tí wọ́n ti gbé kalẹ̀. Price rate yẹn ni wípé láti oye báyìí sí oye báyìí ni o gbọ́dọ̀ ta nǹkan báyìí, láti oye báyìí sí oye báyìí ló gbọ́dọ̀ ta nǹkan báyìí. Yẹn ni pé o ò lè go beyond oye tí gọ́ọ̀mẹ̀ntì bá ti gbé sílẹ̀ gẹ́gẹ́ bí price rate wọn. Bóyá aṣọ tó ń tà ní ìsìn wọ́n fẹ́ tà ní 5 naira, gọ́ọ̀mẹ̀ntì wá sọ wípé o lè ta kọjá láàárín 2 naira sí 4 naira. Ṣó ti rí pé o gbọ́dọ̀ padà sí ìsádà kó máa tà ní 350 tàbí kó tà ní 4 naira nìyẹn. O ò lè go beyond price rate tí gọ́ọ̀mẹ̀ntì bá gbélé, torí pé kí ni àwọn tó máa ṣiṣẹ́ fún area yẹn náà máa wà. Ní Democratic Republic of the Yorùbá, màmá láwọn department tó máa ṣiṣẹ́ fún price control náà máa wà o. Tó bá wá jẹ́ restaurant ló gbé kalẹ̀, o láti ní menu. Ìyẹn ni pé nínú menu tó máa gbé fún wọn yẹn price máa wà níbẹ̀. So o láti submit price control, o láti ní price control kó o tó ṣí restaurant yẹn. O láti ní oye tó fẹ́ máa tà á, wípé abọ́ ráìsì ẹyọ kan o 20 naira lèmi máa tà o, abọ́ ẹran ògúfe o 5 naira ni mo fẹ́ tà o. Èmi kàn mú wá bí idea ni o. O láti ní price control
torí pé ní Democratic Republic of Yorùbá àwa máa ní price rate tó jẹ́ ti government ṣùgbọ́n ìwọ gangan tó fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ ìbá jẹ́ restaurant ló fẹ́ dá sílẹ̀ o láti ní price tó fẹ́ tà á price yẹn dẹ̀ gbọ́dọ̀ wà nínú menu ẹ̀yẹn ni pé táwọn èèyàn bá ti dé ọ́fíìsì ẹ tí wọ́n fẹ́ wá jẹun ní restaurant yẹn wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé táwọn bá jẹ ráìsì àti ọbẹ̀ ògúfe 25 naira ló fẹ́ tà ní èmi ni mo ń fi ìyẹn sí àìdíà lásán ni mo kàn fi mú wá o tẹ́ ẹ bá jẹ iyán àti ẹ̀fọ́ àti ọbẹ̀ ògúfe o 40 naira ni mo máa ta gbogbo ẹ̀ ló ti gbọ́dọ̀ wà níbẹ̀ kì í ṣe pé kó tó ń jẹ tán kó wá jẹun tán kí o wá ní èlò lówó ẹ kẹ́nìkan wá wò pé ẹni tó dẹ̀ wọlé bí mo ṣe ń wo iye owó máa wà lọ́wọ́ ẹ̀ 200 ni mo ń bọ̀ ẹ̀jẹ̀ fún mi ní ìṣẹ́jú kan. Message from Her Excellency, Modupe Onitiri Abiola, MOA, leader of the indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, and from all IYP of DRY to the general public. Ọmọládé ẹ má bínú. So price control gbọ́dọ̀ wà. So tó o bá ṣí rẹ́sítọ́ráǹtì o gbọ́dọ̀ sọ iye tó o máa ta oúnjẹ ní rẹ́sítọ́ráǹtì ẹ sínú mẹ́nú tó o máa gbé fún wọn. Ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ sọ̀míìtì business plan yẹn tó o ti máa kọ oye tó o fẹ́ tẹ̀rọ ògúfe. Bóyá àmàlà àti ògúfe o àtọbẹ̀ ẹ̀fọ́ oye báyìí ni. Àmàlà àti ògúfe àtọbẹ̀ ẹ̀lá oye báyìí ni. Àmàlà àti ògúfe àtọbẹ̀ ewédú oye báyìí ni. Àmàlà àti ògúfe àti ọbẹ̀ ẹ̀gúsí oye báyìí ni bó ṣe máa kọ́ nìyẹn o sínú business plan yẹn. Màmá wa ní ó dẹ̀ gbọ́dọ̀ wà nínú menu tó máa gbé fáwọn èèyàn tó bá wọ restaurant yẹn. Ìyẹn ni pé lẹ́yìn tó o bá ti ṣí tán tó o bá ti di pé o ti register tán tó o ti ní business registration yẹn tán tó o bá ti bẹ̀rẹ̀ ọjà yẹn títà o gbọ́dọ̀ ní kàlẹ́ndà o gbọ́dọ̀ ní kàlẹ́ndà approve ìyẹn ni pé lórí kàlẹ́ndà ẹ̀ wọ́n gbọ́dọ̀ rí wípé òkè o nǹkan báyìí ló ń tà oye báyìí ló dẹ̀ ń tà á. wọ́n nítorí pé kí ni gọ́ọ̀mẹ̀ntì náà máa fún ẹ ní price rate gẹ́gẹ́ bí ohun tí màmá ń sọ so nínú ọjà tó o máa tà o gbọ́dọ̀ ní kàlẹ́ndà ìyẹn ni pé o máa ní nínú menu tó máa fún àwọn èèyàn yẹn ìwọ tó bá yẹ pé restaurant ló ní o gbọ́dọ̀ ní price oye tó o máa ta ọjà fáwọn èèyàn kì í ṣe pé àwọn èèyàn máa jẹun tán ló máa dédé fún wọn ní price tó wù ẹ́. wọ́n ní business plan tó dẹ̀ máa gbé wá àti business approve yẹn ni business registration business plan tó máa submit ó gbọ́dọ̀ kọ́ ní Yorùbá business registration tó máa gbé wá màmá ní Yorùbá ló máa kọ́ o ó gbọ́dọ̀ míìsì ẹ̀ pẹ̀lú òyìnbó o gbogbo ohun tó máa gbé wá fọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì either business plan ni either business registration ni wọ́n ní èdè Yorùbá ló gbọ́dọ̀ kọ́ o dẹ̀ gbọ́dọ̀ míìsì òyìnbó mọ́ tó o bá wá rí pé o gúdù láti kọ Yorùbá dáadáa wọ́n ní kó o fi VN ṣe o wọ́n ní o ní orí ọ̀fẹ́ láti fi ẹnu ẹ̀ máa sọ bá a ṣe ń sọ yìí kó o máa rìkọ́ọ̀dù ara ẹ̀ kó o fi ṣe VN àbí kó o fi ṣe fídíò torí pé tó o bá gbé ń bọ̀ lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì gbogbo price ọjà tó o máa tà bó o ṣe máa tà oye tó o fẹ́ máa tà àwọn ọjà yẹn nílé iṣẹ́ ẹ̀ náà gbogbo ẹ̀ pátápátá èdè Yorùbá ni kó o fi kọ́ o má kọ́ ní èdè mi o má dẹ̀ míìsì òyìnbó mọ́ o màmá ní má jẹ́ ká rí ibi tó ti sọ pé tí n bá fẹ́ ta ilé force irọ́ wàá sọ pé tí n bá fẹ́ ta ilé yìí àkọ́kọ́ kò gbọ́dọ̀ ní force nú torí pé tó o bá ti lè dá orúkọ tó o bá ti lè sọ èdè amúnisìn níbẹ̀ wọ́n ní kó má jẹ́ wípé wọn ò ní attend sí ẹ rárá torí pé tó o bá submit nǹkan tó o bá gbé wá tó bá ti lọ ní èdè òyìnbó ń bẹ̀ rárá wọn kàn ní dẹ́ lóhùn ni o kó má dẹ̀ dàbí pé wọ́n gba dọ́kúmẹ́ǹtì lọ́wọ́ ẹ̀ wọ́n gbé sígbó tètè rí i dájú pé kó o tó gbé wá rárá èdè Yorùbá ni gbogbo ẹ o gbogbo tó o máa kọ tó o bá lè kọ Yorùbá dáadáa
màmá ní ṣe VN o pé ìsàláò yẹn ni pé oore ọ̀fẹ́ wà fún ẹni tí ò bá lè kọ Yorùbá dáadáa. wọ́n láwọn dẹ̀ máa rí dájú wípé gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of the Yorùbá wọ́n máa rí dájú pé wọ́n kọ́kọ́ gba price tí o fẹ́ tajà ẹ kí gọ́ọ̀mẹ̀ntì tó wá ṣẹ̀ṣẹ̀ sọ price titi wọn fún ẹ ìwà kọ́kọ́ submit price tiẹ̀ ná bóyá ẹran ògúnfe ló fẹ́ tà ni wàá sọ pé ẹran ògúnfe mi yìí o 5 naira ni mo fẹ́ tà o lẹ́yìn tí wọ́n bá kọ price tiẹ̀ tó o fẹ́ ta ọjà ẹ tán ìgbà yẹn ni gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ máa fún ẹ ní price ti gọ́ọ̀mẹ̀ntì kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì kan máa gbé price kan lé ẹ lọ́wọ́ rárá wọ́n láti ṣiṣẹ́ pẹ̀lú ẹ kí gọ́ọ̀mẹ̀ntì rí oye tó o fẹ́ ta ọjà ẹ wọ́n á dẹ̀ wò pókè báwo ló ṣe fẹ́ pín ẹ báwo ló ṣe fẹ́ tà á tó dẹ̀ máa rí wípé ọjà tó o tà ìwọ gangan ò jẹ gbèsè torí pé tí ìjọba bá kàn déédéé gbé price lé ẹ lọ́wọ́ tí nǹkan tó dẹ̀ rà kẹ́ wọ́n ju ohun tí wọ́n gbé lé ẹ lọ́wọ́ torí pé kò sí bó ṣe fẹ́ tajà yẹn nìyẹn ó máa dàbí ìgbà tó jẹ́ pé ṣe ni èèyàn kàn ṣe bísínẹ́sì dànù fún láì mọ ohun tó ń ṣe ìdí nìyẹn tí wọ́n ṣe sọ wípé tó o bá ti gbé business plan yẹn wá tó o dẹ̀ ti kọ gbogbo prices ọjà tó o máa tà sí gọ́ọ̀mẹ̀ntì máa kọ́kọ́ gba ti tiẹ̀ ná tó bá wá gba ti tọ̀dọ̀ ẹ tó bá wá wò ó ìgbà yẹn ni gọ́ọ̀mẹ̀ntì ṣẹ̀ṣẹ̀ máa wá fún ẹ ní price wípé price rate tó yẹ kó o tà rèé ẹ má bínú aláàmù ló ń dún ẹ má bínú. àmàmá wa tún sọ wípé Moa ní o ò lè gbá òṣìṣẹ́ ní etí o ní Democratic Republic of the Yorùbá o gbogbo alábàáṣiṣẹ́ o ò lè gbá òṣìṣẹ́ tó bá bẹ́ẹ̀ ṣiṣẹ́ o ò lè gbá wọn ní etí o ò lè nà wọ́n nínàkúnà o wọ́n ní kì í ṣe bí ohun tó ń ṣe ní Northern Nation o tí wọ́n sọ pé àwọn Chinese wọ́n ń na àwọn ọmọ Yorùbá lórí ilẹ̀ wọn Moa wá sọ wípé wọ́n ní kẹjẹ́ káwọn fibẹ̀ yẹn sílẹ̀ wọ́n láwọn ò fẹ́ lọ púpọ̀ níbẹ̀ àwọn ò sì fẹ́ gbẹ́nu sí area yẹn púpọ̀ wọ́n ní ṣùgbọ́n nǹkan kan ṣo táwọn fẹ́ kó dá gbogbo indigenous of Yorùbá lójú ni wípé ọmọ Yorùbá ló ní ilẹ̀ Yorùbá o ọmọ Yorùbá Democratic Republic of the Yorùbá àwa indigenous of Yorùbá àwa la ní Democratic Republic of the Yorùbá o wọ́n ní àlejò kálejò kan ò lè wá fọwọ́ lalẹ̀ fún wa àlejò kálejò kan ò lè wá sọ fún wa bá a ṣe máa ṣe ní orílẹ̀-èdè wa àlejò kálejò kan ò lè wá sọ fún wa bá a ṣe máa ṣe lórí ancestral land baba ńlá wa wọ́n nítorí àwọn ò ní sọ̀rọ̀ púpọ̀ jù wọ́n ní ṣùgbọ́n kí gbogbo ẹ̀yin ọ̀gá tẹ́ ẹ ní iléeṣẹ́ mọ̀ wípé ẹ lè fìyà jẹ ọmọ tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú yín o ẹ lè gbá wọn ní etí o ẹ lè ṣe wọ́n bó ṣe wù yín o ṣùgbọ́n yẹn ò sọ wípé kẹ́ ẹ má discipline ọmọọṣẹ́ o màmá wa ní pé tó o bá ti ń gbé business plan yẹn bọ̀ wàá kọrú discipline tó o máa fún àwọn ọmọọṣẹ́ ẹ ìyẹn ni wípé ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ ẹ ìwọ tó o bá jẹ́ ọ̀gá tó o bá gbé iṣẹ́ kalẹ̀ irú discipline tó fẹ́ máa fún wọn bóyá tí wọ́n bá ṣẹ̀ o máa fọ́rí wọn mọ́ gírí ni màmá ló máa kọ sínú business plan yẹn bóyá tí wọ́n bá ṣaláìwábi iṣẹ́ bóyá o máa lọ ilé wọn lọ́nà wọn mọ́lé ni o wàá kọ sínú business plan yẹn bóyá tó o bá ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá fojú ro bóyá o máa gún wọn lábẹ́rẹ́ ni wọ́n ló máa kọ sínú business plan yẹn o àwọn ò sọ wípé kó o má discipline ẹni tó bá jẹ́ òṣìṣẹ́ ẹ̀ ṣùgbọ́n o gbọ́dọ̀ kọrú discipline tó o máa fún wọn irú ọ̀nà tó fẹ́ fi máa fún wọn ní discipline yẹn irú discipline tó máa fún àwọn òṣìṣẹ́ ibi iṣẹ́ ẹ màmá ló gbọ́dọ̀ kọ síbẹ̀ o bóyá tí wọ́n bá ṣẹ̀ o máa ní kó lọ kúnlẹ̀ síta ni o wàá kọ síbẹ̀ bóyá tí wọ́n bá ṣe ohun tí ò tọ́ bóyá o máa wó ọmọrogùn mọ́ wọn lórí ni wàá kọ síbẹ̀ ṣùgbọ́n gbogbo ohun tó o bá sọ̀míìtì yẹn ó gbọ́dọ̀ ti nírú discipline tó máa fún wọn ọ̀nà tó o máa gbà fún wọn ní discipline náà màmá ló gbọ́dọ̀ kọ síbẹ̀ o màmá ní ṣé o wá rí ìwọ tó o ní ilé iṣẹ́ gangan fúnra rẹ̀
wọ́n ní wọ́n náà tó wá kọrú discipline tó o máa fúnra ẹ tó o bá ṣe àṣemáṣe gẹ́gẹ́ bí ọ̀gá. Ìyẹn ni pé tó o bá ṣe ohun tí ò yẹ kó o ṣe fún àwọn òṣìṣẹ́ ẹ, irú ìjìyàwó gangan nìwọ náà fẹ́ fúnra ẹ. Ṣó o máa tirẹ̀ ẹ mọ́nú ilé ni tó ò ní jẹun, wàá kọ sínú business plan yẹn. Bóyá ọmọ iṣẹ́ ló dẹ̀ máa fún ní kòbókò tó máa ní kó nù ẹbí ẹni máa kú, wàá kọ sínú business plan yẹn. Bóyá o dẹ̀ máa jókòó sílẹ̀ ẹlẹ̀ tó o máa ní kó domi lé ẹ lórí ni wọ́n ló máa kọ sínú business plan yẹn o. Irú ìjìyà tó o fẹ́ máa fi jẹra ti tiẹ̀ tó o bá ṣe àwọn òṣìṣẹ́ ẹ, irú àṣemáṣe tó o bá ṣe pẹ̀lú òṣìṣẹ́, irú ìjìyà tó yẹ kó fi jẹ, irú bó ṣe fẹ́ kí wọ́n fìyà jẹ, irú ọ̀nà tó máa gbà fìyà jẹ, màmá ní gbogbo ẹ̀ pátápátá ló máa gbé sínú business plan tó ń gbé bọ̀ o. Wàá kọ síbẹ̀ pé táwọn òṣìṣẹ́ mi bá ṣẹ̀ mí o, mo máa wógi mọ́ wọn lórí o. Ṣé ẹ rántí pé ìgbà kan wà tá wà lábẹ́ amúnisìn kan, èmi mo yàbàrà ní ìsìn, màmá kọ́ ló sọ eléyìí o. Ẹ má mú mọ́ ti màmá o. Ẹ ti ń rẹ́rìn mi tí sọ̀rọ̀ ẹ ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn wò lẹ̀ rín. Ṣé ẹ rántí pé ìgbà kan wà tèmi náà wà lábẹ́ amúnisìn tọ̀yọ̀tọ̀yọ̀ kan nígbà kan tó jẹ́ pé tó o bá ti lè sọ̀rọ̀ báyìí, bóyá nǹkan kan ló sọ tán ní má sọ lórí afẹ́fẹ́ o, tọ́rọ̀ wá débẹ̀ tó o wá lọ gbẹ́nu sí i, wọ́n lè ní kó o lọ fún suspension odidi ọ̀sẹ̀ kan. Oríṣiríṣi suspension náà ní lọ́wọ́. Ìmí ìwà tán máa ní kó o má wá sí orí ètò rárá fódindi ọ̀sẹ̀ kan. Ìgbà míì dẹ̀ wà wọ́n lè ní ẹ wàá wá ṣùgbọ́n ò gbọ́dọ̀ sọ̀rọ̀, yẹn ni pé fẹ́m ariwo kò sí, yẹn ni pé wàá wà lórí ìkànnì ńbẹ̀, gbogbo ọmọ aládé á máa rí ẹ pé ó wà ńbẹ̀ ṣùgbọ́n ò lè dá sọ̀rọ̀. Wàá kọ̀ dàbí gbóndúkú bí ìgbà tó kú bá wà nínú alàyè, ó lè jẹ́ ọ̀sẹ̀ kan náà máa fi fún ẹ. Màmá wá ní kò sí àìdíà tí ò wà wẹ́kọ̀ọ̀mù o, yẹn ni pé kò sọ́nà tó o fẹ́ gbà tó o fẹ́ sọ̀rọ̀ ẹ di amúnisìn. Màmá ní gbogbo ẹ̀ náà ló ṣeé ṣe nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wàá ti kọ́ síbẹ̀ pé àwọn òṣìṣẹ́ tó máa bá mi ṣiṣẹ́ yìí o, mo máa fún wọn ní suspension ọ̀sẹ̀ kan o, tán ní máa sọ̀rọ̀ o. Tàbí àwọn tó fẹ́ bá mi ṣiṣẹ́ yìí o, tí wọ́n bá ṣe àṣemáṣe o, mo máa wó kóńdó mọ́ wọn lórí o. Gbogbo ẹ̀ ló láti kọ sínú business plan yẹn. Ìwọ náà tó wá kọ síbẹ̀ irú ìjìyà tí ìwọ náà máa jẹ. Torí mo tún rántí nígbà tí a wà lábẹ́ amúnisìn náà tó jẹ́ tọ̀yọ̀tọ̀yọ̀ yẹn, nígbà tí wọ́n mú mítíìnì security táwọn náà ń nà sórí afẹ́fẹ́ tó bẹ̀ sí ní rìkọ́ọ̀dù àwọn èèyàn, tá a mọ ìdí tó ṣe rìkọ́ọ̀dù business meeting, tó dẹ̀ jẹ́ wípé wọ́n kọ̀ dẹ̀ pè wá ní náà sọ pé tọ̀yọ̀tọ̀yọ̀ yín tó pèrè lọ́gàá yín ó mà ti gbé ètò security sórí afẹ́fẹ́. Nígbà tá a dẹ̀ máa lọ wò á rí wípé àwọn tó ń ṣe mítíìnì gan ti kúrò ní mítíìnì. Báwo wá ni mítíìnì ṣe bọ́ sórí afẹ́fẹ́ láì ṣe wípé wọ́n ń ṣe mítíìnì lọ́wọ́? A wá padà mọ̀ wípé àwọn Mr. Fonogau ìṣe ni wọ́n rìkọ́ọ̀dù mítíìnì security. Ìgbà tá a wá wò nígbà náà, a wá ní ó dáa, ìjìyàwó ló tọ́ sí yín Mr. Fonogau, Mr. Gbókùgbókù, ìjìyàwó ló tọ́ sí yín. Wọ́n dẹ̀ fúnra wọn níjìyà. Wọ́n ní ìjìyà tó tọ́ sáwọn ni wípé ṣé a mọ̀ wípé àwọn làwọn máa ń gbé kànnì wálẹ̀, àwọn náà dẹ̀ làwọn máa ń tan ìkànnì. Wọ́n láwọn máa wà nínú ilé fún ọjọ́ méjì, àwọn ò ní sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Wọ́n ní ìjìyà táwọn kàn máa jẹ nìyẹn o, ṣùgbọ́n àwọn á máa wá o. A wá béèrè lọ́wọ́ wọn nígbà náà wípé under constitution wo lẹ́yìn tí ń operate sà, torí pé kí ni a rí wípé tẹ́nìkan bá ṣe ohun tí ò tó yìí tí wọ́n ṣe, bí wọ́n ṣe ń lọ fún suspension ọ̀sẹ̀ kan, bẹ́ẹ̀ ni wọ́n á ní ẹni yẹn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ fódìdí ọ̀sẹ̀ kan. Ìgbà míì gan wọ́n láwọn ò gbọ́dọ̀ rí kó pe anybody fọ́sẹ̀ kan. Ẹ̀yin wá ṣe ohun tó le tó yẹn, tẹ́ ẹ wá mú security meeting tẹ́ ẹ gbé síta. Àkọ́kọ́ ni pé kí lẹ rìkọ́ọ̀dù ẹ̀ fún. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ta ló fún yín ní àṣẹ? Ibo lẹ ti rí tí wọ́n ti ń ṣe? Ṣẹ́dàmọ́ pé mi dẹ̀rẹ́ mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán. Gbogbo àwọn tó kù bá dẹ̀ dákẹ́ bí omi lọ́jọ́ náà, mo bá wò pé támúnisì bá gbá nǹkan mọ́ gbogbo yín lórí, kò sẹ́ni tó lè gbá nǹkan mọ́ Àdùkẹ́ lórí. Mo bá rí ẹjọ́ ẹ má bínú o, ṣé kí n sọ̀rọ̀ wọ́n ní n sọ̀rọ̀, mo ló dáa. Mo ní ẹjọ́ mo fẹ́ béèrè nǹkan kan o. Mo ní ibo ni ẹni tó jalè ti lọ ń ṣèdájọ́ ara ẹ̀ níwájú lọ́ọ̀yà? Mo ní mi ò gbọ́ rí lágbàáyé wípé
kéèyàn ja olè kó wá gbede kóòtù kádájọ́ wá jókòó sí orí àga kó tún wá jẹ́ pé olè fúnra rẹ̀ ló tún máa sọrú ìjìyà tó fẹ́ kán fi jẹ òun. Mo lémi ò ìrírí lágbàáyé o. Mo ní ọ̀dọ̀ yín níbí ni mo tún ti gbọ́ irú eléyìí mi ò gbọ́ rí o. Torí táwọn èèyàn bá ṣẹ̀ níbí fòrò báyìí lẹ́nu yín máa dún kàrà tó máa dún kóró tẹ́ ẹ máa lẹ́ fún wọn suspension. Nígbà tẹ́yìn náà ṣẹ̀ yìí àwọn tó yẹ kó àwọn tẹ́ ẹ rìkọ́ọ̀dù tẹ́ ẹ gbé information wọn síta àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti fún yín ní ìjìyà tó tọ́ sí yín. Kì í ṣẹ̀yìn lẹ máa sọ pé irú ìjìyà tẹ́yìn fẹ́ rè mo ní kò síbi tó ti ń ṣerú ẹ̀. Ọ̀rọ̀ náà jọ bí jomitoro nígbà náà ó dàbí pé àjọ fẹ́ tọ́ síra wa lójú. Bọ́mọ wo pé wẹ́ òun ló nìkan ní ẹ̀ wọ́n sì ní bó bá ṣe wun ni là á ṣèjọba ẹni adẹ̀kúrò lórí ẹ̀. So ní ilẹ̀ Democratic Republic of Yorùbá ẹ̀yà arú ẹ̀ ló yọjú yìí nísìn nínú ọ̀rọ̀ tí màmá ń sọ wípé ìwọ òṣìṣẹ́ tó bá máa discipline ọmọọṣẹ́ ẹ torí pé orí rẹ wípé ọ̀gá àwọn ló jẹ́ torí pé orí rẹ pé o lágbára jù wọ́n lọ màmá ní ṣùgbọ́n o gbọ́dọ̀ gbé sínú business plan kó o tó wá gba business registration ní kó o ti sọrú ìjìyà tó o máa jẹ wọ́n o bóyá o máa rẹ́ wọn ní fàásẹ̀ ni bóyá o máa kangi mọ́ wọn lórí ni bóyá o máa gbé wọn fún suspension ni àtàwọn tó jù ẹ lọ tó ẹbí lọ́mọ tó o máa sọ fún wọn pé kó lọ fún suspension tẹ́rù ò ní báyìí tó ò ní lẹ́kọ̀ọ́ ilé tí ìwà ọmọlúwàbí ò ní sí lára ẹ tí wàá máa sọ fẹ́ni tó bí ẹni tó jù ẹ lọ lọ́jọ́ orí wípé ó lè lọ suspension torí pé kíni ó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ màmá ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn o déédéé ló ṣe ní Democratic Republic of Yorùbá ṣùgbọ́n wàá gbé sínú business plan yẹn o ìwọ fúnra rẹ̀ náà wá kọ ìjìyà tó máa jẹ́ irú ọ̀nà tó máa gbà discipline yẹn bóyá àwọn òṣìṣẹ́ ló máa fọ́gi mọ́ orí ẹni o tíwọ náà bá ti ṣàṣemáṣe torí pé o lè ní agbára láti gbé sínú business plan wípé irú ìjìyà báyìí ló fẹ́ fi máa jẹ àwọn òṣìṣẹ́ kí ìwọ kẹ́ má wàá fi ìjìyà ti tiẹ̀ síbẹ̀ ìwọ náà gbọ́dọ̀ fi irú ìjìyà tó máa jẹ màmá ló fẹ́ fi o gbọ́dọ̀ fi sínú business plan yẹn kó o tó gbé wá fún gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of Yorùbá o. Ohun tó tún dàbí irú ẹ̀ ní wípé tó o bá ti fẹ́ gbé business plan yẹn wá màmá láwọn fẹ́ kó o mọ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of Yorùbá àwa náà máa ní style sísítẹ́ẹ̀mù tá a fi máa wọ́ọ̀ṣì gbogbo òṣìṣẹ́ àtẹni tó ní ilé iṣẹ́ o dìpátímẹ́ǹtì kan máa wà tá a fi máa mọ́nítọ̀ ilé iṣẹ́ àti òṣìṣẹ́ màmá ní sísítẹ́ẹ̀mù kan tún máa wà fún gbogbo employee ìyẹn ni pé gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ tó o bá ti ṣe ohun tí ò tọ́ ọ̀nà tó máa gbà rìpọ́ọ̀tù ẹ máa wà o ọ̀nà tí wọ́n á máa gbà fẹjọ́ ẹ̀sùn ìjọba wípé ẹ wá bá wa yẹ eléyìí wò ohun tí ẹni tá à ń ṣiṣẹ́ pẹ̀lú ń ṣe fún wa rè màmá ní ó máa wà o má rò pé ó máa kọ́ sínú business plan yẹn wípé bó ṣe máa treat wọn rèé kí ìjọba ìyẹn gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic kó wá máa wò ẹ́ níran rárá gọ́ọ̀mẹ̀ntì náà máa ní ọ̀nà títí wọn tí wọ́n máa gbé kalẹ̀ fún gbogbo òṣìṣẹ́ tí wọ́n lè rìpọ́ọ̀tù ẹ sí tí wọ́n máa lè sọ fún gọ́ọ̀mẹ̀ntì wípé nǹkan báyìí ni ọ̀gá àwọn ṣe o. Màmá dẹ̀ sọ wípé gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá dẹ̀ máa discipline yẹn ìyẹn ni wípé ìwọ tó o bá jẹ́ ọ̀gá ní ilé iṣẹ́ tó o bá ṣe àṣemáṣe fáwọn òṣìṣẹ́ ẹ di sísítẹ́ẹ̀mù tó fi máa rìpọ́ọ̀tù ẹ máa wà tó bá dẹ̀ ti rìpọ́ọ̀tù ẹ gọ́ọ̀mẹ̀ntì máa ní ọ̀nà tó fi máa discipline ẹ. Màmá nítorí pé kí ni àwọn tó máa bójútó area yẹn àtẹni tó ń ṣiṣẹ́ àtẹni tó ń ṣiṣẹ́ lábẹ́ òṣìṣẹ́ àtẹni tó dá ilé iṣẹ́ kalẹ̀ màmá ní gọ́ọ̀mẹ̀ntì máa ní ọ̀nà táwọn náà máa gbà o. tó fi máa wo ọ̀gá tó bá ń ṣe àṣemáṣe ìyẹn ni pé tí ẹni ọ̀gá bá ń ṣe àṣemáṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ màmá ní gọ́ọ̀mẹ̀ntì máa bójú tó bẹ̀ o torí pé gọ́ọ̀mẹ̀ntì máa rí wọ́n ní ètò àgbékalẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì máa gbé kalẹ̀ fún àwọn tó bá jẹ́ òṣìṣẹ́ tí ọ̀gá bá ṣe àṣemáṣe ibi tí wọ́n máa lè rìpọ́ọ̀tù ẹ sí wọ́n dẹ̀ láti wá with proof kì í ṣe pé kọ́kọ́ make it up
kì í ṣe pé kọ́kọ́ pé department kan ní ẹ̀ ń gbà tọ́gà wá débi iṣẹ́ ojú burúkú ló fi ń wo gbogbo wa, kì í ṣerú rádaràda bẹ́ẹ̀ yẹn o. Ó máa mú ẹ̀rí wá ni o. Tó o bá sọ pé ọ̀gá ẹ̀ ṣe báyìí ó máa mú ẹ̀rí wá, torí pé kí gọ́ọ̀mẹ̀ntì tó dìde kí wọ́n tó mú ìjìyà tó tọ́ sí ọ̀gá yẹn, ìwọ tó wá rìpọ́ọ̀tì ọ̀gá yẹn náà, ìwọ náà gbọ́dọ̀ ní ẹ̀rí fóhun tó o fẹ́ sọ nípa ọ̀gá ẹ̀. O ò lè sọ pé torí pé bóyá o kàn rí pé ọ̀gá ẹ̀ ń wọṣọ tuntun, inú wa bí ẹ ló wá wò pé àwọn fẹ́ lọ rìpọ́ọ̀tì ẹ̀ ló wá ní tọ́gà yín bá débi iṣẹ́ ó abuse yín, ó ń ṣépè fún yín, ó gbọ́dọ̀ mú ẹ̀rí wá. Ìyẹn ni pé gbogbo ohun tó o bá máa rìpọ́ọ̀tì ọ̀gá ẹ̀ pé ó ṣe, ó gbọ́dọ̀ ní ẹ̀rí inú o. Màmá tún wá tẹ̀síwájú o. Màmá ló lè bá ọmọ òṣìṣẹ́ ẹ̀ sùn o. Ìyẹn ni pé o ò lè máa tú skẹ́ẹ̀tì àti ìró kiri o. O ò lè ṣe àṣemáṣe pẹ̀lú òṣìṣẹ́ tó bá ń ṣiṣẹ́ lọ́ndà ẹ̀. O ò lè bá wọn sùn. Màmá ní o ò lè máa bá àwọn òṣìṣẹ́ ẹ̀ sùn o, torí pé kí ni gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá máa tún ní dìpátímẹ́ǹtì kan tí o bá sọ pé o fẹ́ bá òṣìṣẹ́ ẹ̀ sùn, ó níbi tí wọ́n máa rìpọ́ọ̀tù ìwọ ọ̀gá yẹn sí o. Ìwọ ọ̀gá tó o bá sọ pé o fẹ́ bá òṣìṣẹ́ ẹ̀ sùn, tàbí tó ń sọ fún wọn pé tọ́wọ́n bá kọ́kọ́ mẹ́yìn ilẹ̀ kò sí bí wọ́n ṣe máa ṣiṣẹ́, tàbí tó ti ń bá ẹ ṣiṣẹ́ lọ tó o wá ń wò wípé àfi kó o máa ṣe bó ṣe wù ẹ́ pẹ̀lú wọn. Màmá ní gọ́ọ̀mẹ̀ntì máa ní dìpátímẹ́ǹtì, ó dẹ̀ tún máa ní sísítẹ́ẹ̀mù kan tí gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ máa ní. Tí wọ́n bá rí ọ̀gá kan tó sọ pé àfi kóhun kọ́kọ́ bá wọn lò pọ̀ kóhun tó ṣe gbéṣẹ́ fún wọn, gọ́ọ̀mẹ̀ntì máa discipline yẹn, torí pé kí ni dìpátímẹ́ǹtì tí wọ́n máa fẹjọ́ ẹ̀ sùn ó máa wà. Màmá tó wá ní ìwọ ọ̀gá tó bá tó dá ilé iṣẹ́ sílẹ̀, tó ò bá ní máa wá sí ibi iṣẹ́ lójoojúmọ́, ó gbọ́dọ̀ ti kọ́ sínú business plan yẹn o. Bóyá ẹ̀ẹ̀kan lójúmọ́ ló máa wá síbi iṣẹ́, bóyá o kàn máa débi iṣẹ́ o máa kúrò ńbẹ̀. Ìyẹn ni pé bóyá o kàn fẹ́ dá ilé iṣẹ́ yẹn sílẹ̀ tó o kàn máa bójú tó máa jẹ́ pé bíi supervisor ló máa ṣe, tó ò ní máa sí níbi iṣẹ́ yẹn ní gbogbo ìgbà. Wọ́n ló gbọ́dọ̀ wà nínú business plan yẹn o. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ló máa wá sí ilé iṣẹ́ yẹn, o láti kọ́ sínú business plan yẹn. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀ẹ̀kan lóṣù ló fẹ́ máa wá sí ilé iṣẹ́ yẹn, o gbọ́dọ̀ kọ́ sínú business plan yẹn. O kàn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ohun tó bá wù ẹ́. Ìyẹn ni pé tó bá ti mọ̀ wípé ọ̀gá ni ẹ́ tó dá ilé iṣẹ́ sílẹ̀, tó bá jẹ́ wákàtí kan péré ló máa lò ńbẹ̀ lójúmọ́, wàá kọ́ sí. Tó bá jẹ́ wákàtí méjì ló fẹ́ lò ní ilé iṣẹ́ lójúmọ́, wàá kọ́ sí. Tó bá dẹ̀ jẹ́ pé o máa wà ńbẹ̀, o máa kọ́ sí. Torí pé kí ni àwọn òṣìṣẹ́ ò gbọ́dọ̀ rìpọ́ọ̀tù ẹ wípé o kì í wábi iṣẹ́ o kàn fi àwọn síbẹ̀ káwọn máa ṣiṣẹ́ ni. Gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of the Yorùbá kò ní gbà ẹ́ láyè kó o kàn dá àwọn ọmọọṣẹ́ síbi iṣẹ́ kí wọ́n wá lọ jókòó sílé kó o máa níṣèbí wọ́n ló níṣẹ́. Ìyẹn ló ṣe tún gbọ́dọ̀ fi sí inú business plan yẹn tó o máa gbé wá sí ọ̀dọ̀ Democratic Republic of Yorùbá government kan ti mọ̀ wípé ọ̀gá yìí ti fi síbẹ̀ wípé wákàtí kan péré lòun máa lò, ìṣẹ́jú mẹ́ta lòun máa lò. Màmá tó wá ní ìwọ tó o bá tó wá ní màmá níṣẹ́ ti wá rí báyìí wípé ìgbé ayé ìpè eléyìí ga jù. Wọ́n níṣẹ́ ti wá rí wípé ètò ìtọ́sọ́nà eléyìí ó ga jù. Màmá níṣẹ́ ti wá rí wípé ìgbé ayé tuntun leléyìí pátápátá, wípé ẹ máa rí wípé ìgbé ayé eléyìí tuntun pátápátá, nítorí pé kí ni ẹ̀yin gangan tẹ́ ẹ ti ń gbọ́ náà ní ìṣẹ́ mọ̀ wípé ó ga jù. Bí màmá ṣe sọ síbẹ̀ nìyẹn o. Màmá níṣẹ́ ti rí wípé eléyìí tún ga jù báyìí. Wọ́n ní àwọn fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn wípé ìgbé ayé tuntun ni eléyìí olótìtọ́, wípé tó bá ń sọ fún yín pé ìgbé ayé tuntun ló dé yìí, sẹ́yìn náà ti wá rí wípé eléyìí tún ga jù, torí kò sí ilé iṣẹ́ lágbàáyé tó máa ní kọ̀gá kọ oye wákàtí tọ́gà wa máa lò níbi iṣẹ́. Màmá wa ní
ó dẹ̀ láti rí i dájú wípé o láti ní pọ́lísì tó o fi máa fún àwọn òṣìṣẹ́ ẹ, o láti kọ sínú business plan yẹn o. Ìwọ gangan náà dẹ̀ láti ní pọ́lísì tó o fi máa fún wọn ní vacation wọn. Ìyẹn ni wípé o gbọ́dọ̀ mọ̀ wípé òṣìṣẹ́ tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ wọ́n láti lọ vacation pẹ̀lú family wọn. Màmá ní bó ṣe wá fẹ́ máa fún wọn ìwọ ló máa mọ̀ yẹn o. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ ní abẹ́ ẹ tí kò gbọ́dọ̀ lọ, tí ò ní lọ vacation o. Ọ̀nà tó o máa gbà fún wọn ní vacation wọn ìwọ ló mọ̀ yẹn. Bó ṣe máa wá ṣe ètò vacation wọn ìwọ ló mọ̀ yẹn. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ rí òṣìṣẹ́ kó ṣiṣẹ́ kan ní abẹ́ ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ kó má lọ sí vacation ní bí gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of Yorùbá bá ṣe gbé kalẹ̀. Wọ́n ní sọ bó ṣe máa wá fún wọn ní vacation ìyẹn kù sí ẹ lọ́wọ́ o. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ sí ẹni tó máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ tí ò ní lọ vacation o. Wọ́n ní ìwọ tó o bá tún jẹ́ ọ̀gá náà ìwọ náà gbọ́dọ̀ lọ vacation o. Kò sí àyè fún ẹ láti sọ wípé ẹ torí pé ìwọ ló ní iṣẹ́ kó wá máa wò pé ẹ mi ò lè waste owó jàre jẹ́ ń jókòó. Màmá ní kò ṣeé ṣe o. Ìwọ tó o ní ilé iṣẹ́ o máa lọ sí vacation. Àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ wọ́n gbọ́dọ̀ lọ vacation. Bó o wá ṣe máa ṣe ìwọ ló nìyẹn. Ìwọ ló máa mọ bó ṣe máa ṣe schedule yẹn. Gbogbo òṣìṣẹ́ tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ wọn ò gbọ́dọ̀ má lọ vacation o. Tó bá ti tásìkò tí vacation wọn yẹ kán lọ ìwọ ló mọ bó ṣe máa fún wọn o. Ìwọ tó tún ní ilé iṣẹ́ náà ìwọ náà ò gbọ́dọ̀ má lọ vacation pẹ̀lú family ẹ tí àsìkò yẹn bá ti tó yẹ kó o lọ. Bóyá o máa fún employee kọ̀ọ̀kan at a time ni o. Bóyá o máa fún employee méjì lẹ́ẹ̀kan náà ni o. Bóyá o dẹ̀ máa ṣe wípé òkè o máa ti ilé iṣẹ́ pa gbàm tí àsìkò vacation yẹn bá ti tó kí gbogbo wọn lọ. Màmá ní ìwọ ló mọ bó ṣe fẹ́ ṣe. Wọ́n ní ṣùgbọ́n kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ àti ìwọ gangan tó jẹ́ olùdáṣẹ́lẹ̀ kó o má lọ vacation o. Màmá nítorí pé kí ni ní Democratic Republic of Yorùbá bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn o. Wọ́n nítorí tẹ́ ẹ bá wo ọ̀dọ̀ àwọn amúnisìn gan wípé ṣe rí àwọn amúnisìn wọ́n ṣe mò ń bọ̀ o. Màmá nítorí pé kí ni ẹ má gbé àṣà àti ìṣe amúnisìn wá sí Democratic Republic of Yorùbá o. Wọ́n wá ní káwọn fún wa ní example. Wọ́n ní ṣe rí amúnisìn ní ọ̀dọ̀ títí wọn gan ní ìlú ibi tá à ń gbé níbí. Wọ́n ní torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí tó ṣe jẹ́ wípé wọ́n máa ń larúkọ mọ́ra wọn lórí ni o. Àtẹni tó ní ilé iṣẹ́ àti òṣìṣẹ́ ẹ̀ wọ́n jọ máa ń larúkọ mọ́ra wọn lórí ni. Kò sí bó ṣe dàgbà tó orúkọ náà máa pè ẹ́. Màmá níṣẹ́ ẹ mọ ìdí tó ṣe bẹ́ẹ̀ tí wọn ò ṣe fi respect yẹn síbẹ̀. Wọ́n nítorí pé kí ni àwọn amúnisìn ò fẹ́ kí ẹnikẹ́ni jẹ ìgàba lórí ẹnikẹ́ni tó bá ń bá wọn ṣiṣẹ́. Wọn ò dẹ̀ fẹ́ kó máa wà nínú ìjayà àti pé wọn ò fẹ́ kí kó máa sí eye service. Ẹ jẹ́ n tútù bẹ̀ yẹn sọ. Màmá ní àwọn amúnisìn wọ́n ṣe níṣe tó jẹ́ wípé kí ọ̀gá kankan má bàa máa ṣe kó bá máa bá jẹ ìgàba lórí òṣìṣẹ́ ẹ̀ tàbí kí ẹnìkan má bàa sọ ẹnìkan di ẹrú ara ẹ̀. Màmá nítorí ẹ̀ ní amúnisìn ṣe tó ṣe jẹ́ wípé wọ́n ń larúkọ mọ́ra wọn lórí ni. Ìyẹn ni pé tó o bá débi iṣẹ́ ẹni tó ní ilé iṣẹ́ orúkọ ló máa pè o. Kódà kó o jẹ́ ọmọ ọdún mẹ́ta tó o bá ṣiṣẹ́ pẹ̀lú bàbá 100 years orúkọ ẹ̀ ló máa pè é. Tí ẹni tó ní ilé iṣẹ́ bá jẹ́ ọmọ ọdún mẹ́ta tí wọ bàbá tó jẹ́ 100 years bá wá ṣiṣẹ́ lọ́ndà ẹ̀ orúkọ ni ọmọ ọdún mẹ́ta yẹn máa pè ẹ́. Kò sí ohun tó ń jẹ́ àgbàlagbà ní bàbá yìí ó tiẹ̀ fi díwọ̀n pé onírú ẹ̀ ń lé kò sí tó kàn wọ́n. Màmá wa ní ìwádìí táwọn ṣe wá fi yé àwọn wípé ìdí tí amúnisìn ṣe bẹ́ẹ̀ ni wípé kó má bàa máa sí ìjayà fẹ́ni tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú ara wọn.
ìyẹn ni pé òṣìṣẹ́ tó bá ń ṣiṣẹ́ tí èèyàn bíi 5-6 bá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan kò ní máa sí pé àwọn kan ń jáyà torí pé wọn ò ní lè sọ máìdí wọn síta. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kò ní sí eye service, ìyẹn ni pé èèyàn kan ò ní máa ṣe ojú ìṣáájú. Eye service yẹn ni ojú ìṣáájú torí pé kí ni bóyá ó ń wá ojú rere ọ̀gá kan á wá lọ máa kó bá àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ nígbà tó dẹ̀ mọ̀ wípé wọn ò ṣe nǹkan yẹn. Màmá nítorí ẹ̀ ni wọ́n ṣe yọ respect kan máa fúnra wọn ní bàbá lágbájá, Mr. kinní kan, Mrs. lágbájá, òun náà ṣe yọ kúrò torí pé ìdí tí wọ́n ṣe yọ Mr. Mrs. Honourable Professor tó ṣe yọ gbogbo ẹ̀ kúrò nìyẹn torí pé kí ni wọn ò fẹ́ kó máa sí ìjayà fún ẹni tó bá ń ṣiṣẹ́. Wọn ò dẹ̀ fẹ́ kí ojú ìṣáájú máa wà torí pé tí ojú ìṣáájú bá ti wà àwọn kan máa kó bá àwọn kan lórí irọ́ tí ò dẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀. Kí àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ kó má bàa máa sọ wípé àwọn fẹ́ bà ti ara wọn jẹ́, kó má sí pé ẹnìkan máa bà tẹ ẹnìkan jẹ́ torí pé ó ń wá ojú ìṣáájú, ó fẹ́ ṣe, ó fẹ́ máa ṣe ojú rere sí ọ̀gá ẹ̀, tàbí ó fẹ́ torí pé kí ọ̀gá yẹn lè máa ṣe dáadáa sí òun, tàbí kí yẹn lè máa fún ní nǹkan ju àwọn yòókù lọ. Màmá ní ìdí nìyẹn tí ẹ ṣe rí wípé amúnisìn gan lọ́dọ̀ ti wọn ò fi ààyè ìjẹgàba sílẹ̀ o. Wọ́n nítorí pé kí ni kò ní sí pé ẹnìkan tó ń ṣiṣẹ́ wa máa sọ pé àti ohun tí ò rí àti ohun tí ò gbọ́ àwa fẹ́ lọ máa sọ fọ́gà yẹn torí pé kí ni kó lè máa rí ojú rere. Màmá ní ìdí nìyẹn tí amúnisìn tí wọn ò ṣe gbà wípé ká máa fi Mrs. kinní kan pèèyàn tàbí ká máa fi Mr. kinní kan tàbí ká máa ní Honourable bọ́ọ̀sì wa kinní kan chairman kinní kan you are my kinní kan you are my honourable. Màmá ní ìdí tí amúnisìn ṣe yọ gbogbo ẹ̀dànù kúrò lọ́dọ̀ títí wọn nìyẹn torí pé kí ni wọn ò fẹ́ kí ojú ìṣáájú wà, wọn ò dẹ̀ fẹ́ kí èèyàn tó ń ṣiṣẹ́ kó wà nínú ìjayà tàbí kó máa wà nínú eye service behaviour, kó máa wò pé kí n lè ṣe dáadáa fọ́gá mi bóyá ọ̀gá mi á lè fún mi ní nǹkan. Wọ́n nítorí ẹ̀ náà ṣe yọ gbogbo yẹn kúrò. Màmá nítorí pé kí ni Ọlọ́run fúnra ara ẹ̀ ò fẹ́ eye service o, Ọlọ́run ò fẹ́ ojú ìṣáájú. Wọ́n ní nígbà tí amúnisìn táwọn náà ṣe rìsáàṣì débẹ̀ wọ́n mọ̀ wípé Ọlọ́run ò fẹ́ ojú ìṣáájú. Ìdí nìyẹn tí amúnisìn ṣe gbé kalẹ̀ bẹ́ẹ̀ wípé àwọn ò fẹ́ ojú ìṣáájú lọ́dọ̀ títí wọn náà. Ìdí nìyẹn tí wọn ò ṣe gbà kẹ́nikẹ́ni máa fi respect kankan sí kẹ́yẹ̀ máa pera yín lórúkọ torí pé kí ni nígbà tí ìwọ ọmọ 20 years tó o bá débi iṣẹ́ ní ìsìn tó o rí bàbá 70 something tó o larúkọ ọmọ lórí, ó ti mọ̀ pé kò sí pé ìbẹ̀rù kankan ò sí ń bẹ̀ nìyẹn, ìpayà kankan ò sí ń bẹ̀ nìyẹn, eye service ò sí ń bẹ̀ nìyẹn torí pé kí ni màmá ní Ọlọ́run kò fẹ́ eye service o, wípé ojú ìṣáájú tá ẹ rí yẹn Ọlọ́run ò fẹ́. Wọ́n nítorí pé nígbà tí o bá rí ọmọ kékeré tó ń larúkọ mọ́ àgbàlagbà lórí, ṣó ti rí pé kò bẹ̀rù ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣó ti rí pé kò sí ìbẹ̀rù kankan tó máa wà mọ́ torí pé kí ni ọmọ kékeré yẹn á ti wò pé ta ni ná lẹ́ni tó ń pè lórúkọ, ó ṣe tún máa dẹ́rù bà òun. Màmá ní ìdí nìyẹn tí amúnisìn fúnra ara wọn tí wọ́n fi yọ kúrò nígbà táwọn náà ṣe research wípé ṣe rí amúnisìn wọ́n ṣe research débẹ̀ ni o, kó má bàa sí ìjẹ̀gàba, kó má bàa sí pé èèyàn ń fi ọwọ́ lágbára wọn lójú, kó má bàa sí pé èèyàn kan fẹ́ máa ṣe eye service. Òun ni wọ́n ṣe mú ojú ìṣáájú yẹn kúrò ń bẹ̀ pátápátá torí pé kí ni nígbà tí wọ́n ti gbé kalẹ̀ tó agbini tó dàgbà tí ẹni tó kéré sí lè lárúkọ ọmọ lórí, ṣe rí pé kò ní sí ìbẹ̀rù kankan níbẹ̀ mọ́. Màmá ní tí ẹ bá wò ní oní not a nation ní ìsìn gbogbo rádaràda tó ń ṣe túwálè tí wọ́n máa sọ pé túwálè tí wípé because ìwọ tó o bá ń ṣe túwálè fún yàn wọ́n ní ṣé o mọ̀ wípé o ti sọ̀rọ̀ ẹ di ẹrú nìyẹn ni. Wọ́n ní ṣé o rí wípé ìgbé ayé ẹrú nìwọ tó o bá ń sọ pé túwálè fún ẹnikẹ́ni, wípé nígbàkigbà tí o bá ti ń ṣe túwálè fún yàn tó
rò wípé òun respect ẹni yẹn wọ́n ní kì í ṣe respect o wọ́n ní ìwọ gangan fúnra ara ẹ ìgbé ayé ẹrú ló ń gbé yẹn ó dẹ̀ ti sọ̀rọ̀ ẹ du ẹrú lábẹ́ ẹni tó ń ṣe túwálè fún yẹn wọ́n ló dẹ̀ lè yọra ẹ kúrò lábẹ́ ẹrú yẹn torí pé kí ni ẹnikẹ́ni tó o bá ti ń ṣe túwálè fún tó o ti sọ̀rọ̀ ẹ di ẹrú lábẹ́ ẹ wọ́n ní kò sí bó ṣe lè yọra ẹ o ẹrú ló máa jẹ́ lábẹ́ ẹni yẹn. màmá wa ní ìwọ tí wọ́n tún wá ń ṣe túwálè fún tó o wá rò wípé àpọ́nlé ni wọ́n ń ṣe fún ẹ wọ́n ní kì í ṣe àpọ́nlé o wọ́n ní sórí túwálè tí wọ́n ń ṣe fún ẹ yẹn ìwọ gangan fúnra ara ẹ ìgbé ayé ìjẹgàba òun ni ìgbé ayé tó ń gbé. wọ́n ní so nígbà tí ẹ̀dá ẹgbẹ́ ẹ tí ẹni tó jẹ́ èèyàn bíi tiẹ̀ tó ní orí tí wọ́n ní orí tó ní ojú méjì tí wọ́n ní ojú méjì tó ní ẹsẹ̀ tí wọ́n ní ẹsẹ̀ tó ní ẹnu tó ní ẹnu tó wá ń ṣe túwálè fún wọ tí wọ́n náà dẹ̀ ń rò wípé àpọ́nlé ló ń ṣe fún ẹ wọ́n ní ṣé o ti rí wípé gbogbo yín pátápátá ìgbé ayé ẹrú lẹ̀ ń gbé torí ìwọ tó ń ṣe túwálè fún yàn ẹrú ló jẹ́ lábẹ́ ẹni tó ń ṣe túwálè fún ẹni tó ń ṣe túwálè fún náà tó ń rò wípé àpọ́nlé ni wọ́n ń ṣe fóun wọ́n ní ìwọ gangan fúnra rẹ̀ irú ẹ̀dá wo ni ìwọ gan ń pèrè ẹ yẹn. wọ́n nítorí pé kí ni ìran Yorùbá máa ń pọ́n ara wọn lé o màmá ní ẹ lọ wò dáadáa wípé ìran Yorùbá àwa la ní àpọ́nlé tó ga jù ìran Yorùbá dẹ̀ máa ń pọ́n ara wọn lé dáadáa ṣùgbọ́n nígbà tí amúnisìn replace ni ẹ bẹ̀rẹ̀ sí ní rituale o wọ́n ní amúnisìn nínú replace tí amúnisìn ṣe wọ́n ní ibẹ̀lẹ̀ ti rituale tẹ́ ń rí yẹn wọ́n nítorí pé ìwọ tó ń sọ fún èèyàn wípé túwálè wọ́n lò ní ayé mọ́ o torí pé kí ni ayé ẹ̀ ò ń ṣe tiẹ̀ mọ́ ayé tó ń gbé yẹn kì í ṣe tiẹ̀ mọ́ torí pé kí ni o ti sọ̀rọ̀ ẹ̀ di ẹrú lábẹ́ ẹni tó ń ṣe túwálè fún. wọ́n ní ṣé ẹ ti rí ọwọ́ amúnisìn níbẹ̀ yẹn wípé ṣé ẹ ti rí ọwọ́ amúnisìn níbẹ̀ yẹn wípé táwọn bá ń sọ fún yín wípé kò sí nǹkan tí amúnisìn ò ti ọwọ́ bọ̀ wọ́n ní ṣé ó ti wá yé àwa indigenous of Yorùbá wípé lótìtọ́ àti òdodo wọ́n ní ṣé ẹ ti rí ọwọ́ amúnisìn níbẹ̀ yẹn wípé àwọn fẹ́ ká máa rí o torí pé kíni táwọn bá ń sọ fún wa wípé kò sí area tí àwọn ẹni ibi yóò ti ọwọ́ bọ̀ wípé gbogbo area pátápátá gbogbo ìgbé ayé pátápátá láti òkè délẹ̀ ni wọ́n ti ọwọ́ bọ̀ wọ́n níṣẹ́ ti wá rí bẹ́ẹ̀ yẹn ní ìsìn wípé kò síbi tí wọ́n tọwọ́ bọ̀ lóòótọ́ wọ́n níṣẹ́ ti rí ọwọ́ amúnisìn níbẹ̀ yẹn wípé torí àwọn lọ́dọ̀ ti wọn kò sẹ́ni tó ń ṣe túwálè lọ́dọ̀ wọn o kò sẹ́ni tó ń pe honorable lọ́dọ̀ wọn o kò sẹ́ni tó ń pe doctor lọ́dọ̀ wọn o kò sẹ́ni tó ń pe honorable kò sẹ́ni tó ń pe ọ̀gá mi kinní kan bàbá mi nìyẹn ìyá mi nìyẹn yes ma bàbá wa alágbolé oríṣiríṣi màmá níṣẹ́ mọ̀ wípé kò sí yẹn lọ́dọ̀ tiwọn ṣùgbọ́n ní ọ̀dọ̀ not a nation wọ́n ti ọwọ́ bọ ìgbé ayé àwọn èèyàn débi wípé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ká ọwọ́ sókè wọ́n ń pe túwálè fún èèyàn bíi tiwọn wọ́n bẹ̀rẹ̀ sí ní búra fún èèyàn bíi tiwọn which is true ẹ má bínú èdè ẹrú èmi tí ẹ ti máa gba tíkẹ́ẹ̀tì láìmọye ìgbà kì í ṣèpè torí mo ṣe ń balẹ̀ ọlọ́màjò jẹ́ pé gbogbo owó tó yẹ kí n fi jẹun tíkẹ́ẹ̀tì ni màá fi san nílẹ̀ Yorùbá kórí mi ṣáàsìn mi lọ ni kórí mi sì mí lẹ́yìn kó má jẹ́ pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan ni máa kọ́kọ́ san the most price tíkẹ́ẹ̀tì nílẹ̀ Yorùbá torí àánú ara mi ń ṣe mí báyìí ọmọ aládé ẹ gbàdúrà fún mi o pray for me o kó má jẹ́ pé mi yìí gan ni máa kọ́kọ́ san tíkẹ́ẹ̀tì tó pọ̀ jù o torí òyìnbó burúkú tí mò ń fi sáàárín ọ̀rọ̀ yìí kò sígbà tí iṣẹ́ èmi gan máa pẹ̀lẹ́ ní tó máa san owó tíkẹ́ẹ̀tì ńlẹ̀ Yorùbá kì í ṣèpè kí ni ìdí tí ẹjẹ̀ máa bọ̀rọ̀ lọ màmá nígbẹ́
màmá sọ wípé kẹ́ ẹ wò bẹ́ẹ̀ yẹn wípé nígbà tí èèyàn ok ẹ jẹ́ ká fi nǹkan kan ṣe àkàwé ẹ wo ìlú tá a wà níbí ìsìn tí n bá dé ibi iṣẹ́ ní ìsìn tó bá wù mí láti kí ọ̀gá mi káàárọ̀ ni ṣàbẹ̀ pé kì í ṣe dandan mo lè sọ pé mo fẹ́ kí mo dẹ̀ lè sọ pé mi ò kí àìmọye ìgbà mi ti máa débi jẹ́ tí mi ní kí ọ̀gá tó jẹ́ pé ọ̀gá ló máa bá mi pé ṣé kò sí omi ò tiẹ̀ pé akílódé tí mo sound quiet ní máa yẹ̀tẹ̀ wá sọ fún wọn pé oh sorry o kó má bínú so kì í ṣe dandan kò dẹ̀ sẹ́nìkan tó máa punish mi torí pé mi ò kí òun kò sí ìtókàn mi tó bá wù mí láti kí ni tó bá wù mí mo lè kí tó bá wù mí mo lè má kí wàhálà ti tèmi àti ẹni yẹn torí pé kí ni iṣẹ́ tí mo wá ṣe ni mo wá ṣe kò sí ìtókàn mi àkọ́kọ́ ni wípé mi ò kí torí pé kó lè fún mi ní more hour mi ò kí torí pé kó lè fún mi lówó tó pọ̀ oye tó o bá máa gbà kan tó gbà ẹ́ síṣẹ́ ni wọ́n ti sọ iye tó o máa gbà fún ẹ kì í dẹ̀ ṣe ọ̀gá ẹ̀ níbi iṣẹ́ ló máa sọ iye tó o máa gbà ó ti ní bí wọ́n ṣe ti ṣe price control ti wọn oye tí òṣìṣẹ́ tó bá ń ṣe ní department bá oye tó máa gbà rè so mo kí mi ò kí wàhálà ti ẹ̀ nìyẹn mo kí mi ò kí ìdánwò tiẹ̀ mo lè decide pé mi ò fẹ́ kí àníwọ̀n sọ fún mi pé mi ni máa gba tíkẹ́ẹ̀tì tó pọ̀ jù alẹ́ gbàdúrà fún mi eré lẹ́rìn ẹ máa wòran kò sí wàhálà nígbà tó bá yá ọlọ́màjò jẹ́ pé màmá àgbàwẹ̀ èmi gan màmá sanwó vernacular nílẹ̀ Yorùbá so gẹ́gẹ́ bí ohun tí màmá ń sọ wípé ṣé ti rí pé kò síbi tí wọn ò tọwọ́ bọ̀ bẹ́ẹ̀ yẹn wípé táwọn bá ń ṣàlàyé fún yín pé gbogbo bí làwọn olórí burúkú ìtọwọ́ bọ̀ gbogbo bí ni àwọn amúnisìn yìí gbogbo bí kò sí area tí wọn ò ti ọwọ́ bọ̀ màmá níṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ tiwọn kò sọ́gà tó ń bọ̀ láti ibi iṣẹ́ o téèyàn kan kò sí escort o yàtọ̀ sáwọn tó jẹ́ gọ́ọ̀mẹ̀ntì o sínétọ̀ wọn nílùú ìmáàrin freely ni o ọ̀nàrẹ́bù wọn nílùú ìrìn freely ni o mẹ́yọ̀ àdúgbò yìí a máa jọ pàdé rẹ́sítọ́rántì ní tóníkálukú máa jókòó ẹ̀ tó máa jẹ oúnjẹ tiẹ̀ torí pé kí ni tó bá dé rẹ́sítọ́rántì tó bá rí mi ò expect ẹ̀ kó sanwó oúnjẹ tí mo jẹ mi ò nídìí láti kí torí kó lè sanwó oúnjẹ tí mo jẹ torí pé kí ni kò tiẹ̀ ní san kò ń ṣe àṣà tiwọn bẹ́ẹ̀ mi àtẹ̀gbọ́n mi bá pàdé ní rẹ́sítọ́rántì ní bíbáyìí láì ṣe pé àtijọ́ sọ láti ilé pé ẹ̀gbọ́n mo máa sanwó oúnjẹ yín ó máa sanwó oúnjẹ tiẹ̀ ló máa sanwó ni máa jẹ oúnjẹ tèmi ni máa sanwó tèmi náà a lè má dúró dera wa gan ṣé ẹ fẹ́ gbọ́ èmi àtọ́nkù mi kan ti pàdé ní rẹ́sítọ́rántì ládùúgbò yìí láìmọye ìgbà torí pé kì í ṣe èmi ń lọ ọbẹ̀ mo lọ píkì oúnjẹ tí mo ọ̀dà àwọn náà débẹ̀ bí mo ṣe ń jáde báyìí làwọn wọlé mi ò tó bẹ́ẹ̀ kí n sọ wípé torí pé ẹ̀gbọ́n mi yẹn ti wọlé ó lówó jù mí lọ kí wá dé àbọ̀dá ẹ̀yin lẹ́ máa sanwó oúnjẹ mi ò wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń bí tó o bá ọ̀dà oúnjẹ o máa sanwó oúnjẹ ẹni tẹ́ni yẹn bá wá fẹ́ fún ẹ òun ló máa wá sọ fúnra rẹ̀ pé wá èló lóúnjẹ tó o ọ̀dà gba owó yìí padà ṣùgbọ́n pé kì í ṣe pé kí n wá dé store nsìn kí n bá àbúrò mi kó máa jẹun lọ́wọ́ kí n wá nítorí pé mo ti bá àbúrò mi yẹn ní rẹ́sítọ́ráǹtì mo gbọ́dọ̀ sanwó oúnjẹ kí ló fi ń ṣèyàn èmi kọ́ mo ní kó wá bẹ̀ oníkálukú pàdé ń bẹ̀ ni tó bá wù mí láti inú mi ni tí mo dẹ̀ rí pípa agbára mi gbé ni máa sanwó ẹ̀ ṣùgbọ́n ní northern nation ó ti di wàhálà ó ti dógún tábúrò bá ti pàdé ẹ̀gbọ́n nílé olóúnjẹ ẹ̀gbọ́n yẹn ló máa fowó rí ko yálà olówó yẹn lọ́wọ́ kò ní lọ́wọ́ òun ló máa padà fìtìjú kárùn tó máa sanwó ó gbọ́dọ̀ wà níbì kan ní ìsìnkú máa ṣerun lọ́wọ́ kábúrò yẹ ẹ débẹ̀ bá ẹ ìwọ ló máa padà sanwó irun ẹ̀ òun náà tún wá máa fọlá jiyọ̀ irun tó fẹ́ ṣe ọ̀tọ̀ o torí pé tún ti wá rí wípé ọlọ́run ti mú ẹ wá ọlọ́run ti mú ẹ fóun yẹn á wá ṣerun tó wà more expensive jóye tó ní lọ́kàn lọ kí ló fà á torí àwọn rádaràda replacement tí wọ́n ti ṣe tó jẹ́ pé bùkátà tí ì ṣe tiẹ̀ wọ́n máa dédé tì sí ẹ lórí ni kó o máa rán màmá níjà ti rí bẹ́ẹ̀ yẹn wípé àwọn amúnisìn gan wọn ò gbérú ẹ̀ kalẹ̀ sọ́dọ̀ tiwọn o kò síbi nílùú òyìnbó káàkiri tẹ́ ti máa rí tí àwọn òyìnbó yìí máa pera wọn ní honorable owó ń pera wọn bẹ́ẹ̀ o orúkọ tó o bá jẹ́ náà máa fi pè é kódà president Donald Trump náà ń pè é tó o bá kàn fẹ́ fàpọ́nlé sí ló máa fi president kò sí ìtọ́kàn wọn lọ sórí Twitter wàá rí bí wọ́n ṣe ń kobò ń bẹ̀ ẹlòmíà ló ṣẹnu bíi ṣáláńgá ẹlòmíà ló ṣorí bí orí èkútélé ẹlòmíà ní ẹ̀rí gbogbo orí àbó ṣe funfun tán kò sẹ́ni tó kò rán ẹ òun náà kò rán ẹ ìgbà míì gan gádé ẹ lóhùn ní tí mo fi láìkì wọ́n lu ìnìyàn ìgbà míì òun náà máa dúró tàwọn ọmọ tínéjà yẹn ni káwọn ọmọ tínéjà yẹn bá ti ń bù báyìí òun náà máa dúró tì wọ́n ni ló máa táìpù sábẹ́ ẹ̀bẹ̀
wàá ti mọ̀ wípé tó bá wá kọ́ strọ́ọ̀bù bàbá yẹn ni kò kí ẹ̀ ó lè bá oyún inú jà bó ṣe wà yẹn ìyẹn ò dẹ̀ sọ pé kó ní kọ́lọ́pàá lọ gbé ẹ̀ ńlé jọ́tọ́ ò lè ṣe bẹ́ẹ̀ fún bàbá yín èmi ló kàn kọ́ má nìkan wá gbé ẹ̀ ńlé ọmọ Tinubu Ṣèyí Mákindé Ṣèyí kí ló kẹ̀ Ṣèyí Tinubu tó bá lọ bìkan lásán tí wọ́n bá bu wọ́n ti dáràn bẹ́ẹ̀ mi wọn ò bá lọ sájẹ́ pé wọ́n ti tètè sá lọ ló ń jẹ́ bẹ́ẹ̀ wọn ò lè mí wọn ò lè fọ́n ó lè sọ bó ṣe wù ẹ́ wọ́n máa wá gbé ẹni bó o bá bá sórí social media sì tó jẹ́ Northern Nation ló wà tó o bá sọ̀rọ̀ wọ́n máa ní kó wá gbé ẹ bí DSS ò wá gbé ọlọ́pàá máa wá gbé ẹni kò sí ohun tó jọ bẹ́ẹ̀ ń bí ohun tó bá wù ẹ́ ló lè fẹ́nu ẹ sọ ń bí tó o bá ṣá ti sọ pé o fẹ́ pààyàn yẹn gangan ní ewu tiwọn mo lè bọ́ tàǹsì kiri ẹni tó lọ títí kínní ó rí bóyá ṣojú bó ojú ọ̀bọ ó máa lọ tiẹ̀ nítorí ó ti mọ̀ pára mi ò yá ló ń jẹ́ bẹ́ẹ̀ ó máa bá tiẹ̀ lọ ni ṣùgbọ́n tó bá jẹ́ Northern Nation ní tó o bá bú èèyàn ládùúgbò lásán bóyá ẹnìkan kan rọra ní ṣéǹjì kékeré kan tó ṣẹ̀ ra mọ́tò bóyá wá búlọ̀kì ọ̀nà ẹ ló wá sọ pé rárá wọ́n lè torí ẹ̀fọ́ ọlọ́pàá gbé ẹ ohun tó ti ṣẹlẹ̀ sí mi rí ni the last time àbí gbà wo mo rántí sápé ní 2012 tí mo lọ lé ní ibi tí mo gbé mọ́tò wọnú ọgbà adẹ̀ ti géètì ilẹ̀ dẹ̀ mọ́ èmi fẹ́ kó jáde láàárọ̀ ẹni tó wá jẹ́ neighbor wa opposite ilé ọ̀dọ̀ wa ló wà orí half a plot ló mú gbogbo ilẹ̀ ló fi kọ́ ilé ló kó tenant síbẹ̀ jọ kò níbi tó ń páàkì sí bó ṣe wá dé láti ibi iṣẹ́ bó ṣe wá páàkì sí iwájú ọ̀dọ̀ tiwa gangan nìyẹn ìgbà tí ilẹ̀ dẹ̀ mọ́ tá a fẹ́ gbé mọ́tò jáde àríkó ti block ọ̀dọ̀ wa ni mo bá dẹ̀ ní kíkan nínú àwọn ọmọ ẹ̀gbọ́n mi kọ́ lọ pé Mr. onímọ́tò wípé èmi fẹ́ jáde kán wá gbé mọ́tò yẹn kúrò the next thing tó máa sọ fáwọn ọmọ ni wípé ta ló fẹ́ jáde àwọn ọmọ wa sọ pé àǹtí àwọn wá níta làǹtí wọn àwọn yẹn bá ní àlejò làǹtí àwọn náà pé wá káwọn ni pé but wọ́n fẹ́ gbé mọ́tò jáde pé ó dẹ̀ níbi tó ń lọ ló bá ní kó lọ sọ fún bàbá àwọn tó nílé wípé òun lòun gbé mọ́tò síbẹ̀ torí pé ó jẹ́ pé ẹ mọ ìdí tó ṣe sọ pé òun torí pé orúkọ ẹ̀ ló wà lórí síríìtì ẹ máa rẹ́rìn o ló bá ní káwọn ọmọ yẹn lọ sọ padà fún bàbá wọn pé òun lágbájá ń kọ́ lòun gbé mọ́tò síwájú ilé wọn ńgbà wọn dé tán sọ mo ní òun ní lágbájá báwo wọ́n lòun ló ní síríìtì mo ní síríìtì èwo wọn lélẹ̀ mo ní sọ torí pé orúkọ ẹ̀ wà lórí síríìtì yẹn ó gbọ́dọ̀ inconvenient ti gbogbo ẹni tó bá ń bẹ ládùúgbò wọ́n ní bó ṣe máa ń ṣe wọ́nranwọ̀nran nìyẹn ń gbà mí okay ẹni tó nílé tó jẹ́ gbọ́n mi yẹn wá dìde bàbá oníbàbá dìde lórí bẹ́ẹ̀dì ìyẹn tó wá lọ bá a nílé ẹ̀ ìyẹn wá ń sọ fún wípé ẹni tó fẹ́ jáde àlejò ni ṣó dẹ̀ mọ̀ pé àwọn aráàlú òyìnbó tó bá ní àwọn fẹ́ jáde ní 6 o'clock kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ ipò ti fẹ́ jáde tipẹ́tipẹ́ pé kódà mo ti wú lẹ́nu o kó tètè wá gbé mọ́tò o ǹjẹ́ kó dẹ̀ gbé mọ́tò ẹ̀ kó máa lọ bó ṣe mú kọ́kọ́rọ́ mọ́tò instead kó gbé mọ́tò kó máa lọ ló bá wọnú géètì wá ló bá ní ẹ káàárọ̀ o ẹjọ́ àlejò owó náà ló wà níbẹ̀ tó ló wú lẹ́nu mo ṣáà ń wò torí mi ò mọ̀ rí mo ṣáà ń wò rán kó máa dá ṣeré the next thing tó máa sọ ló bá ní tẹ́nì kankan ò bá dáhùn lóhùn òun ò ní gbé mọ́tò ni ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ó mọ̀ pé mi lòun ń bá sọ̀rọ̀ èmi náà ṣe bí pé mi ò rí ti ẹ̀rù ó lẹ́ni tí ó ní tẹ́ ẹ̀ bá ti sọ̀rọ̀ so sísítà mi bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn bó ṣe ti wá rí pé sísítà mi ti ń rẹ́rìn ọkọ wọn náà ti ń rẹ́rìn ó ti mọ̀ pé èmi ni ẹni tóun ó likely tóun bá sọ̀rọ̀ èmi ò dẹ̀ fẹ́ bá sọ nǹkan kan mo ṣáà ń wòran àlọ́ bá ní tí ò bá ti sẹ́ni tó sọ wípé òun lòun fẹ́ jáde òun ò ní gbé mọ́tò bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ ni mo ní ẹjọ́ ẹ wá dádì ẹ wá ń bí mo ní ẹdúró náà báwọn tí ń ṣe jẹ́ ń bíbà irú kọ́lọ̀ ìṣòro wo gangan lẹ́ni àkọ́kọ́ ni pé orí ilẹ̀ ló yẹ kó o páàkì mọ́tò sí ibi tó o páàkì mọ́tò sí wrong place ní orí ilẹ̀ onílẹ̀ ní pọ́ṣọ̀ tẹlòmíì ló wá páàkì sí o tún páàkì síbẹ̀ o tún ní audacity láti máa béèrè wípé ta ló fẹ́ jáde mo ní ta ni ìwọ gangan náà ẹ ó lóun ó ní ẹ ṣé wọn sọ fẹ́ pé òun lòun ní street ni mo ní ṣe ẹ wà ókè ṣá ṣé kìí ṣe pé kọ́lọ̀ wèrè tẹ́ ẹ ní ẹ̀ lè identify ẹ̀ alẹ́ bá ní òwò tẹ̀ wá nígbé mọ́tò yẹn ìgbé fún pé mi kàn tẹ̀ sọ pé kọ́lọ̀ problem wo lòun ní owó wa nígbé mọ́tò mo lókè mo ní ṣé wàá mọ̀ pé nǹkan tí mo máa ṣe fún kò ní láìkẹ́ ó ní kí ni mo máa ṣe ó ní òkè kí n ṣe nǹkan tí mo máa ṣe mo lókè mo ní màá wá make sure pé èmi gangan ò níbi tí mò ń lọ mọ́ ṣùgbọ́n màá rí i pé mo ba yí ẹ jẹ́ mo ń ṣe ọba nǹkan tí mo máa ṣe fún ẹ mo ní mo dẹ̀ mọ̀ pé ìyẹn ló máa pa ẹ́ lẹ́kún mo ní màá gbo gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin mọ́tò ẹ̀ mo lóò wá nílé jáde tí ẹ máa wá bá ẹ
ló bá ní tí bá jọ táyà mọ́tò òun ìyẹn ló máa ojú ẹ̀ ti sáré change ló ràn ojú pò ní sísà mi ní ó jẹ́ rọra fẹni ẹlẹ́ni ilẹ̀ wọ́n ní bó ṣe wà yẹn tí ó ní mọ́tò yẹn gan ó ń wọ kiri ni o má jọ táyà ẹ̀ o torí ibi ló ti wá ń tọrọ owó ń gbà mí tó bá fẹ́ jáde o àwọn ò fẹ́ wàhálà o wọ́n ṣàbá sọ̀rọ̀ kó gbé mọ́tò ló bá ṣàgbé èmi dẹ̀ lọ́bi tí mo máa lọ ń gbò wádìí lálẹ́ ló bá bà mí owó ìdẹ̀ láì bó ṣe sọ̀rọ̀ yẹn o ìgbà tó lọ tóun ti padà béèrè lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n sọ pé ọmọ ìyá wọn ni ẹ wọ́n sọ pé kinní kan ni ẹ ẹ̀yin tẹ́ ẹ wá láti ibẹ̀ yẹn ó yẹ kẹ́ máa ní sùúrù náà àṣà yín yẹn ń bẹ̀ yẹn kò ṣiṣẹ́ ń bí mo wá sọ fún mo ní ìnira ni wọ́n ń pè nǹkan tó ṣe láàárọ̀ yẹn òkè tó bá jẹ́ pé ibi tí mò ń lọ ẹni tí mo fẹ́ lọ bá yẹn ti sọ fún mi pé ìgbà báyìí ni kí n débẹ̀ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi táìmù tèmi ṣeré ṣé tí n bá padà débẹ̀ tí mi ò bá ẹni yẹn kí ni èrè tèmi àti kí ni èrè tiẹ̀ fún tó ṣe yẹn ló bá ṣẹ̀ṣẹ̀ wá ní kó má bínú ó ṣàbẹ̀mí létà gan tó padà sọ pé òun fẹ́ lọ ra mọ́ọ̀tì fún yín ni o bóun ṣe wà yóò máa gbé yín jáde mọ́ aṣáde padà dá sí rọ bó ṣe rí ìwà burúkú wọn ìwúrú ẹ̀ ń lu òyìnbó tó bá tiẹ̀ wá jẹ́ pé o ṣe mistake páàkì sí ilẹ̀ onílẹ̀ tí ẹni tó dẹ̀ nílé ti rán ọmọ sí ẹ pé jọ wá gbé mọ́tò yìí nǹkan táràlú yìí máa sọ fún ẹni pé I'm sorry ó máa gbé mọ́tò yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa ní kó má bínú ni ṣùgbọ́n torí pé ìwà not a nation ìwà bí ẹni tó rí ètí yìí ni wọn ò mọ kọ́lọ̀ ìṣòro wọn kàn já máa mọ̀ pé àwọn dá ṣòro lẹ̀ ní wọn ò mọrú kọ́lọ̀ tí ṣòro yẹn gan bá dé bóyá brown ìṣòro náà ní ni o bóyá blue ìṣòro ni àwọn gangan ò mọ̀ ìdí nìyẹn tí ẹni tó ní èèyàn lára tó máa kílèmù ráìtì pé òun ní ẹ lára kò dẹ̀ sí ohun tó lè ṣe sí ẹ lè bú Ṣèyí Tinubu nìsín kódà ẹ lè sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ní àìdíà wọ́n náà fọlọ́pàá gbé ẹ ni tàbí kán fi DSS gbé ẹ ní last year náà ló déédéé kó mọ́tò ó blọ́ọ̀kù airport road torí pé ó ń kọjá lọ àwọn èèyàn tó ń lọ sí airport a lot of people ló miss flight wọn kí lè rí tán ṣe wọ́n rí àwọn tó miss flight wọn náà lọ́kàn fìyà jẹ dànù kò sẹ́ni tó lè mú wọn sí ìyàwó náà bọ́ ta tó pẹ̀lẹ́ níyàwó Tinubu ó ní kán máa dákàrà kán máa díkì ǹjẹ́ anybody kò sọ̀rọ̀ gbogbo àwọn olóṣì tí wọ́n ń pera wọn ní àjìjàgbara tó ń pera wọn ní lọ́ọ̀yà tó láwọn fight fún humanity ẹjọ́ kí ló tán bọ́ ta àwọn tó máa láwọn fight fún human right kí ló dé tán bọ́ ta kán mọ̀ wípé that is abuse to all citizens ìlú yẹn torí pé kí ni gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ìlú yẹn pátápátá abuse náà ń pè nǹkan tó rọra ṣe yẹn ó abuse wọn ni láti sọ wípé àwọn ọmọ tí àwọn èèyàn rán lọ sílé ìwé tán ṣe tán tó ní kọ́ lọ́ máa kí kọ́ lọ́ máa tẹ̀pà kọ́ lọ́ máa ta dùndú abuse ni tí ẹ bá kò sí ìyàwó olórí orílẹ̀-èdè tó lè dánwò ẹ̀wò nílùú yìí ó máa gba kódà dé kóòtù ó tán ni mo sọ fún yín tí ò bá lọ sẹ́wọ̀n ó máa sanwó ìtanràn fún kan tó rọra sọ yẹn ṣùgbọ́n ń gbò sọ ní Nàìjíríà ń gbò jẹ́ not a nation ní àkópọ̀ àwọn wèrè ni ǹjẹ́ rí kí nǹkan kan ṣe làwọn èèyàn tó bọ́ ta tán tún ní ó ti ẹ̀ ṣọmọlúwàbí nígbà tó rí pé ẹ̀yìn ọmọ yìí ò ṣiṣẹ́ náà ló tún ṣe sọ pé kẹ́ ẹ lọ máa dàkàrà ṣe ráwọn olórí burúkú wọ́n defend abuse wọ́n náìsì pẹ̀lú ohun tó ń fún wọn ní abuse tó jẹ́ pé ohun tó sọ yẹn babalá slap ni from the highest order fún gbogbo ẹni tó bá jẹ́ olùgbé ibẹ̀ yẹn ṣùgbọ́n jáde káwọn èèyàn sọ̀rọ̀ iṣẹ́ nínú àwọn èèyàn tó dùn tó tún kọ script lórí ẹ̀ ẹlòmíì kan tún create content lórí ẹ̀ wọ́n rí bí nǹkan tí ò nítumọ̀ ó dẹ̀ nítumọ̀ torí pé kíni tó bá jẹ́ ọ̀dọ̀ àwọn tá a wà ń bíbá ní irú ẹ̀ ti ṣẹlẹ̀ bàbá big problem ni kódà ó lè torí that statement kó jẹ́ òun ló máa yọ ọkọ ẹ̀ kúrò nípò that statement alone ó lè yọ ẹni yẹn kúrò ní ipò tó bá jẹ́ ń bí ni fún ẹni tó jẹ́ ìyàwó lórí ìlú kó wá jáde kó máa abuse aráàlú ó lè jẹ́ nǹkan tó máa yọ kúrò ní ipò nìyẹn wọ́n lè torí ẹ̀ ń pitch ẹ̀ pé láyé ò ní dúró ṣèjọba lórí àwọn ọmọ fún ìyàwó ẹ̀ láti go extra mind láti sọ̀rọ̀ sáwọn bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n gbọ́n ṣe níbẹ̀ ṣe fẹ́ rí bá ṣe ń wò àwọn kan tiẹ̀ tún bọ́ tàn tún defend ẹ̀ kẹ́ ẹ̀ nǹkan tó sọ yẹn náà pọ̀ jù abiyamọ ni bó ṣe ká abiyamọ ó ṣe ní ṣẹ́tìrìpúrì wọn ti jọ dàrú papọ̀ ṣẹ́tìrì pé replacement ti ṣẹlẹ̀ nínú ayé wọn ohun tó ń pè ní pé amúnisìn ti ọwọ́ bọ ayé wọn nìyẹn ṣe ti wá rí nísìn nígbà tí màmá sọ wípé táwọn bá ń sọ fún wa wípé gbogbo area làwọn ará bíi ti tọwọ́ bọ̀ wọ́n ti tọwọ́ bọ àwọn èèyàn lọ́pọlọ débi pé àwọn èèyàn gan ò lè reason bó ṣe yẹ kán reason àwọn èèyàn ò nọ́mà mọ́ wọn ò mọ ohun tó jẹ́ priority wọn mọ́ oníkálukú kan ń ṣe bálabàlá ní oníkálukú kan ń ṣe wèrè ní oníkálukú kan ń ṣe bó ṣe wù ú ní
torí pé oníkálukú ti gbà wípé anything tó bá ṣe nígbà tó tẹ̀ ti sọ pé wèrè náà fi ń wo wèrè. Ẹ̀yin gbọ́rú ẹ̀rí káàkiri àgbáyé kí ẹ pe olórin wá síbì kan kó wá kọrin kó wá ní wèrè làwọn fẹ́ fi wo wèrè. Ṣé ti rí pé ẹni tó pé èèyàn gan ti ya wèrè, ẹni tó pé ti ya wèrè, ẹni jó sórin gan ti ya wèrè, ẹni kọ jáde ti ya wèrè, àwọn tó bá wọn replay gan ti ya wèrè. Torí pé kí ni wèrè ní gbogbo wọn. Màmá níṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn táwọn bá sọ pé kò sí area tí wọn ò tọwọ́ bọ̀, wọ́n níṣẹ́ ti rí àpẹẹrẹ ọwọ́ àwọn amúnisìn níbẹ̀ yẹn. Kéèyàn kan máa ṣe túálè nígbà tí ìwọ tó ń ṣe túálè jẹ́ ẹrú, tí àwọn amúnisìn tí wọ́n dẹ̀ gbé replacement wá, kò sẹ́ni tó ń ṣe túálè lọ́dọ̀ tiwọn o, kò sẹ́ni tó ń káwọ́ sókè fún ẹnikẹ́ni níbí o, ṣùgbọ́n lọ́dọ̀ tí ẹ̀yin ń káwọ́ sókè ẹ̀ ń ṣe dànìdànì. Èèyàn kákan déédéé dìde á gbé nǹkan kan dé á ní kẹ́ ẹ máa búra fóun, ẹ̀yin náà dẹ̀ ló máa búra. Ẹ rí pé ẹ ti ya wèrè, ẹ rí pé ẹ ti ṣí èrè. Òun búra fún èèyàn bíi tiẹ̀ wípé wọn ò ní í dá, ṣóun búra fún wọn. Ó ti rí pé ẹrú ló jẹ́ lábẹ́ ẹni tó búra fún yẹn. Ó ti rí pé òun ṣe èèyàn mọ́, ó ti rí pé ó ti dẹranko. Torí ẹni tó lọ búra fún yìí tó dùn mí jù làwọn bàbá àgbàlagbà wàá máa rí almost 70 years tó lọ búra fún ọmọ under 40 torí àtẹnujẹ, torí ìjẹkújẹ. Màmá níṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn pé ohun tó ń sọ wípé ọwọ́ wọn ti tọwọ́ bọ every area nìyẹn. Màmá wá tẹ̀síwájú. Màmá níṣẹ́ wá rí i pé eléyìí tí Ọlọ́run ṣe fáwa ìrọ̀rùn ló bá dé o. Màmá níṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn pé gbogbo ìtọ́lọ́run wá ṣe fáwa ìrọ̀rùn ló bá dé. IYP, màmá wá ní IYP ló máa ṣe bísínẹ́sì o. Wọ́n níṣẹ́ wá rí nípa ti ọ̀rọ̀ bísínẹ́sì yìí. Màmá ní most important táwọn fẹ́ ká mọ̀, wọ́n ní kò sí bísínẹ́sì màmá wá ní àwọn fẹ́ ká mọ̀ nǹkan kan tó wà more important táwọn dẹ̀ fẹ́ kí IYP ká kíyèsí gangan. Wọ́n ní nínú business plan tó tún máa gbé wá, wọ́n ní o láti kọ́ síbẹ̀ wípé wọ́n ló wà most important tó gbọ́dọ̀ wà nínú business plan tó ẹnikẹ́ni bá máa gbé wá fún gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of Yorùbá. Màmá ní in case tí technology bá shut down tàbí tí cyber warfare tó bá ṣẹlẹ̀, ìyẹn ni pé bóyá ní ìsìn bóyá kọ̀ǹpútà ni òfin ṣe calculation ọjà tó ń tà, tàbí ní ìsìn tó bá dé ilé iṣẹ́ tó bá fẹ́ ra nǹkan orí kọ̀ǹpútà ló máa tẹ̀ sí tí ó ti máa fún wọn ní price. Màmá ní tí system bá shut down, wọ́n ní àwọn fẹ́ kí gbogbo IYP kí wọ́n ní alternative. Ìyẹn ni wípé tí system bá shut down, kí ni nǹkan tó o lè ṣe tí ò ní affect business yẹn. Ìyẹn ni pé tí kọ̀ǹpútà ò bá ṣe é lò fún ẹ, tàbí ní ìsinṣẹ́ mọ̀ wípé ọlọ́ làwọn bàbá wa fi ń lọ́ta, làwọn ìyá wa fi ń lọ́ta tẹ́lẹ̀. Nígbà tó yá tí amúnisìn máa gbé tiwọn dé, wọ́n gbé blender dé. Nígbà tó wá gbé blender dé, gbogbo èèyàn ti bẹ̀rẹ̀ sí ní lo blender, kò sẹ́ni tó ń fi ọwọ́ lọ ata mọ́. Màmá wa ní tí ò bá wá sí iná, ká ní pé ní ìsìn kò sí iná, kò sí electricity, gbogbo everything shut down, kí ló rò pé o lè ṣe tí wàá tún fi lè rí ata yẹn lò. Màmá wa ṣe àlàyé wípé bí irú ẹni tí wọ́n nítorí pé kí ni àwọn fẹ́ kí gbogbo IYP ní backup, kí gbogbo wa business tó o bá ń ṣe ó gbọ́dọ̀ ní backup ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ ti kọ́ alternative backup ẹ̀ yẹn, òun láti kọ́ sínú business plan yẹn wípé òkè o ilé iṣẹ́ tèmi o ata là ń lọ níbẹ̀ o, tí system bá shut down tí ò sí electricity, kí ló lè ṣe láti fi lọ ata. Màmá láwọn máa fún wa ní example ká lè mọ ibi táwọn ń sọ̀rọ̀ lọ. Màmá níbi pé ń sìn tí o ò bá rí blender lọ ata, o lè mú ata yẹn kó o kó sínú odó kó o gún akúná. Màmá ló tún lè mú ata yẹn kó o kó sínú tray kó o mú ọ̀bẹ kó o bẹ̀rẹ̀ sí ní fi ṣọ́ọ̀pù ẹ̀.
màmá ní tó o bá ṣọ́ọ̀pù ẹ̀ dáadáa gan ẹni tí ò bá mọ̀ gan kò ní mọ̀ pé kì í ṣe pé o lọ. wọ́n níyẹn àwọn kan mú yẹn wá gẹ́gẹ́ bí example wípé tí blender bá shut down tí ò sí iná tó o lè fi blender lọ ata. ṣé o mọ̀ wípé ọ̀nà tó o lè gbà lọ ata yẹn tó dẹ̀ jẹ́ pé ata yẹn sì máa di lílò fún ẹ. o lè kó ata yẹn sínú odó kó o fi odó gun kó lọ̀ kúná kó o fi ṣe ọbẹ̀ ẹ̀. tàbí kó o kó sínú igi kan bíi tray kó o wá mú ọ̀bẹ kó o fi máa ṣọ́ọ̀pù ẹ̀. màmá ní o lè fi ọ̀bẹ ṣọ́ọ̀pù ata yẹn títí tó dẹ̀ máa kúná tó ẹ pé kò sẹ́ni tó máa mọ̀ gan tó bá ń jẹ ọbẹ̀ yẹn wípé o ò lọ nínú blender. màmá ní alternative kan nìyẹn. wọ́n nítorí àwọn fẹ́ kí gbogbo ọmọ aládé pátápátá kí a ní alternative ká ní backup organic backup wípé tí nǹkan tá à ń lò fi ṣe ilé iṣẹ́ tí anything bá shut down tí instead tó máa fi affect yẹ tó òfin nílé tẹ̀síwájú kó o ti ní nǹkan tó o máa mọ̀ wípé òkè tí n bá ṣe báyìí ọ̀nà báyìí ni mo tún lè gbà o láti fi ṣe nǹkan yìí wọ́n lò láti kọ́ sínú business plan ní ẹ̀yẹ o. wọ́n láwọn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní storage tó jẹ́ wípé wọ́n máa ń ní nǹkan ní excess. ìyẹn ni pé wọ́n ti máa ní excess nǹkan yẹn tí system bá shut down tàbí tí iná bá lọ tí electricity bá lọ tàbí tí kọ̀ǹpútà wọn bá shut down wọ́n sì máa ta ọjà wọn wọ́n kàn máa fi báírò kọ́ sínú ìwé ni pé òkè àti ta nǹkan báyìí nígbà tó pé wọ́n ti mọ price ẹ̀ tẹ́lẹ̀. màmá tó wá ṣe second example màmá tó wá ní like bóyá ní ìsìn ó gbé kíní limo síta ó fẹ́ fi gé oko ìyẹn kíní tó fi máa ń gé oko yẹn ó ti charge ẹ̀ ó dẹ̀ ti wà fully charge ó wá gbé sórí oko bẹ̀rẹ̀ sí ní fi roko lọ. ìgbà tó wá ń roko yẹn lọ lẹ́ẹ̀kan náà kíní tó fi ń roko limo yẹn ó kàn stop ni ò bá gé oko mọ́. màmá ní ǹjẹ́ o ní alternative way tó lè fi roko yẹn ṣé kìí ṣe pé o máa lọ páàkì ló máa ní à kò sí bí mo ṣe fẹ́ roko yìí mọ́ o. màmá ní another way tó tún lè fi roko yẹn ni pé o lè lọ mú àdá kó o bẹ̀rẹ̀ sí ní fi roko yẹn tó o bá dẹ̀ roko yẹn tán kò sẹ́ni tó máa mọ̀ wípé máṣíìnì tó o fẹ́ fi ró ó shut down. màmá ní alternative way tó tún lè lò o lè fi ọwọ́ tu oko yẹn kó o dẹ̀ fi ọwọ́ ẹ̀ tu gbogbo oko yẹn pátápátá kò sẹ́ni tó máa mọ̀ àfẹ́ni tó o bá sọ fún. wọ́n nítorí ìdí táwọn ṣe ń sọ wípé gbogbo ọmọ aládé pátápátá ló gbọ́dọ̀ kọ alternative. ìyẹn ni pé tí anything bá shut down ilé iṣẹ́ yẹn ò ní lè dúró kò ní sí nǹkan tó máa dá business yẹn dúró. a wá lè jẹ́ wípé àwọn ọmọ aládé á lè mọ̀ wípé màmá ní so àwọn fẹ́ kí gbogbo IYP pátápátá ká lè mọ̀ wípé ohun tó bá ń pè ní bísínẹ́sì a gbọ́dọ̀ ní bísínẹ́sì original idea lóríṣiríṣi tó o dẹ̀ gbọ́dọ̀ ti kọ nínú ẹ̀ sínú business plan yẹn so that yẹn la máa fi mọ̀ wípé ìgbé ayé wa ò ṣeé dá dúró rárá. ìgbésí ayé wa ní Democratic Republic of Yorùbá kò sí ohun tó máa dá dúró. ìyẹn ni pé tí anything bá shut down a gbọ́dọ̀ ní ọ̀nà míì tá a fi máa tẹ̀síwájú tí ilé iṣẹ́ tá a gbé kalẹ̀ máa fi máa tẹ̀síwájú. a gbọ́dọ̀ ní àwọn àìdíà míì tí a fi máa tẹ̀síwájú. wọ́n nítorí ẹ̀ kí oníkálukú ká lọ máa ronú láti sìn ká dẹ̀ lọ máa wò wípé òkè tí gbogbo nǹkan tá a fẹ́ lò tó bá shut down kí ni ọ̀nà míì tó lè fi tẹ̀síwájú nínú bísínẹ́sì ẹ̀ yẹn tó fi jẹ́ pé bísínẹ́sì yẹn kò sí ohun tó máa ní kó má tẹ̀síwájú torí pé kí ni o ti ní ọ̀nà míì. wọ́n ní at least bí ojú 3 4 kó o ti ní wípé òkè o máṣíìnì ló fi ń lọ ata ni o kò wá sí iná mọ́ ni o ṣé o ò ní lè tajà restaurant yẹn mọ́ àbó o ní máṣíìnì tó fi ń cut grass ìgbà tí máṣíìnì yẹn ò wá ṣiṣẹ́ mọ́ ṣé o sì lè máa cut grass yẹn àbí grass yẹn ò ní ṣe cut mọ́. wọ́n ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn làwọn fẹ́ ká máa ro. àwọn nítorí ẹ̀
kí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ ní Democratic Republic of the Yorùbá ó ti gbọ́dọ̀ lọ máa ronú àìdíà míì wípé bísínẹ́sì tó fẹ́ ṣe yìí o tí nǹkan kan bá dá dúró fún ìdí kan tàbí ìkejì tàbí nǹkan kan ló ṣẹlẹ̀ ọ̀nà àbáyọ wo míì ló lè lò tí ò ní dá bísínẹ́sì ẹ dúró. wọ́n ní ká lọ máa fi orí rò ó. wọ́n ní sọ̀ká lọ máa forí rò ó gbogbo ń tá a lè ṣe tí ò ní lè jẹ́ kí iléeṣẹ́ wa dáwọ́ dúró. tí ò ní fa ìdádúró fún iléeṣẹ́ gbogbo tá a bá dá kalẹ̀ ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. wọ́n níṣẹ́ ti wá rí báyìí màmá níṣẹ́ ti wá rí wípé oore ńlá gidi lọ́lọ́run ṣe fún wa àánú dẹ̀ la rí gbà lọ́wọ́ Ọlọ́run o fún ìgbé ayé tuntun tí Olódùmarè gbé kalẹ̀ fún wa yìí o. wọ́n ní àwọn dẹ̀ fẹ́ ká mọ̀ wípé oore àti àánú tí Ọlọ́run ṣe fún àwa indigenous of Yorùbá yìí wípé a ti rí wípé kò sí nǹkan tó máa dá dúró rárá tá a bá ti lè jọ máa ronú ìyẹn ni pé tá a bá ti lè tètè máa fi orí wa rò wípé òkè tí n bá dá ilé iṣẹ́ báyìí sílẹ̀ tí nǹkan báyìí bá dá dúró ọ̀nà tí mo lè gbà rè ó dàbí ìgbà tí ẹjẹ́ ń dá dúró nígbà kí n ṣàkàwé kan fún wa. èmi àti ìyá mi kan tá a jọ wà nínú IYP yìí tá a jọ jẹ́ IYP a jọ ń sọ̀rọ̀ ní ẹnujọ́ mẹ́ta ni a bá discover pé network Americans ló ti níṣòro a wá ń wò pé bí network wọ̀nyí ṣe níṣòro yìí pé tí wọ́n bá tiẹ̀ lọ stop iná tí ò sí iná téèyàn máa fi dáná pé torí ńgbà tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá lo gas cooker a máa lo electric cooker a wá wò pé tí iná bá lọ mọ́mì wa yẹn bá sọ fún mi pé àwọn ti ọ́dà oúnjẹ tí àwọn tó bá ń ṣiṣẹ́ ológun pé ṣé mo mọ̀ pé àwọn ọmọ ológun ìlú yìí wọ́n ní oúnjẹ kan tó máa ń gbé dání tó bá lọ sí ojú ogun pé kò nídìí pé èèyàn ń gbé kaná wọ́n ti ṣe sílẹ̀ ń bẹ̀ bí pákéèjì ni pé èèyàn á kàn dẹ̀ já á dẹ̀ máa jẹ mo bá lẹ́mi ò tiẹ̀ ní oúnjẹ ológun kankan tí mo kó sílé mo ní ṣùgbọ́n kò ní yà yín lẹ́nu wípé tí iná bá lọ dìmọ́ tí ìrẹsì bá wà nílé tẹ́wà wà nílé tépo wà nílé tòróró wà nílé tómi wà mo ní mo máa lọ sí ẹ̀gbẹ́ ibi tí mo ń gbé ń bíbà mo láwọn búlọ́ọ̀kù kan wà ń bẹ̀ mo ní kí a ní máa kó búlọ́ọ̀kù 3 wálé tí màá dá iná igi mọ́mì wa yẹn bá ń bi mí pé mo ni mo ti máa rí igi mo ní ibi tí mo ti fẹ́ rí búlọ́ọ̀kù ibẹ̀ náà ni mo ti máa ṣe igi ṣe bẹ́ẹ̀ rí pé gbogbo ilé Amẹ́ríkà pátápátá gbogbo ibi tẹ́ ẹ bá ń gbé ló máa níbi tí igi máa ń wà káàkiri mo lẹ́mi máa kàn lọ fún ọwọ́ mi ṣe igi jọ ni màá ṣe igi tó máa pọ̀ mo ní màá dẹ̀ kó wálé mo ní màá dẹ̀ máa dáná nínú tẹ́rìsì bíbà níwájú ìtàlẹ́ bíbà àti sóúnjẹ àti jẹun nìyẹn làwọn bá ń rẹ́rìn ní gbogbo bá fi ṣèrìnrín ṣe rí pàrọ̀ àwọn ọ̀tánétífù tí màmá ní ká máa fi orí wa rò ó lẹ̀ nìyẹn kì í ṣe pé bóyá wọ́n ti ṣọ́ọ̀tì iná dáhùn o bẹ́ẹ̀ báwọn ṣe ń sọ fẹ́mi wípé àwọn ti make alternative báyìí bẹ́ẹ̀ lèmi náà ń sọ fún wọn wípé alternative tèmi náà rò rè o pé kí ni kí á ní máa bẹ̀rẹ̀ iná dídá bí báyìí pé ṣebí búlọ́ọ̀kù 3 la fi ń kó náà igi nílé mo ní màá kàn ṣe igi ní àwọn igi wọn tó gbẹ yìí ni máa ṣe wálẹ̀ mo lè máa fi dáná tèmi máa jẹun náà bá ń rẹ́rìn wọ́n ní ọlọ́mọ ìjọ fọlọ́pàá gbé yín mo ní màá wá bèrè lọ́wọ́ ọlọ́pàá yẹn wípé òkè ṣé kébi pa wá kú àbí ká jẹun ká má kú mo ní àwájọ máa jọ sọ́ńbẹ̀ so gẹ́gẹ́ bí nǹkan tí màmá ń sọ nìyẹn wípé tí ò bá sí àwọn nǹkan kan tá à ń lò kí la lè ṣe mọ́mì wa yẹn tó wá sọ fún mi pé ṣé mo mọ̀ wípé àwọn ti ra rechargeable torchlight àwọn ti ra oríṣiríṣi mo bá níṣẹ́ fẹ́ gbọ́ mo lè bèèrè ráyè gbogbo yẹn mo ní pátápátá màá tan kándù mo ní mo láwọn kándù tí mo máa ń tàn tí a bá fẹ́ kí inú ilé ṣe kó smell nice mo lẹ́nu kí n kàn bẹ̀rẹ̀ sí ní kan gbogbo wọn ni la bá ń ṣe yẹ oníkálukú tí à ń sọ àwọn àìdíà oríṣiríṣi tá a lè ṣe in case tí ò bá síná mọ́ so ara ẹ̀ náà ni màmá sọ fún wa yìí wípé ìwọ tó o bá ń lo nǹkan kan tó o dá ilé iṣẹ́ sílẹ̀ tó lè jẹ́ pé nǹkan yẹn ló ń lò kí làwọn ọ̀nà míì tó o lè gbà lò bẹ́ẹ̀ kẹta bá tó wẹ̀ wò ní ìsìn bí irú yádrẹ́sà ìgbà tá a wà ní kékeré a máa ń mú kóòmù yẹn bíi kóòmù ẹ̀lẹ́tíríkì ní báyìí a máa gbé sórí stóòfù ni tí kóòmù yẹn bá gbóná òun ni wọ́n ṣe ní ìsìn tó ń ṣe stretching comb kò sí ohun tó ń jẹ́ stretching comb tẹ́lẹ̀ kóòmù yẹn
bí irin báyìí la máa gbé sí inú náà stóòfù tá bá ti dáná stóòfù la máa gbélé lórí tá a bá ti tú irun wa tá a fẹ́ stretching ẹ̀ àákọ̀mú kóòmù yẹn ni là bá fi sí irun wa bí irun wa ṣe máa dàbí pé a fi páàmù sí nìyẹn àwa tá a bá fẹ́ fi ọṣẹ páàmù sírun nígbà yẹn kóòmù yẹn la fi máa ń stretch irun wa tá a bá dẹ̀ fi stretch ẹ̀ tán báyìí tá a bá ṣe tán o ò lè rí irun yẹn kó o sọ wípé wọn ò fi ọṣẹ sí bẹ́ẹ̀ ni ìgbà tójú lànà bẹ̀rẹ̀ sí ní dé wíìgì kò sí ohun tó ń jẹ́ wíìgì ẹ gbà bẹ́ẹ̀ òkè ní atmakasa tá a fi ń ṣe irun yẹn atmakasa tá a fi máa ń hun ṣọ́ọ̀lù òun làwa fi ń ṣe irun gbàtà kéré tá a bá wá fi ṣe irun tán àwa ṣe kó wà ss tó bá ti wá di ọwọ́ ẹ̀yìn bóyá ṣùkú la fẹ́ fi ṣe tó bá ti dìde ibi tó fẹ́ dìde tí wọ́n ta ń kókó àwa fi yòókù yẹn lẹ̀ ṣé rí kíní kóòmù tí mo sọ fún yẹn òun la máa kọ́ mọ́ tá a bá ti gbé sórí kíní àníjẹ́ kó gbóná jù àwa ló òwú yẹn mọ́ tá a bá ti ló òwú yẹn mọ́ díẹ̀ àsáré yọ òwú yẹn á wá kọ́ ìláwá dàbí ìgbà tó pé èèyàn gbé irun jẹ́rì sórí gbogbo oríṣiríṣi là ń ṣe ní kékeré ojú tó là ní ìsìtọ́ gbé rádaràdá dé làwọn èèyàn ra wíìgì mo máa ń sọ fáwọn èèyàn mi ò ń rà torí kò sí ohun tí wọ́n fi ṣe ṣe é rí pé another way náà tún nìyẹn wípé kò ní sí pé nǹkan kan máa dúró torí ní ìsìn kò síná iná igi wà bí wọ́n bá múná lọ tí ò sí kúkà tó fẹ́ fi dáná wàá fi iná igi dáná tó bá ti kógi sí bíi blọ́ọ̀kù 3 òun so oúnjẹ lọ ń tiẹ̀ nìyẹn ó tọ́ mọ́ sọ fún yín kì í ṣe dandan kò ṣẹ̀ṣẹ̀ lọ́ máa wá toast búrẹ́dì toaster kìíní kan kódà tí microwave bá shut down ní 2 years ago nígbà covid náà wá lọ ní bíbà nígbà òtútù ẹni kí ni mo ṣe ẹbí mi pé kí ni mo ṣe ọmọládé àkọ́kọ́ ni pé mo mú gbogbo àwọn kándù tí mo máa ń tàn nílé gbogbo ẹ̀ pátá ni mo dáná sí gbogbo kándù wá bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ mọ́ pé tí ẹ bá dá iná púpọ̀ sínú ilé ó máa wọ́ọ̀mù inú ilé ọ̀pù ni mo wá mú gbogbo kándù yẹn mo tó jọ sí gbogbo inú ilé mo wá lọ finá sí mo wá fi kíní láìtà yẹn mo fi dáná sun nígbà tí láìtà ò tàn mọ́ mo lọ mú ṣáná mo ní ṣáná nínú ilé mo ṣe wẹ̀ mo ní kándù gan tó jẹ́ kándù tá à ń lò nílé gbogbo ẹ̀ mo ní mo wá lọ mú ìṣáná mo dá iná mo wá bẹ̀rẹ̀ sí ní finá sí gbogbo kándù yìí òun ni mo fi wọ́ọ̀mù gbogbo inú ilé lọ́jọ́ yẹn ìgbà tó tásìkò tá a máa ṣe oúnjẹ mo fi torí pé gas cooker ni nígbà tí kinní yẹn ò lè pọ́ǹpù torí tí náà ò bá sí ẹ̀ lè pọ́ǹpù gáàsì yẹn ìgbà tí gáàsì ò ṣeé pọ́ǹpù mo tan kinní stóòfù yẹn lẹ̀ mo wá fi ìṣáná dá iná yẹn ó dẹ̀ tàn ṣẹ́ni nígbà tó tàn tán mo gbé pọ́ọ̀tì sí mo wá bu omi sínú pọ́ọ̀tì yẹn mo wá gbé ráìsì jáde láti inú fíríjì mo gbé sínú pọ́ọ̀tì yẹn omi yẹn wá bẹ̀rẹ̀ sí ní hó ìgbà tó hó tó pẹ́ o ráìsì yẹn wọ́ọ̀mù o nígbà tí ráìsì wọ́ọ̀mù tó a gbé kúrò a tún gbé ọbẹ̀ sínú omi yẹn náà nígbà tí yẹn náà tún wọ́ọ̀mù tó a tún gbé kúrò gbogbo wa la jẹun o kò sí pé nìkan ò jẹun ẹni máa tẹ̀bà gan tẹ̀bà ẹni máa wọ́ọ̀mù ọbẹ̀ a kàn gbé pọ́ọ̀tì bí oríṣi 4 sórí stove at the same time ni bá a ṣe ń wọ́ọ̀mù omi ọbẹ̀ bẹ́ẹ̀ náà là ń wọ́ọ̀mù ẹni tó fẹ́ jẹ̀bà nìyẹn náà ń wọ́ọ̀mù omi tiẹ̀ ṣàdípà another alternative náà tún nìyẹn pé kò ní sí pé bóyá èèyàn ò lè jẹun ṣó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni màmá ní a gbọ́dọ̀ ti fi orí wa rò pẹ̀lú iléeṣẹ́ tá a bá fẹ́ dá kalẹ̀ wípé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ ọ̀nà báyìí ni mo tún lè gbà láti fi máa mú iléeṣẹ́ mi tẹ̀síwájú tí ò fi ní dáwọ́ dúró. màmá wa ní ṣùgbọ́n ká ní nǹkan kan lọ́kàn o wípé gọ́ọ̀mẹ̀ntì Democratic Republic of the Yorùbá àwọn náà máa ti ní alternative nǹkan tó máa ṣe o ìyẹn ni pé tí everything bá shut down gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá náà máa ní nǹkan tí wọ́n máa fi ṣe backup fún aráàlú o ẹ má rò pé yín nìkan ṣoṣo lẹ máa forí ko o ìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe ń ronú tẹ́yìn fúnra yín ti fi orí rò pókè tí nǹkan yìí bá shut down nǹkan báyìí la máa ṣe màmá ní gọ́ọ̀mẹ̀ntì náà ti máa ní backup lọ́dọ̀ títí wọn náà wọ́n làwọn wá fẹ́ sọ àṣírí kan fún wa. màmá wa ní àwọn fẹ́ kí àṣírí kan yé wa lónìí wọ́n ní ṣe rí gbogbo bísínẹ́sì pátápátá tá a bá ń ṣe nílẹ̀ Yorùbá màmá ní gọ́ọ̀mẹ̀ntì náà máa ṣe bísínẹ́sì yẹn o títí kan private business bóyá o dá iléeṣẹ́ báńkì ńlẹ̀ gọ́ọ̀mẹ̀ntì máa ní báńkì tiwọn náà airline tó o bá dá iléeṣẹ́ ọkọ̀ òfurufú sílẹ̀ tí o ní ọkọ̀ òfurufú tó o fi ń ṣiṣẹ́ ìjọba ìyẹn bí gọ́ọ̀mẹ̀ntì DRY àwọn náà máa ní ọkọ̀ òfurufú tiwọn náà tó máa ṣe bísínẹ́sì tiwọn náà o bóòtù yẹn ni ọkọ̀ ojú omi màmá ní bí
individual bá ṣe ní ọkọ̀ ojú omi tí wọ́n fi ń ṣe business, government Democratic Republic of Yorùbá náà máa ní ọkọ̀ ojú omi táwọn náà fi ń ṣe business tiwọn. Tí o bá ń ṣe transportation, government ilẹ̀ Yorùbá náà máa ní transportation business tiwọn. Bí o bá dá ọjà sílẹ̀, government náà máa dá ọjà sílẹ̀ o. Màmá ní kò sí nǹkan tí ó bá jẹ́ business tí ẹnikẹ́ni bá ń ṣe, màmá ní government náà máa ní tiwọn o. Wọ́n ní kò dí individual lọ́wọ́ kó má ṣe tiẹ̀ o. Ṣùgbọ́n ìdí tí government gbọ́dọ̀ ṣe ní tiẹ̀ ní wípé wọ́n ní tẹ́ ẹ bá ti ń rí IYP property, ẹ máa mọ̀ wípé indigenous of Yorùbá ló ní o. Wọ́n ní ṣe rí gbogbo business yìí, màmá nítorí àwọn ti ṣàlàyé fún wa wípé a máa rọ́ọ̀nù orílẹ̀-èdè wa bí ẹni ṣe òwò ni. Màmá ní ara ẹ̀ nìyẹn o, wípé kò sí business tóhùn kó lè wà ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá tí gọ́ọ̀mẹ̀ntì náà ní titi ẹ̀ náà o, tó máa jẹ́ business ti gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ní ṣùgbọ́n bó ṣe wá jẹ́ business gọ́ọ̀mẹ̀ntì yẹn, gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ bá ti rí IYP, tẹ́ ẹ rí logo IYP lórí property yẹn ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá, màmá ní àwọn ọmọ IYP lájọ ní o, torí pé kí ni orílẹ̀-èdè wa ló ní business wọ̀nyẹn. Ipe gbogbo ẹni business tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá ti ń rí wọ́n ní tẹ́ ẹ bá ti ń rí DRY logo níbẹ̀, Democratic Republic of the Yorùbá, tẹ́ ẹ bá ti ń rí níbikíbi any property tẹ́ bá ti rí DRY níwájú ẹ̀, màmá ní indigenous of Yorùbá ló ní o, ìran ló ní o. Àwa ọmọ indigenous of Yorùbá, àwa la ní gbogbo business tí gọ́ọ̀mẹ̀ntì máa ránnu yẹn o. Wọ́n lé ẹ̀dẹ̀ máa rí logo yẹn, ìyẹn ni pé gbogbo any private business tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá ti rí DRY níwájú ẹ̀, màmá ní kẹ́ ẹ ti tètè máa mọ̀ wípé indigenous of Yorùbá ló ní business yẹn. Màmá ní kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé business tó bá jẹ́ pé ti ìran ni, ẹnìkan ò lè shut ẹ̀ down, ẹnìkan kò dẹ̀ ní agbára lórí ẹ̀, torí pé kí ni orílẹ̀-èdè ló ní. Gbogbo indigenous of Yorùbá dẹ̀ ní orílẹ̀-èdè yẹn. Màmá ní kẹ́ ẹ ti wá rí pé ẹnikẹ́ni kò ní agbára láti rọ́ọ̀nù business yẹn down, ẹnìkan kò dẹ̀ ní agbára láti empower business yẹn, ẹnìkan kò dẹ̀ ní agbára láti jẹ̀gàba lórí business yẹn. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò ní agbára láti sọ pé òun fẹ́ replace business yẹn àbọ̀ òun fẹ́ sọ di private ti tòun, torí pé kí ni orúkọ IYP ló máa wà ní iwájú ẹ̀. Màmá ní sọ any business ẹ bá ti rí IYP lórí ẹ̀, àwa indigenous of Yorùbá la ní o, kò dẹ̀ ṣe é sọ di personal use ẹnikẹ́ni, torí pé kí ni gbogbo ìran ló ní business yẹn. Màmá ní kẹ́ ẹ ṣàkíyèsí nǹkan kan, wọ́n ní tẹ́ ẹ bá rí gbogbo business tí wọ́n ní wọ́n gbé kalẹ̀ ní Northern Nation, tí wọ́n ní wọ́n gbé Federal Republic of Nigeria, wọ́n ní gbogbo bí tẹ́ ẹ bá ti rí Federal Republic of Nigeria, màmá ní ǹjẹ́ tiẹ̀ máa ń béèrè lọ́wọ́ ara yín wípé ta ló ní business yẹn. Màmá ní ǹjẹ́ ẹ mọ̀ wípé colonial dilution arrangement ní gbogbo kinní wọ̀nyẹn. Màmá nítorí pé kíni kò sí ẹnì kọ̀ọ̀kan nínú gbogbo ìran tí wọ́n gbé kalẹ̀ ní Northern Nation tó ní right lórí nǹkan yẹn o. Wọ́n nítorí pé kíni àwọn colonial master, àwọn nìkan ṣo ni wọ́n ní right lórí ibikíbi tẹ́ ẹ bá ti rí Federal Republic of Nigeria lórí any property. Títí bí irú airport ní ìsìn tó sọ pé Muritala Muhammed, ṣé ẹ mọ̀ wípé kì í ṣe ẹnikẹ́ni ló ní right lórí ẹ̀. Màmá ní wọ́n kò gbé kinní yẹn kalẹ̀ wípé bàbá ńlá scam ni, torí pé kíni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìran tó wà ń bẹ̀ gan ẹ ní right lórí àwọn nǹkan yẹn o, torí pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ìdílé ta ló ń jẹ́ àwọn orúkọ yẹn, ìdílé wo ló ń jẹ́ Federal Republic of Nigeria kó jáde kó wá claim ẹ̀, ẹbí wo ni wọ́n ń jẹ́ Federal Republic of Nigeria kó wá claim ẹ̀, agboolé ta ló ń jẹ́ Federal Republic of Nigeria kó wá claim ẹ̀, ta ni bàbá ẹ̀ ń jẹ́ Federal Republic of the Nigeria tó fẹ́ claim ẹ̀ tó ní right lórí ẹ̀. Màmá níbikíbi tẹ́ ẹ bá ti ń rí
Federal Republic of Nigeria lórí property. Màmá ní property tẹ́ ẹ rí yẹn àwọn colonial master àwọn ni wọ́n ní o. Torí pé kí ni kò sí ẹnikẹ́ni nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kó jọ tó jẹ́ Nàìjíríà tó ní right lórí nǹkan yẹn. Torí pé kí ni kò sí ìdílé tó ń jẹ́ orúkọ yẹn. Kò sí babaláku ẹnikẹ́ni tórúkọ ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ tó lè claim property yẹn. Màmá láwọn colonial master àwọn tó ń gbé babalá delusion kalẹ̀ àwọn ni wọ́n ní gbogbo property yẹn o. Wọ́n níṣẹ́ ti wá rí wípé ó yàtọ̀ ní Democratic Republic of the Yorùbá torí pé ti ilẹ̀ Yorùbá orúkọ ilẹ̀ Yorùbá ló máa ní. Wọ́n níṣẹ́ ti rí yàtọ̀ bẹ́ẹ̀ yẹn pé àwọn àṣírí kan wà tá a mọ̀ ṣùgbọ́n àwọn máa já wa sí díẹ̀díẹ̀. Wọ́n níṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn pé ìran mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kó jọ kò sẹ́ni tó ní ráìtì lórí ìran yẹn. Ìran mẹ́tẹ̀ẹ̀ta kò sẹ́ni kankan kò sí ìdílé tó lè jáde tó máa sọ pé ráìtì òun ni àwọn làwọn ní. Màmá ní kò sí bó ṣe fẹ́ ṣe ìwọ́kọ̀ lónìí torí pé kò sí ìdílé tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí ẹ̀yà kankan nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó ń jẹ́ Federal Republic of Nigeria. Wọ́n ní sọ amúnisìn ló ní. Amúnisìn ló dẹ̀ ní ráìtì lórí gbogbo nǹkan tẹ́ rí yẹn. Wọ́n ní oríṣiríṣi àwọn nǹkan làwọn aráabí yìí kó mọ́ra tí ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ mọ̀ rárá. Màmá ní ṣùgbọ́n tí ilẹ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀ o. Wọ́n níṣẹ́ ti wá rí wípé Ọlọ́run fúnra rẹ̀ ló fà wá lórúkọ tiwa. Ọlọ́run fúnra rẹ̀ ló fún wa ní orúkọ táwa ń jẹ́. Ọlọ́run yẹn náà dẹ̀ ló tún wá gbé ìtọ́sọ́nà ìmọ́lẹ̀ ló tún wá gbé fún wa eléyìí tó jẹ́ blueprint wa tá a fi máa gbé ìgbé ayé wa. Wọ́n níṣẹ́ ti wá rí wípé Ọlọ́run dìídì ṣàánú wa ni. Wọ́n níṣẹ́ rí pé a lot of things láàmọ̀ rárá tá a dẹ̀ ń gbé nínú ẹ̀ tá a ń rò wípé bó ṣe yẹ kó rí nìyẹn. Wípé ṣáà ti wá rí nísìn wípé Ọlọ́run fúnra rẹ̀ dìídì ó kọjú sí àwa ìran Yorùbá ni. Ó wá ṣoore fún wa ó fún wa ní orúkọ wa. Wọ́n ní tẹ́ ẹ bá ń gbọ́ tí anywhere tẹ́ ẹ bá ti ń gbọ́ indigenous of Yorùbá people wọ́n lè máa mọ̀ wípé indigenous people lórí ilẹ̀ wọn lórí ancestral land wọn. Àkọ́kọ́ ni pé indigenous mean pé indigenous people lórí ilẹ̀ wọn lórí ancestral land wọn lórí territory wọn ni àwọn dẹ̀ ni wọ́n hòònù gbogbo ohunkóhun tó bá wà lórí ilẹ̀ yẹn. Wọ́n níṣẹ́ ti wá rí pé ẹnikẹ́ni ò lè gbà lọ́wọ́ wa o torí pé kí ni àwa la ní o bó ṣe rí gan-an làwọn ṣe ṣàlàyé fún wa yẹn. Màmá níṣẹ́ ti wá rí pé kò sí ẹ̀yà kankan tó ní ráìtì ní orí nǹkan tó bá jẹ́ ti tiwa ní tó jẹ́ ti àwa indigenous of Yorùbá àwa nìkan ṣoṣo la ní ráìtì lórí ẹ̀. Màmá níṣẹ́ ti wá rí pé gbogbo nǹkan táwọn ti ṣàlàyé fún wa àti gbogbo ohun tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa àti gbogbo nǹkan tá a ti ń sọ fún wa láti àyìnwá pẹ̀lú gbogbo àlàyé táwọn ti ń ṣe fún wa pẹ̀lú orúkọ tọ́lọ́run fún wa àti àgbékalẹ̀ ìtọ́sọ́nà tọ́lọ́run fún wa. Wọ́n níṣẹ́ àti wá rí wípé kò sí kankan tó yàtọ̀ sí ìbẹ̀rù Ọlọ́run ọmọlúwàbí àti ká fẹ́ràn ọmọnìkejì wa bó ṣe jẹ́ nìyẹn o. Mo parí mẹ́sẹ̀gì yẹn. Mo kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́ ṣé mo wí ire o? Èmi mọ̀ pé mo wí ire nítorí mo take time mi. Mo kí gbogbo wa dára fún wa. Ẹ jẹ́ kí n gba ìpè méjì péré torí mi ò ní pẹ́ mọ́ọ̀ṣì mọ́. Ẹ jẹ́ kí n gba ìpè méjì. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé ẹ pè wọlé. Ẹ jẹ́ n fún èèyàn méjì tàbí mẹ́ta láàyè kan pè wọlé tó bá ní ohun tí wọ́n fẹ́ sọ lórí mẹ́sẹ̀gì yìí. Mo láwọn fídíòsì kan tí mo fẹ́ fi hàn wá náà bọ̀tẹ́jọ́ ó di lọ́la màá wá fáwọn yẹn hàn wá. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ pè wọlé ẹ jẹ́ kí n fi àyè 20 minutes sílẹ̀ fẹ́ni tó bá fẹ́ pè wọlé ká gba ìpè bóyá bíi méjì mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé tẹ́ jẹ́ ìyá wa bàbá wa ẹ lè pè wọlé ní ìsinyìí o. Àyè ti ṣí sílẹ̀ fún yín láti pè wọlé. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé ẹ lè pè wọlé ní ìsìn. Kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan sí.
á dára fún wa ojú òní tiwa tí àbátì rẹ ni tó máa pè wọlé ẹ jẹ́ kí n play video. Hate white people because they enslaved them and then they run to be a Muslim to practice Islam, which is actually. How can a black man say they hate white people because they enslaved them and then they run to be a Muslim to practice Islam, which is actually Arab religion? So you love the Arab man who had you in slavery for 1,000 years. You want to take the Arab man's name. You want to worship an Arab man prophet. You want to put him in high status because you think his slavery was better than the white man's slavery, I guess. That's the thing I don't understand about black Muslims in America. If you're going to speak and say you hate white men because they enslaved you, why not speak about the Arab man who enslaved you for 1,000 years? Why not talk about the genocide of the Arab man when he cut off the private parts of men so they couldn't reproduce? Why is that never spoken about from these highly educated Muslim men in America? Because when you don't talk about it, you're not giving these people a true identity of what it is to be a Muslim. Ṣé ẹ gbọ́ ohun tí ẹni yẹn ń ṣàlàyé fún wa ń bẹ̀ yẹn ni wípé àwọn èèyàn sọ wípé òkè Aláàfẹ́ colonial master mọ́ ṣùgbọ́n a ṣetán láti máa jẹ́ orúkọ mùsùlùmí a sì ń jẹ́ orúkọ àwọn aráàbù ó ní ṣáà mọ̀ wípé àwọn yẹn gangan ni wọ́n ṣe aburú tó ga jù fún wa jù wípé tó òun ò mọ reason tí black people sọ wípé àwọn fẹ́ kúrò lábẹ́ oko ẹrú ṣùgbọ́n wọ́n tún fẹ́ wà lábẹ́ oko ẹrú tàwọn aráàbù ó ní ṣó mú ọpọlọ wá òun pèrè ní mùsùlùmí ṣó mọ̀ pé ẹrú ni ẹ́ nìyẹn ó wá ń jẹ́ orúkọ mùsùlùmí ṣó rí pé ẹrú ni ẹ́ ó ń ṣe àṣà àti ṣe mùsùlùmí ṣó rí pé ẹrú ni ẹ́ wípé so kí ni ìyàtọ̀ tó o bá mọ̀ wípé o fẹ́ kúrò lábẹ́ oko ẹrú ó yẹ kó o kúrò lábẹ́ oko ẹrú gbogbo ẹ̀ pátápátá ni kì í ṣe pé kó o kúrò lábẹ́ oko ẹrú àwọn kan kó o sì wà lábẹ́ oko ẹrú kan ó ní sọ kó o ronú sí ìwọ tó o bá jẹ́ black lọ ronú sí ìwọ ìran dúdú ronú sí o ò lè kúrò lábẹ́ oko ẹrú àwọn kan kó o dẹ̀ sì remain lábẹ́ oko ẹrú èèyàn kan torí ẹrú sì ní ẹ tó o bá ń jórúkọ olórúkọ ẹrú sì ní ẹ tó o bá ń ṣe ẹ̀sìn wọn ẹrú sì ní ẹ tó o bá ń ṣe àṣà wọn sọ tó o bá mọ̀ pé o fẹ́ kúrò lóko ẹrú o máa kúrò lóko ẹrú pátápátá ni kì í ṣe pé o máa kúrò lábẹ́ ìkan o sì máa fìkan sílẹ̀ nǹkan tó ń gbìyànjú láti sọ fún wa nìyẹn fídíò kan tó rè ó dàgbẹ́ yẹn yóò fẹ́ pè wọlé Is 1 million. If you are willing to give 1 million, willing and foolish like me, to give 1 million, you have 5 minutes. These are the account. I'm not saying 500,000. I'm not saying 10,000. Don't bother. Don't bother. The amount was specific. So if you are willing to be, and if you don't have it, don't bother. Also. You have. I'm not saying come to the front, please. No, you will not be seen. The people that obey this. These are the instructions on the screen. If you are willing like me, because I've given my own before I'm asking you to give, and there's evidence to show that I've given. All right. So that's where I derive my authority from. If you are willing like me to be foolish enough to give away 1 million Nigerian naira. Ṣé gbọ́ nǹkan tó ń sọ? Only if you are foolish enough. Ìyẹn ni pé tó o bá ya ọ̀dẹ̀. Only if you are foolish enough. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Ó fẹ́ gbowó lọ́wọ́ àwọn àgùntàn wọn ó ti mọ̀ pé àgùntàn ni wọ́n kò sí bẹ́ẹ̀ ṣe àdírẹ́sì wọn tí ò bá wọn lára mu bẹ́ẹ̀ lagi mọ́ wọn lórí déédéé nítorí pé kí ni àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ fọ́gi mọ́ wọn lórí àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ làwọn ní kùmọ̀ àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ ṣá wọn ládàá àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ ínsọ́ọ̀tì wọn àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ fìṣósáwùjẹ wọn àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ dàtọ̀ sí wọn lára àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ kó gbẹ́ sí wọn lẹ́nu àgùntàn ni wọ́n bẹ́ẹ̀ yà wọ́n ní wèrè gan àgùntàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́ ohun tó sọ only if you are foolish enough ìyẹn ni pé yìí tẹ́ ẹ foolish ẹ̀yin ni kẹ́ ẹ kówó wá o ẹ máa gbọ́ lọ. Do it now. You have 5 minutes. If you are struggling, don't give. It's willingness. Willingness flows. If there's a struggle, forget about it. You are willing to give 1 million. Take advantage of the details on the screen right now.
And you have 5 minutes to comply. And you are not wrong if you are not participating. You have 3 more minutes to finish your participation. He did not ask for more than 1 million. I know some of you have 100 million. He's asking for 1 million. Willingly. Ibi ìjọsìn pẹ̀lú nǹkan sọ́dà. Kí làwọn eléyìí yàtọ̀ sẹ́ni tó ń gbé bọ̀ wá káyọ̀ mọ́lé? For transactions, don't give. It's not yours. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé ẹ lè pè wọlé o ní mínítì díẹ̀. If you are willing to give away 1 million, this is your time. Okay. You have 1 more minute. Those of you that were foolish enough like myself to do what I just asked. Please come now. Ẹ̀yin dàda ń dídí ẹ kówó wá, ẹ̀yin òpònú ẹ kówó wá. If you did not give, don't join them. Ẹ̀yin torí yín ò pé ẹ kó owó wá. Come, stand in the front. Stand in. Don't clap. No. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Tá a bá ń sọ fún yín pé àwọn ará bí yóò ṣiṣẹ́ fọlọ́run, olè ni wọ́n, abaniláyéjẹ́ ni wọ́n, ọ̀tá àrán ni wọ́n, amúnisìn ni wọ́n. Ẹ̀yin ká máa ní ìránṣẹ́ Ọlọ́run. Ṣẹ́yìn rí àpẹẹrẹ ìránṣẹ́ Ọlọ́run níbẹ̀ yẹn? Ṣé ẹ rí bó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀? Ṣé ẹ rí bó ṣe ń àdírẹ́sì àwọn èèyàn? Ó fẹ́ gbowó wọn tún ní tán bá wà foolish enough. Ṣé ẹ rí ohun tí wọ́n sọ ẹ̀yin àgùntàn dà? Ẹ̀yin àgùntàn mẹ́ẹ̀. Ṣé ẹ rí ohun tó sọ yín dà? Mẹ́ẹ̀ gan tún bẹ́ẹ̀ tà yín. Torí mẹ́ẹ̀ tí ẹ sì gbọ́ tayé. Ṣé ẹ rẹ́yìn àgùntàn ló wọ́ọ̀sì jù bọ́ fọ́gi mórí yín? Déédéé ni. Ẹ gbóhùn sókè màmá wa. Ẹ bá a ṣe pápápá ẹ káàbọ̀ sórí ètò. Láìní tún ti cut off. Ó dẹ̀ pé ní sáfíìsì wọn ni. Bọ́ọ̀lù agimọ̀ yín lórí déédéé ni. Torí pé wọ́n ti mọ̀ wípé ọpọlọ yín ò pé, orí yín ti dàrú. Torí ẹni torí ẹ̀ ò dàrú kò ní jí kó gbọ̀nà ibì kan lọ kó lóun fẹ́ lọ bọ́ lọ́rùn. Torí inú ilé oníkálukú ń bí tó jókòó sí tó bá fẹ́ pọ̀ lọ́rùn Ọlọ́run adé ẹ̀ lóhùn. Bí mo ṣe wà tí n bá fi kúrò lórí ètò tí mo pọ̀ lọ́hùn ń dáhùn. Bí mo ṣe máa yí sọ̀rọ̀ lọ́wọ́ yìí mo lè máa fọkàn mi bọ́ Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Gbogbo bí dẹ̀ lọ́lọ́run wà, Ọlọ́run ò sínú yàrá ẹnikẹ́ni, Ọlọ́run ò sí lábẹ́ ẹnikẹ́ni, torí pé Ọlọ́run tóbi kọjá ẹni tẹ́nìkan lè control. Kẹ́nìkan máa sọ fún yín pé God talked to me yesterday, I spoke to Father yesterday, God came to me. Orí ẹ̀ ti dàrú, Ọlọ́run ò came to anybody. Ibikíbi tó bá wù ní kó o ti bá Ọlọ́run sọ̀rọ̀ ó ń gbọ́. So ìwọ tó ti dẹ orí ẹrú tí bàbá wèrè kan ẹnìkan tó ti ya wèrè tó yẹ kó lọ tọ́jú táwọn ọmọ yẹn ò tí ì mọ́rú kọ́ lọ wèrè tó ní kọ́ lè mọ́rú diagnose tó máa lò fún tíyẹn wá ń sọ fún wọn pé àná alánà níbí báyìí Ọlọ́run pàwọn sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kí ni mo ló ti bẹ́ẹ̀ sọ kí lọ Ọlọ́run bẹ́ẹ̀ sọ wèrè ọ̀pọ̀lọpọ̀ wo ló kọ́ ní íńtánẹ́ẹ̀tì ẹ̀ God has spoke to me níbo ló ti bẹ́ẹ̀ sọ olè ní ẹ́ wá fún wa ní proof ibi tọ́lọ́run ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ wèrè kan náà bọ́ tàǹgbà kẹ́ni ẹ̀ òun Ọlọ́run ní kóun wá òun lọ bọ́ lọ́run lọ́run Ọlọ́run fi mọ́tò tóun máa lò ó tún ti fi yàrá hàn òun ṣẹ́dígbọ́ ti ń sinwín dimension míì tún ní kọ́lọ̀ wèrè tàwọn yẹn kò síbi tó wà tó ti lè pe Ọlọ́run kò sígbà tó pé tí ò dẹ́ ẹ lóhùn ṣó máa dààmú ara ẹ má jẹ́ káwọn kan máa dorí èrú kan máa sọ pé àwọn bọ́lọ́run sọ̀rọ̀ níbo lágboolé ebo náà ti bọ́lọ́run sọ̀rọ̀. ó dà pé nẹ́tíwọ́ọ̀kì wọn ni ò dáa tó bá ti ríǹgì á dẹ̀ tún kọ́ọ̀tì bóyá kẹ́ ẹ kúrò níbi tẹ́ ẹ wà o torí bí mo ṣe ń gbé ló ń cut off o. kò síbi tó o ti pe Ọlọ́run tọ́lọ́run ò dáhùn o má jẹ́ kẹ́nìkan máa bóbù ẹ o pé Ọlọ́run kan Ọlọ́run gbogbo bí lọ́lọ́run wà kò dẹ̀ sígbà tó tẹ̀ ní Imagine this place that our Nigerian boys Nigerian women receive us and bring us to this place. This is where we used to sleep in Mali. Look at the place that we used to sleep in Mali. Look at what we cross our border right away from Nigeria to come and look at the place there. This place now they go come say the man kill you. This place now look at it. Look at where we are. Look at where we are. No, you not see any. We are inside the forest. See, anybody that come back with money, any girl that is from African country and come back with money and say that he's doing a good job outside the country is doing business. It's a very big lie. It's a lie. They are using our girls to make so much millions to build house in Nigeria. Our boys, our
girls. They are crossing our ladies, our women, to come and do this shower work. And make so much million. The girls will balance them so much million. So much 2 million that want more than 5 million in Nigeria. Look at the place. Look at where we are. Look at like person like this one don't balance like 2.5 million now. She don't have way to go back. She's pregnant now. She don't have way to go back. She dey hustle with this belena. You can see. She have balanced so much million. She have balanced so much million to her madam. Now they don't know where the madam don't carry the money now. Go. Now she's looking stranded now. She's mad now. She's not with her right senses. You see, and she's pregnant. Look at where we are. Look at where we are. Look at where we are. The outside country in Mali that we are. Look at it. If anything happen now, we are not safe in this place. Now here they go carry girls come enter, so that you not see you not know anywhere to run. You not go feel run. They still they cross our girls more in that border. They still they cross our small girls. Now they cross for border. They can't do a shower. That border, they still they cross our girls now. They pass, they enter. Because those girls now, they just say maybe now better one country like this. Where money they will say. Because what they go tell you say you go do, no be what you can't do. You go can't do for here. Some people they say washing of plate outside the country. They will can't do. It's when they came here. If they come here now, we can't carry pack of condom. Give them pack of condom. Give them. No be small condom. Before you go balance finish. No be small condom. You go fuck. You might fuck more than 2 Ghana of condom before you can be able to balance. Look at the country we are. Look at the country we are. Our Nigerian women are very wicked. Our Nigerian women are very wicked. All this house that you are seeing is house that we used to sleep inside the forest, inside the bush, because they know once they bring you there, you cannot run. And that border, they still cross small girls. They go say me they lie for the police people say. They go say me they lie say they go do better, or me they lie for border. They settle for border. They carry our girls. They come balance them 2 million. Wetin those girls go come see for here? No be wetin they tell them for Nigeria. Look at the place now. You can see. Look at where Nigeria people are. In Mali. Look at. They carry our girls. They come out. They can't do a shower. Look at the evil forest. Look at the forest that we are. No good house. This is the house that we used to sleep. See our house here. Now this house now we dey sleep. We are not safe. See. This one now don't balance. You don't see money go house. You don't even run mental. See. You don't see the house now. Look at the house now. Look at the house. See the house. Don't balance 2 million. Balance 2 million. Man, don't carry money. See. You don't balance finish. You don't mad. You don't carry Belesia. You balance in Nigeria woman wey come out for house. Where they carry normally for house. See, you don't run mental. You don't balance finish. You don't run mental. She need help to go to her country. When they just carry her go back for country, make family see am. They need help. We need help here. We need help here. Nigerian president, we need help in this Mali. We need help to go to our country. Our life is left in Mali. We need help. In that border, we need to arrest those people that used to carry our girls across this border. We need help in this Mali. We really need help in this Mali. That border that they used to cross our girls. We really need help in Mali. Ọmọládé ṣe ń gbọ́. Gbogbo ẹ̀yin ìyá tó máa wá kọ́ ọmọ lákàtà yín tó máa sọ fún yín pé ọmọ yín lọ sílùú òyìnbó ṣé ti ríran wò. À ń bá yín gbé wá ní o kẹ́ ẹ má fọ àwọn ọmọ yín ṣe òfò torí pé kí ni èèyàn ń fọmọ ṣòfò ńgbà mi kò máa mọ̀ oúnjẹ ọmọ lẹ máa rò pé ẹ fẹ́ jẹ ṣùgbọ́n ìdààmú lẹ fẹ́ gbé ayé àwọn ọmọ ọlọ́mọ sí. Gbogbo ẹ̀yin ìyá àti lè jẹ tẹ́ ẹ bímọ tẹ́ ẹ lè tọ́ ẹ̀yin bàbá òṣì náà àbímọ máa wò
tẹ́ ẹ máa ní káwọn ọmọ yín kọ́ bá yín mọ́ ọmọ yín lọ sílùú òyìnbó ṣe rí nǹkan tán náà fọmọ yín ṣe ìkànnà ló ti san 2.something million lẹ́yìn tó sanwó tán ẹni tó gbé débẹ̀ ti lọ ó ti lóyún ní ìsìnkẹ́gbọ́ tán ló ti rán màdì ó ti ní sáíkó ṣé ohun tẹ́ ká yé ọmọ yín dànù ẹ̀yìn kẹ́ jókòó sílé ẹ máa retí pọ́n gbówó bọ̀ fún yín ẹ jẹ́ yá tètè jẹ́ kó rí yín pé tẹ́nikẹ́ni kan bá wá sábúlé yín àbò wá síbi ibi tẹ́ ń gbé tó bá sọ fún yín pé òun fẹ́ bá yín mọ́ ọmọ yín lọ ìlú òyìnbó yẹ kẹ́ kọ́kọ́ lórí yín pé ìfẹ́ wo ló ní sí yín tó wá jẹ́ pé òun ló fẹ́ bá yín mọ́ ọmọ lọ ìlú òyìnbó ẹ̀yin bímọ ẹ̀ lè tọ́ fúnra yín ẹnìkan tí ò wá mọ́ ọmọ yẹn rí ló wá sọ fún yín pé òun fẹ́ bá yín mọ́ ọmọ yín lọ ìlú òyìnbó ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ẹni tó lóun fẹ́ mọ́ ọmọ yín lọ ìlú òyìnbó yẹ pé ṣé wo ò ní fámìlì rárá ni toró ò lè ní fámìlì ń sìn kó má kó fámìlì tiẹ̀ lọ ìlú òyìnbó kó wá já àwọn ọmọ ọlọ́mọ ló fẹ́ máa lọ láti inú ilé onílé kan láti inú ìlú sí ìlú tó máa ló fẹ́ kó wọn lọ ìlú òyìnbó láti lọ ṣe kí ni ṣé ti rí wọn tán ni wọ́n fi ayé àwọn ọmọ yín ṣe gbogbo ẹ̀yin ìyá òṣì tẹ́ ẹ fẹ́ kọ́ ọmọ lọ ìlú òyìnbó tó máa ní ọmọ yín lọ ṣiṣẹ́ máa mówó wálé ṣé rí wọn tán fi wọ́n ń ṣe báyìí mo lérò pé tá a bá ń gbé wálé ẹ̀kọ̀ọ̀kan báyìí a máa yé eyín dáadáa bí òde yé eyín wàhálà tìyín ní ẹ̀yin lẹ kúkú bí nǹkan yín bóhùn yẹn gún wọn sínú igbó bóhùn yẹn sọ wọn lóko wàhálà tìyín ni. No doubt that what doctors learn in medical school is wrong. We are told, and I know I was told, that diabetes is a chronic. No doubt that what doctors learn in medical school is wrong. We are told, and I know I was told, that diabetes is a chronic, progressive, unrelenting disease that never gets better. And that you will need medication, whether it be insulin or hypoglycemics or whatever, for the rest of your life. Garbage. Total, complete trash. Now, Verta Health, numerous other studies of various diets show that you can absolutely reverse type 2 diabetes. In order to do so, you have to get the pancreas to make insulin properly. And the only way to do that is to get the liver to respond to insulin properly. One way is to not challenge the liver, give the liver a rest. Well, it's metabolizing all that refined carbohydrate and sugar. Drop the refined carbohydrate and sugar and make your liver better. Guys, with everything you have said in this video, do you agree with him that diabetes can be reversed if we put mechanism in place? Please put it down on the comment section. See you in the next. ṣẹgbọ́n tí ẹni yẹn sọ gbogbo ìtàn máa ń sọ pé diabetes ò ṣe kò wà curable ọmọ máa lo oògùn for the rest of the life ni pé ẹ̀tàn bá fi ẹ́ sórí oògùn wàá máa lò títí láíláí nǹkan tí arákùnrin yẹn ń sọ ni pé kò sí diabetes títí kan type 2 diabetes kò sí tí ó wà reversible o ìwọ ni kó ṣọ́ ohun tó ń jẹ kó má jẹ́ kí ṣúgà wà lára ẹ̀ tí ṣúgà ò bá ti sí lára ẹ̀ system ẹ̀ máa fight system ẹ̀ fúnra rẹ̀ ó máa fight ẹ̀ ó máa cure fúnra ara ẹ̀ ìṣe ni kó wo ohun tó ń jẹ má jẹ́ kí ìjẹkújẹ pọ̀ fún ẹ pàápàá ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ máa ń mu ọtí ẹ ṣíwọ́ ọtí mímu ẹ̀yin tẹ́ ẹ mu sìgá náà ẹ ṣíwọ́ sìgá mímu ẹ ṣọ́ ohun tẹ́ ẹ ń jẹ gbogbo ẹ̀yin tó pẹ́ ní ìwé ẹ nìkan náà bá ti gbọ́ tílẹ̀ tó bá dé patí báyìí torópó tí wọ́n ti kó síbẹ̀ ọtí yẹn ọ̀fẹ́ ló bá dé ṣe ló máa rọ ọmú má bá yí ẹ jẹ́ má torí ìfàbàtà yí ara ẹ jẹ́ àlàáfíà ló dáa jù láyé tó o bá lálàáfíà òun gangan lọ́la ṣọlá ẹni tó bá ní àlàáfíà òun gangan ló lówó ṣọlá bẹ́ẹ̀yàn bá lówó tí ò bá ní àlàáfíà kò ráyé wá ṣùgbọ́n tó o bá rí ẹni tó ní àlàáfíà òun gangan lọ́la àlàáfíà gangan lògùn ọrọ̀ o tí ò bá yí ẹ dáadáa so ẹja wọ ohun tá à ń jẹ o ká máa ṣọ́ ohun tá à ń jẹ káyé jẹjẹkújẹ so o má gbà wọ́n gbọ́ pé diabetes tó o ní kò wà curable irọ́ náà ń pa bó o bá ti ṣọ́ ohun tó ń jẹ tó tọ́jú ara ẹ̀ o máa wà òkè o máa gbádùn nǹkan tá a rí nìyẹn tá a ní àtúmú wá fún yín ẹnìkan sẹ́ndì fídíò yìí sí mi ó ní kí n bá òun. I want to bring our notice to this important information concerning this butter, this blue plastic butter normally used to import chemicals in Nigeria. Yes, I know many families, we have this butter at our homes. But my attention was drawn to this particular butter this morning. I was just
I don't know what, drew my attention to it. I started looking at this particular arrow here. Why the meaning of I was trying to find out what's the meaning of this arrow on this particular drum. And then in trying to know the meaning, I now had to start looking at other instructions on the body of this drum. And I now discovered that these drums, they are used for high-powered chemicals, very dangerous and cancerous chemicals. So when you look at some of the signs on this drum, you discover that these drums are not meant to be used for drinking water. Because I know that most of us, we use this drum, buy it, wash it, and be using it for water, mostly in the kitchen, water to bath. So I now took time to look at something that was written on the body. So just beside this mark here, I now read what was written here. I took time to read it. It says, do not reuse for food or drink. Do not reuse for food or drink. I started asking myself, why should the company that made this drum say that people should not use it for food or drink? Do not reuse. So this thing gave me serious thoughts. So my brothers and sisters, our researchers, we should please look at this thing and find out if maybe most of the families that have been using this thing for drinking, like I myself, I've been using it for drinking water. I've been using it for in my kitchen, to cook, to do all the domestic chores. Could it be the reason why a lot of us are suffering cancer without knowing the cause? So please, I want to provoke thoughts. People who are more enlightened, people who are into the food industry should please enlighten us more. Because what I saw this morning, the thing is, it scared me. It said, do not reuse for food or drink. So please, let's look at this thing very well, so that we'll know what is actually killing us. Look at all the symbols and all the chemical formations on the body. So people should help us to understand some of these things, and then let there be serious warning, so that we will not be with people killing ourselves by ourselves. Thank you. Èmi ò mọ nǹkan tí ẹni yìí ń try láti sọ, but gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, táwa náà bá wo ike yẹn, torí a rí pé ike yìí àwọn èèyàn fi ń pọn omi ní Not a Nation, ọ̀pọ̀lọpọ̀ ló fi ń pọn omi sílé, ó dẹ̀ ló wà lára ike yẹn tí wọ́n sọ wípé kó má lò fún oúnjẹ. So ẹ̀yin tẹ́ bá fi ń pọn omi, ṣe rí pé kẹ́míkà tí wọ́n fi kíní yẹn gbé wá sí Not a Nation ó lè máa affect omi tẹ́ ẹ mu, torí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ bá ní sílé tó jẹ́ pé ike yẹn lẹ̀ ń lò, ẹ kíyèsí o, kẹ́ tètè gbé dànù, kẹ́ ẹ má lọ fúnra ara yín lọ fi ọwọ́ ara yín wá wàhálà síra yín lọ́rùn o. Nǹkan tí ike yẹn wà fún nìyẹn, torí bó ṣe sọ ó ló wà ń bẹ̀ pé wọ́n sọ wípé kán má lò fún nǹkan jíjẹ, ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ gbé sínú ilé tó fi ń pọn mi mu. So ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ ká tún wo eléyìí. What is this place? So you've been in Nigeria how long? 10 years. Okay, where are we right now? What is this place? Wọ́n ní Chinatown. Àwa ò dẹ̀ rí Yorùbá town ní ilẹ̀ China, àbí bẹ́ẹ̀ kọ́? Wow, look at this place, like a Chinese supermarket. Wow, we can see all these different Chinese goods here. And it definitely smells in here of different spices. Very unique aroma. Been getting very distracted by everything in here. So what exactly are we getting? I ordered a blender, I ordered air fryer and some pots. Wow. So you're going to be cooking for me with air fryer. Have I not been cooking for Yes. you? She cooks for me very well, very well. So we're really coming back in here. Daddy Baye. Wow, so this place is filled with boxes and pots. Wọ́n gbé Chinatown kalẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n mi ò rí ìlú títí wọn kí Yorùbá lọ gbé Yorùbá town kalẹ̀ níbẹ̀. Àwọn olórí burúkú kan ló dẹ̀ mú ilẹ̀ fún wọn. Set of 4. Is 50K a good price? I have no idea how much. Mo kàn fẹ́ kẹ́ ẹ rí náà o, Màmá kú ti sọ fún wa kí gbogbo àdẹ̀ ti máa get ready wípé kò sáyè kéèyàn kan wá kó trash sílẹ̀ Yorùbá mọ́ o. Àyè ká wá máa kó pàǹtí sílẹ̀ Yorùbá, kò sí àyè yẹn mọ́ nílẹ̀ Yorùbá.
mo dẹ̀ lérò pé ó ti ń yé gbogbo wa bẹ́ẹ̀ yẹn pé kò sí ààyè pàǹtí o kéèyàn kọ́kọ́ wa máa kó trash sí ilẹ̀ Yorùbá kò sí ààyè yẹn mọ́ ní Democratic Republic of Yorùbá so bó ṣe jẹ́ nìyẹn mo kí gbogbo ọmọ aládé a kú palẹ̀mọ́ o a dára fún wa mo lérò pé gbogbo àná la ti ń palẹ̀mọ́ sílẹ̀ fún jíjáde ìlọgba ohun ẹ̀tọ́ ẹni a kí gbogbo àwọn ọmọ IYPSC team lẹ́ẹ̀kan sí wípé ẹ kú palẹ̀mọ́ o agara ò ní dá yín lágbára Ọlọ́run ojú ò ní tì yẹn ní ṣàṣetì o gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo báyìí ló máa kó jáde lágbára Ọlọ́run ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí ìkọ́kan kì í kọ́ bá láwo bẹ́ẹ̀ ni ọ̀nà òde kì í dí kọ́mọ ejò máa rìn lágbára Ọlọ́run ọba ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí gbogbo ẹ̀yin èèyàn wa ẹ máa múra sílẹ̀ o láti jáde ká lọ gba ẹ̀tọ́ wa ìwọ tó o bá wá rí i pé àwẹ̀ ò kájú ìlú má jáde o eléyìí ò kì í ṣe rálì o gbogbo ẹ̀yin tẹ́ ń pe yáyì tẹ́ ń pe yáyì kiri eléyìí ò kì í ṣe rálì o bẹ́ẹ̀ bá ń ṣe wèrè yín mọ́ nínú ilé yín o eléyìí ò kì í ṣe rálì mi ò lè gbé aago yín mọ́ bàbá wa táìmù ti lọ mi ò lè gbé aago yín mọ́ táìmù ti lọ ẹ má bínú mi ò ní lè gbé aago mo ti fẹ́ round up so mo ti ní kí wọ́n pè wọlé látẹ̀kan so mo ti fẹ́ round up so eléyìí ò kì í ṣe rálì o ẹ̀yin tí ẹ bá ń kígbe rálì eléyìí ò kì í ṣe rálì rárá it's not rally eléyìí ò kì í ṣe rally so ìwọ tó bá mọ̀ pa wẹ̀ ò kájú ìlú má jáde o kó o má lọ kúkú òjijì o má jáde o gbogbo ẹ̀yin tí ẹ bá dẹ̀ ní private security ẹ kìlọ̀ fáwọn security yín o ohun tó pè wọ́n sí kọ́ má dá sí o a ò wá fún individual o à ń bọ̀ láti wá gba ẹ̀tọ́ wa ni gbogbo tó bá dẹ̀ gẹ́tọ̀ wa la máa gbà ohun tó bá dẹ̀ gbà la máa fún ìwọ tó o bá lọ fi ẹ̀mí ẹ tó o bá rò pọ́gà kan fún ẹ ní ọ̀dà tó o lọ fi ẹ̀mí ẹ tó o gbé ẹ̀mí ẹ síwájú tó o ní kán pa ẹ́ dànù ó máa kú náà ni kò sí ohun méjì tó máa ṣe ẹ́ ìwọ tó o bá gbé ẹ̀mí ẹ tó o lọ gbé gẹ̀ẹ́sì tó o gbọ́ pé YPSC team ń bọ̀ tó o wá wò pọ́gà kan fún ẹ ní ọ̀dà tó o wá tẹ́rí sí á ṣe tó pé o ti fẹ́ kú lé yín ẹ̀pọ̀ lé yín nìyẹn tó fẹ́ fi ẹ́ dájọ́ máa ní lọ́kàn pé o fẹ́ lọ kú ni o torí ẹ̀ tí ọ̀dà kan bá wá tọ́gà kan bá fún ẹ ní ọ̀dà sọ fún ọ̀gá yẹn kó bọ́ síwájú fúnra rẹ̀ sọ fún ọ̀gá tó rán ẹ níṣẹ́ yẹn kó bọ́ síwájú fúnra ara ẹ̀ tàbí kó lọ mú àkọ́bí ẹ̀ kó ní kó lọ ṣe ìwọ tó o bá dẹ̀ jẹ́ pàtẹnujẹ ló fẹ́ pa ẹ́ kò sí wàhálà á jẹ́ pọ́lọ́run ti kádàrá nìyẹn pé bí ìwọ ṣe máa bá ọjọ́ ọlọ́jọ́ lọ nìyẹn ìwọ tó o bá ti fẹ́ bá ọjọ́ ọlọ́jọ́ lọ tó o bá ti gbọ́ pé YPSC jáde kó o jáde kó o wá double cross wọn tàbí kó o wá ní kò ṣeé ṣe wọ́n á wá fi hàn ẹ́ ohun tí ń jẹ́ kéèyàn ṣe é gbé wọ́n á fi hàn ẹ́ lọ́jọ́ náà ṣùgbọ́n àwọn tó o bá mọ̀ wọn ara ẹ tó o bá wà lẹ́nu iṣẹ́ àbó ò ń lọ ibi iṣẹ́ lọ́jọ́ náà tó o bá ti gbọ́ pé YPSC máa jáde jókòó lé ẹ má jáde o tó o bá dẹ̀ jáde ntójú ẹ bá rí ajẹ́pọ́lọ́run ló kádàrá o bẹ̀ràn o bá ohun ilẹ̀ lọ nìyẹn kò sí ohun tó fi ń ṣèyàn àwa mọ̀ wípé kò sí gbàkigbà tí Ọlọ́run bá fẹ́ gba tọ́lọ́run bá fẹ́ dá ìgbé ayé àwọn èèyàn padà fún wọn àwọn kan wà tẹ́mi wọn gbọ́dọ̀ lọ sí tipátìkúùkù ni kò ṣeé ṣe kó má ṣe bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ nìyẹn ṣùgbọ́n wọ́n ní kó wá ṣọ́ ara ẹ kó má fi ẹrú bọ tó o bá dẹ̀ ní kó fi ẹrú bọ náà ní déédéé ló ṣe tó o bá dẹ̀ ní kó fi ẹrú bọ náà ní déédéé ló ṣe kò sí bó ṣe gbé wá táwa náà sí ilé o ṣùgbọ́n máa mọ̀ wípé táwẹ̀ ò bá kájúlù má jáde o ìwọ tó o bá já YP gan táwẹ̀ ò bá kájúlù jókòó lé ẹ kó rọra máa fàdúrà ran àwọn tó bá jáde lọ́wọ́ o eléyìí ò kì í ṣe rálì o ìwọ tó o bá lọ jáde tó o rò pé rálì ni tí wọ́n bá yán orí ẹ ẹran lọ ni kò sí ohun tó fi ń ṣèyàn má dẹ̀ rò pé èèyàn kan máa wá sunkún fún ẹ àbí mọ̀lẹ́bí ẹ kan máa bọ́ tán ẹ wọ́n máa ti pa fámílì òun wàhálà ti tiyín nìyẹn ohun tó bá wù kán dá lára fún ẹ àìgbọràn ló pa ẹ wàhálà tiẹ̀ nìyẹn sórí mọ̀lẹ́bí ẹ tó bá tún bọ́ tagan tó bá wa rọ́ọ̀fù ẹnu á tún jẹ babaláku ìyà lẹ́yìn tó bá tí wọ́n ti sán lọ bí orí tọ́nà lóko lẹ́yìn tó bá fi ẹ̀mí ẹ ṣòfò tán sórí fámílì ẹ tó bá tún ganu ìjàkúgà á tún jẹ ìyà lórí ẹ torí ẹ kó o ṣọ́ ara ẹ gidi kó o fọwọ́ ẹ síbi tọ́wọ́ ń gbé báwo ìbádẹ́ ti kájú lò kó jókòó lé ẹ eléyìí ò ń ṣe pé àwa gbágbádá làwa káṣọ funfun wọ̀ bí ìgbà ń lọ ilé òòṣà làwa mú fúláàgì lágbé dání làwa bẹ̀rẹ̀ sí ní jó làwa ń kọrin ẹ àwa rèé àti dé o àwa ń bí o ọ̀rọ̀ eléyìí ò ń ṣe bẹ́ẹ̀ o tó o bá ti fẹ́ kúkú ìyà jókòó lé ẹ o à ń sọ fún ẹ ní gbogbo ìgbà kó má dà pé adìyẹ ti ń jẹ fún ara wọn à ń tẹnumọ́ fún yín sìn kádìyẹ má bàa jẹ fún ara wọn jókòó lé ẹ o
tó o bá ti mọ̀ pé ìwé òkànjú lò eléyìí ò ń ṣe pé ẹ wá bọ́ta lẹ wá wọ kaba kan bí kaba àwọn ọmọlé kéwú làwọn kan náà wá wọ agbádá lẹ wá bẹ̀rẹ̀ sí ní yọ ọrùn lẹ ń yapá lẹ ń yọ ẹsẹ̀ kì í ṣàsìkò yapá lélẹ̀ àtàsìkò yọsẹ̀ o ìwà àgbàlagbà tó o bá dára ẹ lójú jókòó lé ẹ o torí tó bá di gòbé tó bá lọ wọ sílípàsì òṣì tó bá rọ ẹ mọ́ kọ́nà wàhálà tiẹ̀ nìyẹn ó lọ nìyẹn wàhálà tiẹ̀ ní gbogbo yẹn kò kàn wá torí àti kìlọ̀ fún ẹ tó ọ̀rọ̀ pé ẹ ojú mi gbọ́dọ̀ jáde wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mi náà jáde tó o dẹ̀ mọ̀ wípé ò ní fún nú jókòó lé ẹ tàbẹ́yìn kan tá ẹ máa bọ́ta tá ẹ máa wá kó kí lorúkọ ẹ̀ tá ẹ máa kó tẹ̀sùbá àdání lọ́jọ́ tó bá ló yá o ẹjá lọ gba nǹkan ìní wa lẹ máa kó tẹ̀sùbá àdání lẹ́yìn ká máa ní ẹ pásítọ̀ níyìn lẹ̀ wá kó bíbélì dání ohun tó wà nílẹ̀ yìí kọjá bẹ́ẹ̀ o jókòó lé ẹ o má lọ kúkú àìtọ́jọ́ o jókòó lé ẹ o ohun tó wà nílẹ̀ yìí ò ń ṣe ṣeré o tó o bá dẹ̀ gbọ́ ẹran lọ ni kò sí ohun tó fi ń ṣe yàn bẹ́ẹ̀ ni ẹran lọ ni a ti kìlọ̀ fún yín tó ẹni ò bá dẹ̀ ti gbọ́ ohun tójú ẹ̀ bá ti rí kó fara mọ́ tó bá lọ rò pé ẹ kó ṣáà lè ṣó kó ṣáà lè mọ̀ pé wọn náà wà nínú àwọn tó jáde tó wá gbé tẹ̀sùbá dání tó gbọ́ pa kan dání tó wá mú fúláàgì kan bí ìgbà tí eléwúrẹ́ bá tokode tó wá ń fi fúláàgì dání ẹ àwa ti kíní kan rèé àwa ti kẹjà rèé àwa ti Òṣòdì rèé àwa ti Èbúté Mẹ́ta rèé ohun tó wà lẹ́yìn òṣè rádaràda yẹn rárá o má gbé òṣì jáde o jókòó nínú ilé ẹ kó má ṣe tèbúté Mẹ́ta lẹ́nu ọ̀nà ẹ o jókòó nínú ilé ẹ kó má ṣe tẹ̀yìn Mùṣín nínú ilé ẹ o má lọ bọ́ta o à ń sọ fún ẹ o tó o bá dẹ̀ ní ẹnu wọ́rùn ohun tójú ẹ bá rí kó faramọ́ bó ṣe rí nìyẹn mo kí gbogbo ọmọ aládé á dára fún gbogbo wa o ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ jáde lótìtọ́ àtòdodo mo kí yẹn kú iṣẹ́ ìran yín o ojú òní tì yín o a kí gbogbo ọmọ aládé tó ṣe tán a kí àwọn tí ò ṣe tán náà tó jẹ́ pọ́ tẹ̀nà fẹ́ ṣe gbogbo yín náà la kí torí pàwọn mọ̀ wípé gbogbo oníkálukú ló máa jèrè ohun tó bá ṣe rere ló mọ̀ ọ́ ṣe ló máa jèrè ẹ̀ kò sí ẹni tó ṣe bí èmi àti bàbá wa kan sì sọ láàárọ̀ ẹ̀ ó lè rí ẹnikẹ́ni láyè tó bá ń ṣe rádaràda tó ń ṣèkà ìgbẹ̀yìn wọn ò da ẹ̀yìn lẹ́yìn náà dẹ̀nà máa ń wà torí pé kí ni ẹni bá ti ń ṣe bí láyè ẹ̀yìn ló máa wà torí ẹ̀wọ́ tó bá jábò sí ló mọ̀ ọ́ ṣe máa ṣe lọ ẹ̀yìn ló máa wà kì í ṣèpè ó ní sún síwájú kì í ṣe pé bọ́lọ́run ṣe nìyẹn gbogbo ẹni tó bá ti ń ṣe bí gbogbo ẹni tó bá ti ń dalẹ̀ ìran ẹ̀ gbogbo ẹni tó bá ti ń ṣàbòsí ìran ẹ̀ láyé yìí ẹ̀yìn náà máa ń wà ẹ̀yìn lẹ máa wà iye ẹ̀yìn yẹn náà dẹ̀lẹ̀dẹ̀ máa kú sí bó ṣe rí nìyẹn mo kí gbogbo ọmọ aládé ó dàárọ̀ gbogbo ilé bye for now. On the 13th day of April 2024, the day after the proclamation of sovereignty of Democratic Republic of the Yoruba, Nigerian uniformed officials attacked, physically abused and arrested members of Democratic Republic of the Yoruba security apparatus who had been stationed at the government secretariat building in Ibadan, capital of Democratic Republic of the Yoruba, for purposes of securing the premises for the use of the government of the new reclaimed sovereign nation, Democratic Republic of the Yoruba. Other individual indigenous Yoruba people were subjected to the same treatment by the encroaching Nigerian forces. Secondly, Nigerian army and police personnel, as well as other Nigerian uniformed services personnel, constantly patrol the streets and roads of the territory of Democratic Republic of the Yoruba, enforcing Nigerian laws and procedures on DRY territory and on individuals who are indigenous Yoruba people right on their own sovereign territory, Democratic Republic of the Yoruba. Thirdly, on the 15th of April, 2026, under the guise of arresting suspects, the encroaching Nigeria police in the state of Adanre, Democratic Republic of the Yoruba, arrested individuals who are indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, invoking the laws of Nigeria on DRY territory, to effect the arrest, whereas those individuals had not committed any offense under the laws of Democratic Republic of the Yoruba. On the 25th day of December, 2025, the encroaching Nigerian forces in the state of Olumo, Democratic Republic of the Yoruba, had previously arrested individuals who are indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, whereas these individuals had not committed any offense under the laws of Democratic Republic of the Yoruba. 5. Acts of kidnapping members of the public, for ransom, has continually been going on, till date, on the territory of Democratic Republic of the Yoruba,
But the government of Democratic Republic of the Yoruba has not been able to do anything about it simply because the encroaching Nigerian government holds all apparati of governance on the territory of Democratic Republic of the Yoruba, preventing the legitimate government of Democratic Republic of the Yoruba, under the leadership of Her Excellency Modupe Onitiri Abiola, Moa, from taking direct steps, on ground, for securing all the territory of Democratic Republic of the Yoruba. 6. Under the encroaching presence of the Nigerian government, the mineral and natural resources of the ancestral territory of the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba continue to be exploited. All this goes on while the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are consequentially left without their own authentic DRY government taking direct governance of DRY territory, and leaving the indigenous Yoruba people of DRY without the benefits derivable from the resources of their own indigenous sovereign ancestral territory. 7. All of these acts of provocation by the illegal encroaching Nigerian government and its operatives, governors, uniformed services, and others, plus many more, all of these acts of provocation have automatically elicited a legitimate act of confrontation by the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, because, where there is provocation, there must be confrontation against those who are the sources of the provocation, in order to bring justice and legitimate balance, and to uphold the right of those who have been provoked, their right to self-defense. 8. Thus, Nigeria, through its encroaching operatives on the sovereign territory of Democratic Republic of the Yoruba, have been continually carrying out acts of provocation against the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, on the latter's sovereign territory. The indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, IYP of DRY, have now, and legitimately too, decided to embark on confrontation against the encroaching Nigerian government on DRY territory.